for the villagers in Biafra land to begin to say that, oh, P2P have connection in the white people's country. Oh, so let us support him. He has connection. He can bring a change and bring that. Yet, in your own country, you do not let the military get involved in democratic process. But in Nigeria today, without the military, they will not conduct election. Is that what you want? Can that happen in your own country and you are happy about it? We are going to make history. No matter how you try to propagate lies, blackmail against what we are doing, we will beat you with truth. Yes. And nothing but the truth. And truth have defeated all of you, both locally and internationally. And we are here to finish the job. Like I said, I will be the last bus stop for Nigeria. God have to use somebody to do it. And I am happy and I am ready that God is using me. And God will use me to make this history that is coming from tomorrow. We have been able to come this far. We have come a long way. Biafrans are ready to go and they are ready to do anything. And they are doing it. They have demonstrated it for the past 1.5 years. Biafra has been sitting at home. You know, we have trained them. We have conditioned their mind to take whatever Nigeria is bringing to them from this weekend. That is why, since yesterday, the sit at home started. And today, it recorded success, 100% compliant in all parts of Biafra land, including Iguacha, which is in River State. Everybody saw it. It doesn't matter, even if you like, say, oh, the video was recorded just in 6 a.m. in the morning, 5 a.m. in the morning. The truth is there. Go there 11 o'clock, people, the shops, all the businesses, everything was shut down. So you can deceive yourself to get yourself aggrandizement and self-happy. But that does not remove the fact that the reality is on ground and you are going to get the reality tomorrow. The truth is there. Thank you, the good guy. Thank you, the dragon. Thank you, Biafran spokesperson. You are awesome. And I have hands up already. I got to understand that I have to bring you in first before you can raise your hands. Thank you for giving me that awareness. And some of my comrades are raising their hands. Please bear with me, comrades. I'm not going to call you in first. I'm going to call in those that I suspect to be either obedient or one Nigerianist. They are our priorities tonight, and we're going to do justice to some of their if questions if their minds or their brains are yet to be opened. I am bringing up here, first and foremost, Suleiman Abubakar. Sorry, Raphael, sorry, please, just 1 minute, because they removed me as a co-host, but I just want to say this before they kick me out, just in case, please. I want to ask the spokesperson of Biafra, please, is it that they are going to bully our people into election? That's why they brought in army, the tanks, and all the ammunition to bully our people out of their houses to go and vote. I just want that will be an interesting thing, you know, whether they are going to be going house to house and say, come out, drag you out. We are going to resist them. If they go into the... And I want to tell you today that we have been able to confirm from the intel that they gave them order to shoot aside. So which means any young man they see is already, they can kill the person and nobody will do anything about it. So in order to be in a safe place, in order to save your life, because you do not know when the devil will walk through them and they just release bullet and kill you. So that's why it is very important. As a young man in Biafra land, as a young girl in Biafra land, sit at your home, stay with your family, lock your door and eat food till the end of the fraudulent election in Nigeria, which is the other part of Nigeria. But don't come out. Because the military are very angry. The terrorist military are very angry because Biafra people are obeying this order, and it shows that Biafra people are not with Nigeria. So they are very, very angry about them. And the provocation is too much to them. So they will open fire at anybody. That's why it's very important. You may not be a victim of Nigeria. Stay indoor. They will not come. When they come to your house to kill you, at least the world will see that one and know that, yes, people came to your house and kill you, than going out in the street. So I want everybody to know this, that we are aware that they have given the order of shoot aside. And with Biafra, people are ready to resist them tomorrow.
Thank you, our spokesperson. Thank you, mouthpiece. Now, I was going to bring in Suleiman, but I just quickly saw Jeffrey Nwoke Gota. Jeffrey Nwoke Gota is here, and I quickly brought him in, and I know he's a very good friend of Obidiot. Jeffrey Gota man, we are going to give you the microphone very quickly. You can see I'm giving you that privilege. Come up here and ask our dragon, the good guy, any question you will. Please. And like you can see, Jeff. You have to be very civil here. We have over almost 2,000 people watching and listening to this space now. Just in this few minutes, we have about 1,900 people on this space. And it is getting to 2,000 just within a few minutes. So a lot of people are listening. Don't waste our time and don't bully anybody here. Talk as a reasonable person. Go ahead. Go ahead, please. You're welcome. If you can take your mic, Jeffrey Gotterman. If you can take the mic and ask any question, this Biafran spokesperson is ready to answer you. Oh, thank you so much. Thank you so very much. I wish peace to all. From my understanding, Biafra no longer exists. So I don't know what you're all trying to do. The election will be held tomorrow. Are you going to come down to vote? I am not eligible. So why are you commenting where you are not eligible? What is your interest? My interest, I wrote an article. It's pinned you're my a doctor, with all due respect. Your article is rubbish where you do not have the true history of Nigeria, and you are here telling me that Biafra does not exist. It's an insult to over 3 million children that were killed with starvation. You are insulting the ancestors. You are insulting my people. You are insulting everybody that have paid the price for the freedom of Biafra people. What do you mean to come here and tell us that Biafra does not exist? Who are you in the in Nigeria affair? What do you know about Nigeria? I have tried to educate you last time, and then you are coming here to tell me that Biafra does not exist. You don't have that right to make such comment, please, and I demand apology from you. If you cannot apologize for making a comment that Biafra does not exist after over millions of people were killed through starvation, I request them to remove you. You are not supposed to be here. That's an insult. I demand an apology from you, please. And I will allow it to. We'll wait for that apology. It's an insult after the death of many millions of children that sparked an outrageous discussion all over the world. Sir, you are here to tell me that Biafra does not exist. And I'm talking about Biafra. If it doesn't exist, I am reactivating the Biafra. And they are telling me it doesn't exist. What happened to over millions of people? 3 millions of children were killed. If in your country you lost 3 million people. No, I'm just very angry now. Okay, you need to apologize to Biafra people for making such comments. Well, sir, if I can respond. I want apology from you first, please. Well, but wait a minute. Before I apologize, let me say I do not disagree with you that millions have died. But you have no right to say that Biafra does not exist. Well, who gave you that right? Help me understand. Where is the evidence that it does exist? Are you not on Biafra agitators channel? I mean, are you a sovereign nation, Biafra? So where people do not have a sovereign nation, it doesn't exist. Is that your own understanding as a professor? Do you have a government? We have a government in exile, and I believe that with your level of exposure, you should know what government in exile entails and what the meaning of government in exile. Okay. And and are you located within the borders? It does not matter. I understand. Last time I saw you with P2B taking pictures. Well, I would say you have not apologized. You have not apologized, please. You are an educated man. Even if you do not know anything about Nigeria, you know exactly what to do as an educated person. You have to apologize for making such a comment. Apologize, sir. Thank you very much. Thank you very much for apology, and we don't need you here. Way, sir. Let me rephrase my point. Give me permission. You say you want to rephrase it. In your mind. It doesn't matter whether it is in my mind or out there. Okay. Biafra, you don't have the right. This is no way
to try to have a constructive conversation. Because you came here, you know, you started a derogatory comment against my nation. What are you going to do tomorrow? Tomorrow, what are you doing on election what we are day? doing tomorrow, what we are doing tomorrow is that we are not going to come out to vote. Is that okay? Then that don't enough? vote. Yes. Then don't vote. So you do have not canvass right for vote. Why are you canvassing for voting? Are you a Nigerian? Well, we finally agree on something. Are you a Nigerian? You know I'm not a Nigerian. So why are you poke-nosing into Nigeria issue? Why are you poke-nosing into our affair? What is your business? Well, my business is an interest in the interest you have is corrupt. You are just a corrupt man looking for how to get an appointment and you know, get some contract from P2B. That's all your interest. Your interest is how to loot our natural resources, nothing else. I saw you running around P2B. What is your interest where people are getting killed? You are not interested in solving the problem. You are interested in forcing people into it because you come closer to P2B, you pick interest in Nigeria, as if you love Nigerians. You know, let me tell you, this modern generation will correct a lot of shit that you people have done to us. You are here commenting. I say, I'm not, you know, when you respect us, we respect you. When you disrespect us, we also give it back to you. So go with your P2B, but I'm telling you, we have no moral right to say that Biafra doesn't exist. That is the last thing you should do here, and they expect me to respect you. Okay, I muted him, and I think we are just remove him. Let him go and wish for P2B to win tomorrow, and make him Minister of Foreign Affairs in his country. He's gone. All right, Suleiman Abubakar for Obi. Please, can you come with your constructive question and you will get a constructive answer? You just heard the spokesperson. Be very polite in your address, please, on your question. Open your mic and speak. 60 seconds, please. Suleiman, unmute yourself if you are ready to talk. Suleiman seems not to be ready. Probably he's in the zoo where there is no light. Okay, and I'm going to bring in right now another person, Annie for Freedom. Annie for Freedom, can you unmute yourself, please? Yeah. Wachineke, thank you very much, Mr. Raphael. I don't want to take time because by right, we're not supposed to speak here. We have to give a chance for the whole obedient and somebody like the person that just finished exposing himself. You see, he told us that he's supporting Obi because of his interest. Please, I just want to ask our dragon for a favor, please. I would like you to encourage and also, you know, tell our people to start calling you a good guy. Please, I would like that advertisement to go more further than what you have said yesterday. You are indeed a good guy. Please, I want that narrative to continue. Thank you very much. That's all I have to say. Thank you very much. Thank you very much. Thank you very much. I appreciate you. Thank you. Okay, now we are going to be bringing in Greatness. Greatness 247, please. In 60 seconds, ask your question or you know, very quickly, brother. Unmute yourself. Thank you so much. I think we still have other obedience here. Let's concentrate on those people. All right, thank you very much. Mute your mic. I salute our spokesperson, the good guy. I salute you. I salute you. I salute you. I salute Thank you very much. Thank you very much. Okay, mute your mic. Let's bring in. Do we have no other hands? Okay, let me quickly bring in Timothy Prosper. Timothy Prosper, I brought you in to see if you have any question. You have OP there. Yeah. Good evening, everyone. Good evening. Simon Epka, greet you. Good evening from here. Yeah. The only thing I want to say is that I want to make it plain to everyone that Simon Epka, you alone. And I promise you that you are lying on this, everybody on Twitter, that there is no movement today in Southeast. You just lied to the whole world. Not be tomorrow.
You just lied to the whole world. I was at Ogbete market today. Thank you very much. You were at the market, right? Don't worry. Tomorrow, the reality will set in now. You posted it that it was empty. Post your own now. Post your own where you go to Ogbete now. Stop lying, Oga. You're alone in this matter. Post your own. We learned that Tinubu paid 1 I just kicked him out because Tinubu paid 1 million, and you are there. You are there with Tinubu. You are here talking about somebody. Tinubu paid 1 million, and you leave Tinubu to be there with you. Go and arrest Tinubu now. You are still here talking. Very stupid people. Somebody paid money. You are looking for the person that collected the money. The person is abroad. Why the person who paid the money is there with you in Nigeria? Go and arrest him with the evidence of the money he paid. You are there every day. You are running up and down from one platform to another. This one alone shows how you lie. And like I said, lies can never stand the test of time. Today, the reality have set in. So tomorrow, as you go Ogbete, carry your voter's card and go and vote now. As simple as that. Why are you here saying it's a lie? It's a lie. Don't worry. Tomorrow is here. It's not next year. Go tomorrow and vote. Olayemi, do you have any question for the good guy, the Biafran spokesperson, Mazi Simon Epka? Do you have any question? Very quickly, in 60 seconds, please. Yeah, good evening, everyone. Good evening, Mr. Simon and Raphael. Good evening, my brother. Okay, so my question is just going to be straightforward. I'm not an Igbo man, as you can see. My name is Olayemi, a Yoruba man. And this upcoming election, I'm not supporting Tinubu or whatever. My support is for Obi. Some personal reasons to that. But my question is, when you are seeking a referendum, have you ever thought of probably there is a better way to go around this instead of using violence to impose your ideology? There is no. It's a wrong word to say impose. I'm not imposing. Therefore, people make their choice. And let me tell you, you can see it as imposed because you've made it very clear here. You are supporting Obi. So I do not expect you to come here and talk based on neutrality. Okay, your neutrality is gone. For you, even saying that you are supporting Obi means that everything you are going to say here is going to go against what I'm doing. So I don't expect you to come and agree with me. But let me educate you on the issue of imposing something. Biafra people have decided that they are not going to be part of Nigeria again. It didn't start from me. There has been war in 1967 when I was not even born. It didn't stop there. From 1999, the issue, escalated, and the Biafra issue rose up again. And then from 2015 to 2013 to this time, the Biafra thing is there. It is not me that started it. And it is not me that went to war during the 1967. Okay? So saying that I'm imposing something on people is just a complete fallacy. Biafra has been existent before I was born. I just come to say I'm going to be the one to finish it. And I'm finishing it from tomorrow. So coming here to say that I'm imposing it on people shows how unreal and untruthful you are. How can I impose something that was existing before me on people? So the people have just decided. What I did now is that I decided to tell the people there is another way out. And that way out is that starting by not validating the Nigeria, by not allowing Nigeria to conduct election in Biafra territory. Because Nigeria has been like tug of war for us when we want to say our mind, including you that is proudly supporting P2B. You claim you're supporting Nigeria. Nigeria that when you come out tomorrow to protest, they kill you. And then you say, oh, let us vote somebody that when he come, he will allow us to protest. Why the person who is running as a vice president to P2B is celebrating that Simon Epka was arrested? Is that without even being the vice president here too, he's celebrating for somebody, for the rumor or whatever you can call it, that the person agitating for Biafra has been arrested. Why some people are foolishly following Obi that Obi is going to give them Biafra, or Obi is going to, create autonomy or divide the region or make the region a better or bring a new system of governance. The vice president, who is a Fulani, and anything that Fulani get involved, they control it. He's already jubilating and tweeting yesterday, oh, bring Simon Ekpa to kill, remove his passport, bring this one. But some people who followed me before P2B came out, we are foolishly following them that, oh, Obi have come, he's going to do better. We are going to get Biafra. So you are not a Biafra in the first place. You are a Yoruba man, you are a Oduduwa man, and again, you are supporting P2B. Okay. So I do not expect you to comment anything positive. With that alone, you are not the right guy to talk here because your neutrality is zero. It is better for somebody
who is neutral. If you allow me to just speak for... You don't need to... What are you going to speak again? You say you are supporting... So it's obvious that you are imposing... What are you going to... People, what are you going you to... are killing your people. I've just told you now that first of all, you are not neutral. Second of all, I did not start Biafra. I was not the first person that went to war for Biafra. And I was not there when the pogrom against Ndibo happened in the north. The war against Biafra and against Ndibo started as far back as 1945. And the thing that led to Biafra war has not stopped. In fact, it is worse as of today. So what are you talking? And we are ready to get this freedom at all costs. So if you think that you are going to stop Biafra tomorrow, come out and leave your Yoruba land and come to Biafra land and vote P2B. As simple as that. Yeah, I already removed him because I heard him yelling, "You are killing your people." These people are just sick. And that is what they do now. They go out and start writing, "Oh, he's killing people, he's killing people." Just tell him to come to Biafra land. After yelling and shouting at Simon, let him leave Lagos or go Abeokuta where he is and come to Anambra or Enugu to vote because he's supporting people. He's a Nigerian, right? Yeah, because in a sane and working country, it does not matter where you are. You can vote anywhere until the election day. Election day now you can go to it if it is like a general election. So let him leave Abeokuta or leave Lagos where he is to come to Enugu as a Nigerian and vote P2B. Then I will take him serious. Ben Kingsley, can you unmute yourself in 60 seconds? Ask your question, and then wait for your answer. Okay, Simon, really nice to probably hear your voice, but I have some questions. I'm an Igbo guy. I wish. Are you supporting P2B? And no, let's not go there for now. I have a reason. Don't worry. It is not the hand. The hand I used to. The hand I used to handle you. Can I just ask you one thing? The hand I will use to handle you is not the hand I will use to handle other person. So I just want you to be very okay and very plain to me and very truthful. You support P2B, right? No. Okay. Yes, I support. I just wish. Okay. I just wish that P2B will be as proud as you to identify with Igbo. Because he has not done that. I'm just wishing that he would be that proud to say that I am an Igbo man. Because you see, he has denied, and you are proud Igbo, why he is denying the Igbo. He denied it. Every campaign he has been to, he have even said, don't vote me because I'm an Igbo man. And you are proudly, campaigning yourself even here, saying you are an Igbo man. So I'm just very happy for you even agreeing that you're an Igbo man and supporting somebody who is not very proud to say he's an Igbo man. So continue from here. Just to bring that to notice. I think I'm one of the proudest Igbo people on earth right now. I don't think so. I'm a very proud Igbo man too. Very, very proud one. I would also like to tell you that my own dad, my own father, was also part of the soldiers that fought, during the Biafran War. Yes, he fought, and even though with all the injuries, he still lived and lived long. Did he tell you that? I want to ask you one thing. I like this. So did your father ever, during his lifetime, told you that the fight he joined Biafra Army was a mistake? No, he never told me. But at the same time, they were recruited. He and his brother. Of course, you have to recruit some. Of course, you have to recruit some. But my question is, did he ever tell you that him fighting for Biafra was a mistake? No, he never told me something like that. He never told me so, and do you believe that the fight he fought was a mistake when he sustained the injury and all that and live with it? Do you think, as a grown-up man now, that him participating in the fight was a mistake? Then it wasn't a mistake. Then it wasn't a mistake. All right. Then it wasn't a mistake. They were fighting for just cause. Mr. Talmon, relax. Let me ask my question. I will use what comes to your word from your mouth to judge you. Because I want you to understand that during the time of the war, Nigeria was just 7 years old from independence. And the impunity that was happening then was not as well defined as it is happening now. So I just want to know from the brain, from your brain, how you arrive at this your conclusion. Knowing that Nigeria was just 7 years old,
Simon, don't let these people stress you too much. Okay. Yes, thank you. Simon. Simon Epka. Yes. Mr. Simon. You gave them high blood pressure yesterday. Thank you so much. Raphael, you have to calm down. You are interjecting. Relax. Let's flow. You get. Okay. Just Wait, we are welcoming one of our senior comrades. Koiki Media is in the house, so we have to Koiki, take over, Jared. This is our own. They are watching you, the Odudua. We are streaming. I can assure you that yesterday, throughout your program, everybody was watching. Apart from all these, we call them Omwali, the bastard Fulani children that are supporting the agenda that you were picked up. But be rest assured, I have told them our alliance remains strong. I am repeating it again, live again. Myself, you, CSI, Sunday Gbowo, Mazi, Nnamdi Kanu had a meeting, and you were the only one he handed over to us. I won't say more than that. Don't let anybody stress you too much. We have given them woto from your end and from our own end. Kudos. And kudos to all the autopilot media. Can I continue? Thank you very much. Hold on. Koiki is still talking. Woto is the code. Koiki, you're welcome. Thank you. Okay, now continue, please. Make sure you just round up quickly. There are a lot of people. Benki, please. Yes. Okay. Like I said, I'm even in Enugu currently, and trust me, out of 100 Igbo people you will meet on the street, is only one person that would say, okay. Please, save your. You are not asking a question. I'll kick you out. You are not asking question. Please, if you don't want to ask question, just leave. Let me tell you, save that your analysis till tomorrow. Okay. Tomorrow is here. I don't know why you are. You are not asking question. You are telling me that out of 100 people in Enugu, that you are in Enugu now. Is that a question? That out of 100 people in Enugu, if you ask them, is that a question? My point is that leave that your conclusion analysis till tomorrow. Let the 100 people in Enugu speak for themselves. Okay? Don't come here and speak for them. Speak for yourself. So you have no question. I'm removing you, please. Okay? I have a question, please. Why are you waiting to ask it? You know, you talked about killing Nigerian army killing people in the east. That is the order. That is the order that was given to them to shoot aside. But for a fact, 99% of people that have been killed. Again, you are talking 99%. Are you the data collector? Are you a data collector? You people will just open mouth and start talking rubbish. Are you a data collector? Under which organization are you collecting data? Come here and start talking 90%. I've removed him. Please, next person, ask a question. If you don't ask come here and ask me a question with fact, not coming here to tell me a data. That is, P2B have infected all of you with data. GDP. A man that quotes GDP with economy that doesn't have a data. Please, obedient. That is obedient. Come in and ask us question very quickly. 90%. Please. Yeah. Nice to connect with you guys. Greetings, Simon and Raphael. You have 60 seconds for your question, please. Yeah, my name is Obidi. So it's not that I'm obedient, but I'm obedient. I'm just a neutral guy on the scene. And if I will go with what is going on, I may say, okay, I want to choose a candidate. But with what has been in Nigeria and what has been going on, we know that it's not really easy for everyone to say, okay, even if this leader enters there, is going to do well. So we need someone who's going to do well, right? So my question is, fighting for your agenda of the Biafra people, have you taken time to get statistics? Because, like you said, there is no good statistics in Nigeria of what is happening. Have you taken your time to take statistics of the people or the Biafran people who want this to happen at this current time? My brother, what statistics again do you need when the biggest part, more than half of Biafra land is under lockdown on the issue of Biafra? What statistics again? That is a statistics on its own.
So I want you to calculate. So I want you to calculate the number. I want you to calculate the number of people living in those places where the lockdown is taking place. That's already give you answer. Now let me tell you, including those, including those that are not sitting down, including those shouting P2B. Remember that before P2B came out, they were once Biafra agitators. I want you to know that. So that they are not sitting at home or that they are countering what we are doing does not mean that they don't want Biafra. The only thing is that they don't have the balls to do what it takes for Biafra to come. So once there is opportunity to vote whether for referendum for Biafra, you will see all of them will turn for Biafra. Okay? None of them want to do. One of them want to pay price. None of these people want to pay price. That is the problem here. Okay? So, and people are ready to pay the price for them. So any day now there is a green light that is Nigeria is going to organize a referendum, or that the Biafra is really here, that we have won this war. You will see all of them. Even from tomorrow, they will start hailing me. All these people. Because tomorrow their eyes will open. Now, thank you for that. I understand your point, but I have a very good friend who posts about Biafra every single day, and I think I know so much about that. I'm not an Igbo man, I'm an Edo man. So he posts all these things every day, and I see reasons with him, that okay, people are suffering, people are being like it is not just about people suffering, okay? If separated, the country is not acting as one. I know that's the point I'm trying to make. The country is not acting as one. Not giving an Igbo man a position is a fact to prove that. But no, it is not. But what we are fighting now is not about position, okay? What we are fighting now is the right to life, the right to live. Do you understand? Do you understand that a time is coming when you cannot even live in your own house? Do you know that? From what has happened in the past, it's not coming. We are there right now, because people are scared of their lives every single day. I didn't know that you know that too. That is why we don't want to continue. If you know all these things, then what are we waiting? What are you waiting for? It is, and the people that are not supporting what we are doing and are also scared of being killed or picked up. I hope you are aware of that. So now that you have people who bring their life and put their life on the line to make a change, why don't you support them? Why must you support something that you know that the time has already come, that you can no longer live in your house? You know what happened in Benue for many years. Some people have been there since 2015. They are living in IDP camp. No house, no water, no food, and they are living like that. And there is no hope that they're going to return. 2015, I visited people in IDP camp. So yeah. So my brother, you see, the only solution is that we have the better opportunity to have our own country where we can fight each other and punch each other and come to a reasonable decision that will move us forward and benefit everybody. That's what we are talking about. Yeah. Okay. Thank you for thank you. That's enough from you, please. Let's take another person. Just one question. I'll be gone. Okay, please. So based on what we just discussed now, what we just said, what way are you using to enlighten? Because you see campaigns going. How do you enlighten the market women that this is what you're fighting for? We have tomorrow to go, and you are asking me in the eve of our historic day, what am I doing? If the women are not enlightened by this time around and they are sitting at home, so why are they sitting at home? It means that what? Everyone is afraid of what? Afraid for what? That if my mom know that I'm fighting for something, she could support me. But if she doesn't know what I'm fighting for, you think when we say sit at home, and then they are afraid of not coming out, so they don't know the reason why we are asking them to sit at home, and they don't know the reason why they are afraid, if they are afraid at all. Is that what they are trying to tell me? What it means? No, what I'm trying to say is that what everyone believes now is that there is a savior, which is Peter Obi. No, Peter, don't say everyone. I don't understand. You see, everyone can never say that there is a savior. How will Peter Obi be a savior? How can Peter Obi be a savior when a Fulani man from Mauritania is his running mate? That is even the worst thing. Mauritania, all the people killing people all over Nigeria, they came from Mauritania. They came from other Central African Republic. So how can Peter Obi be a savior in a rotten system? In a system that has been designed to fail? In a system that is eradicating
Innovation and Embracing Sunni. Are you aware of that? Do you know that there is a center to eradicate innovation in Abeokuta? Are you aware of that? That's crazy. I'm not aware. You are not aware? Hi, Jesus Christ. This is the point. You see, you people don't know anything about Nigeria, yet you are a Nigerian. I'm not in Nigeria. I am not in Nigeria either, but I know. I'm just, in fact, I was even in Finland 2 months ago, you know, and I see how the place is. I see how this country. That is why I'm fighting. That is why I'm fighting. So now that you come to know there is a center for eradicating innovation and embracing Sunni, what do you have to make comment? What comment can you make about that? That's the craziest thing I've ever had. So you see that your support for one Nigeria is based on ignorance of Nigeria, right? Because that is exactly what. Because there are much worse things than what I've just said to you now. Yeah. So the reason is that we know too much about Nigeria, and if you know what we know, you will be shouting more than me. Yeah. Thank you. That's the point I'm trying to make. That let's. But I'm trying to tell you now that all those women you are talking about already know what is on ground. They know Biafra more than us. Some of them witnessed Biafra. Some of them have the history of Biafra in them. Some of them have the scars on Biafra in them. So we don't need to start telling them why they are sitting at home. They already know. Okay, so let me just close it. Thank you. That's enough. Thank you. That's yes, we've given you enough time. Please, Rafael, can we bring a woman, please? Can we bring a lady? Thank you. Yeah, I'm still looking for a lady. I've not seen a lady raise this. Eunice is one of us. Yes, but we have to give one. We give one of our persons, time, then we give the other. We can't give all the time for them. All right. We have to give one. All right, Eunice. Yeah. Thank you so much. I'm so glad. I didn't expect this. I'm grateful for you, Master Simon Epka. I thank God for the man that you are, for allowing God to use you in such a time like this. Thank you. Amidst all the temptation, the trials, the tribulation, oh my God, you are still standing strong. I envy your strength. God bless you. God bless you. And we are praying for you. My dragon. Oh God, I don't know what to say, but I'm just so happy that at a time like this we have someone like you. Now, my words goes to that man, Mr. Gutierrez or whatever his name is. I don't like to insult people, and I will not insult him. I just want to tell him that Biafra will shock the world. Whether he likes it or not, Biafra will shock the world. He is following Peter Obi because of his interest. This man is not bothered about our elderly women, our elderly mothers who cannot feed, who cannot get a decent meal in a day to feed themselves and their kids and their children. This man is not worried about people who die, children who die of malaria every blessed day. We have thousands of children who died from malaria. This man is not worried about people who live in slums. People literally live and sleep in slums. This man is not worried about them. This man is not worried about the Fulani terrorists from the Sahel who goes to our land to invade our villages, to kill our people, to make our people desolate. They don't have places to sleep in. They burn our houses. He is not worried about them. He is not writing an article about these atrocities. All he is writing about is how to make Peter Obi the president, how Peter Obi is the savior, how Peter Obi is going to give him a contract, how Peter Obi is going to make him a foreign minister, and he is going to knot us dry as they have done continuously for the past decades. But I want to tell you, Mr. Gutierrez and your cohorts, that God will shame you. He will put you all to shame. It is enough of the sufferings of my people. We have suffered enough. My mother was a young girl when she lost her young husband, and she was left with 2 little kids. Her husband was
was killed by the Britain. Why? All right. Thank you, Eunice. Yes. Thank you. I'm sorry I have to speak in this manner. Thank you. It is enough. Biafra is not dead. Mr. Gutierrez, Thank you, Eunice. And it is written. Thank you very much, Eunice. We got your point there you're making. Thank you very much for your submission. Please, Ernest. Please, Raphael, can you check how many minutes I've spent here, please? Yeah, that would. Mouthpiece, can you find out at my device? I don't know if I can find out. Can you, Mouthpiece, can you check how many minutes we spent already? No. Because there's no way I can find it out from here. I don't know. Yeah, I don't know how to check the minutes. Okay, we'll spend about 57 minutes, I think, or so, or 1 hour. Okay. How long are we staying? I'm supposed to spend 30 minutes here, but I think we have to end it because I have my program coming up this evening. So everybody should wait for my program. We are going to be live, in the next 1 hour. So I think then we have a number. Although I think it's 49 minutes. I think it's 49 minutes is already. Okay, I see 57 minutes here, I think. So, but anyway, there is going to be a question and answer today, during our program. So anybody that have question can also come there, and we're going to make the WhatsApp number available to everyone. So I thank you all for being part of this discussion very briefly, and the next time, tomorrow, we are coming back again. Please, can you just give me this little time to talk, please? Who is this, please? There's a B picture, I don't know, on his screen. Ernestillo. This is Ernestillo. Yes, thank you. Go ahead. Mr. Simon, thank you very much. I appreciate you. Thank you. Please, I have some few questions Can to you ask. ask a question? Ask only one. Only one. Okay. Please, from your from the comments you've been making, you made me to understand that our Savior Mazi Nnamdi Kanu handed over to you. Please, what have you done towards his health status? Is that because I was meant to understand that he is very sick and have been requesting for the Nigeria court government to grant him his personal doctor to come and look out for him. What have you done to that What we regard? can do is to create awareness, because Nigeria is a dead country. If Nigeria is a good country, like some of you that are supporting this evil and this evil entity, is it normal for you to be asking me what am I doing when he is in the hand of the government? The government that should protect even those who they arrest and those who they didn't arrest. Is that a normal thing? When government arrest you, when government kidnap you, or whichever way you are in the custody of the government, your life is under their care. They should protect you. But now, you see that they are not taking care of the health. And what we can do is to create awareness for the world to understand that the reason we are demanding for end of Nigeria is that Nigeria is a country that does not respect a human right. His right has been abused. Court demanded that he should be released. They said no. United Nations give ultimatum to release him within 6 months and compensate him. They said no. And you are here asking me what am I doing? And you are supporting this impunity of the government, saying let them go and vote. It's not. Hold on, Mr. Simon. It's not like I'm supporting the impunity that is going on. You have to be picture here. So what does that tell you? Yes, G is my brother. Likewise, you yourself, you are my brother. But you don't have my picture. So now. having his picture does not take away the fact that he is my brother. At this point, we will misjudge you for having his. No, you cannot misjudge me, because you cannot misjudge me. Look at as it is right now. Let me don't you think this my brother? See anybody having my picture and supporting one Nigeria? See. Okay, thank you, Master. Thank you very much. Yeah, thank you. Thank you, fellow Biafrans and Lower. Right, thank you, everyone, and see you all in the next 1 hour on the live program. Thank you. And you like interrupting people whenever people are talking. That is not fair enough. When you give people mic. And I'm going to make sure that today we change the date to 22, so that they will say
Simon Ekpa have come again with a doctored video that it is not live. Let us convince them again. 20, Thank you. Put 20. Put 20. And you put 20. Okay, all right. Yes, put 20. Thank you very much. Wala. Well, orílẹ̀-èdè ìgbàgbọ́ àti ìbẹ̀rù kẹ̀kẹ́ ẹja kọ́kọ́ gbádùn eléyìí náà. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀yà dúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn ọmọ Yorùbá lápapọ̀ ilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá ń kọ́mọ Adéyẹmọ. Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jàmọ̀ láyà fi àrá orúkọ tó ń dẹ̀rù bó lórúkọ gan. ọmọ Yorùbá ẹ má sọ torí pé gbòòrà akọ̀lé fojú pé gbòdò láyé títa ríro lẹ̀dá kọlà wúrà tó máa dán alànà kọjá dandan ọ̀wọ́n ẹ̀ ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè sún àlọ́ mọ́ ẹ̀jẹ̀ àti mọ̀ṣọ́kọ́ ká lè débi rẹ̀ ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nínú alágbàdo òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ tètè wodò sànyà ìsọ̀dà òrẹ́ràn bàbá yín láàrin ìlú omi kò sí náà kán sí i lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yí dágbàdàgbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánrán ìgbàgede Ìgbòho sùn wọn lálàìsí bẹ́ẹ̀ wọ́n ní kó ní bẹ́ẹ̀ ó máa kó bẹ́ẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ ẹ̀sìn gbà bímọ méjì ní Ìgbòho á fi kan pọpọ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ á fi ṣẹ̀rù wálé wàràkùdé ọmọ onílé ọ̀la àwọn àjèjì tó ń ṣe ṣèṣèṣe tọ́láwọn oníbomi tó sinú wọn láwọn oníbomi sànyà wẹ̀sẹ̀ ìgbàlódé kòmìnir ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sinú wọn sì bomi sànyà wẹ̀sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òbí ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí wọ́n sọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírẹ̀lẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣègbè fún wọn ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ ó kọ́ sí ìgbòdòdò láyé níbí ó kù díẹ̀ tí tọ́ domi láéláé tọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti rí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kọ́. Let's just bring it back into the studio. Even we said we were coming back. I didn't realize that Simon was going to be on, but because we do follow them back to back, that's the reason why I knew they were coming on live. We are live as well. We don't need to end the broadcast to start it again. Since it's an alliance, we can switch to them and then we can literally bring it back to us. So what I'm going to do, so that I will probably not get too tired, I'm going to set up a Zoom now and share that Zoom link out. So this Zoom link will allow you to join me live right now. We will still have the phone line as well available. And then
with our Zoom, then we can join. Láǹfààní àti sọ̀rọ̀. Yoruba people, Yorubas, Yoruba say no to election 2023. We want full Mokonche, prepare Zoom from full exit out of Nigeria. Join us now. So I'm going to share the link out, and anyone can join, and then we can become interactive right there. At least Quake Media team were on standby. We didn't plan this, but it's just something we can do. And I want to make sure that we put enough settings there so that Kamako allow participants to join anytime, but mute them when they come in, because sometimes people just come in and they think it's a marketplace. It's not a marketplace. So linking multi-generator, I'm going to share that link now, and we will start the Zoom as well. So LA Darapomoa, I think I should connect my spare camera so that camera may be on. No, I don't want to do that. You can just see my own background without a camera. Copy the link. Let's start it. So my drop link and see Gbogbo 30 Darapomoa. So that's the link to the Zoom. Oh, let it go. You can learn or YouTube, because YouTube need a lot of just less than 200 characters. So we are now changing the topic away from Simon Epka. So we are now in a Zoom conversation. Zoom and connect lower, yeah, and I can confirm that the Zoom is on. My camera won't be on because I'm using the camera here already. So let us take away a few things. So that is the link to the Zoom. I'm going to share that as well to all our platforms, and anyone can join and we can have a conversation. We see how far we can go tonight as well. Once again, this is a live transmission. If you want to join us, you can just easily connect with that Zoom link. And that way we can be interactive. It's just 24 hours money see. Expectation is high. Ọ̀pọ̀lọpọ̀ tí ń béèrè oríṣiríṣi pé tí mò ń post pé why am I talking in parables and all that? Ẹ tó bá tètè darapọ̀ mọ́ Simon Ekpa lẹ́ẹ̀kan, ẹ pé the same thing Zoom link yẹn ti wà ní orí Koiki Media page. So ẹ tó bá ń tẹ̀lé, ẹ tó bá ń follow wa lórí page wa, ẹ bá Zoom link yẹn pàdé níbẹ̀. And we would allow you to come in. You sit down, you can ask questions, and we can interact. Because that's all we can do right now. Ọ̀pọ̀lọpọ̀ ní but ẹni kò ní sí election. An election is happening tomorrow. So what is going to happen? So wọ́n máa ṣe election yẹn. Ṣá máa lọ stop wọn kó máa ṣe election. So a lot of questions and answer. We will also try to see how we can answer those questions. So this is Koiki Media platform. Maybe you're joining us for the very first time and you're not familiar with this platform. It is where we, we're live now on the, so it will be interactive. Once again, we appreciate those of you that have joined us. And I guess we already have one of our team, Lati Akure, Teti Darapomo, Zoom here.
mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá pé Yoruba Nation is still a project and we don't have a country yet. So please, if anybody is saying that Yoruba Nation is a country, please disregard such. But definitely, àwọn kan ní I need the power at the center ká tó gba country yẹn pé tí Tinubu bá débẹ̀ àbá ti kù. Yes, Simon Ekpa ti fún wọn ní wòtòwòtò. Ẹlòmíì ò tẹ̀ understand ní Nàìjíríà. Akọ̀wá jágbára sọ̀rọ̀ jágbàlà. You know, I'm proud to be a Nigerian. Well, maybe at some point we can say that. But pẹ̀lú gbogbo tó lókàlùkù ti mọ̀ ní sí ẹni tó bá ṣètò sọ pé I am proud to be a Nigerian. Ẹ jẹ́ kí n share link yẹn náà sórí WhatsApp. Ẹ jẹ́ n ṣí WhatsApp mi lórí bíbá lórí laptop. So we are live now on the Zoom. And I'm gonna ẹ kálẹ́ o. Ṣé ń gbọ́ wa? Kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ kálẹ́, ẹ ṣe sùúrù fún wa. Olúkálùkù tó bá dẹ̀ fi bá wa sọ̀rọ̀ bí ẹ fi fún wa ní reportage because it's also gonna be like an advantage fáwọn èèyàn tí ó wà káàkiri láti mọ kí ló ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. So ẹni tó wà lákùrẹ́ tó jẹ́ kan náà tí mo fẹ́ gbé screen ẹ wá sí orí. And I know sometimes there's a kind of interference, so mo ní láti adjust the mic mi pẹ̀lú Zoom yẹn. So let's move away from ẹ̀yẹ́ká lóye ká máa ń lò properly. Yeah. And here we go, we are good to go. Ẹ jẹ́ ká padà sí Àkúrẹ́ lọ́dọ̀ and also we will have the Biafra in, so please remember that we can speak English because we are now in a very critical stage and we need to carry. Good evening, Majek for care. Those of you on the MixLR, I'll share the link as well in case you want to come into the Zoom. So please let us remember that even as much as the restricting Kemaso Yoruba, but we are also now communicating. Good afternoon, all the way in Brazil. Thank you so much for him. Let us also remember that we are speaking with Ejekin School because that's not what we are discussing right now. What we are discussing is different from that. Please let us remember that we are also speaking to not ourselves anymore now. We are speaking to as many, because people will be asking questions, why is the Yoruba, interested to break away from Nigeria? Some do not know, and it is important that we let people know as well. So, hello, WhatsApp. Hello. Hello, Mr. Good evening, sir. Good evening, sir. Okpeli is speaking from Lagos. Ẹ káàbọ̀ bàbá wa. I have an idea. Mo wà lórí live program. I'm not sure whether you are aware, sir. I try to say. I'm on a live. We're on a live show now. Oh yeah. So it would have to be later, probably maybe not tonight because we don't know how far we're gonna go. Actually, the program running and it will run for 4 hours. So maybe tomorrow, sometime tomorrow, sir. And then they drop voice note. Now pick it later. All right, Daddy. Thank you. Let's go straight to Akure. Let's get what is the latest report. Tí ẹ ń gbọ́ láti Akure. Ẹ̀yin tí ẹ wà ní Nigeria náà, kí ni report? Because everybody has family. Kò sẹ́ni tó àpẹẹrẹ tó bá ń parọ́. Everybody has a family in location 9 known as Nigeria. So maybe you want to tell us kí làwọn family yìí sọ ní Mr. Koiki ní Ọ̀yọ́ state níbi báyìí. Àwọn báyìí ni mo bá sọ̀rọ̀. And thank you so much. And then bye ni wọ́n sọ. So thank you. So ẹ jẹ́ ká lọ sí Àkúrẹ́ lọ́dọ̀ Mr. Prestige. Unmute ara yín. Mo dẹ̀ ti fi ṣe co-host as well. Let us hear from you. Kí ni current situation of things lórí epo, lórí owó, ìdìbò tó fi ṣe lọ́la ní Ondo State. And that's the way we want you to answer us. Gbogbo ẹni tí ẹ bá máa bá wa dá sí náà. Àfẹ́hàn tó bá ní ìbéèrè tí a lè answer náà, à answer. Ẹni tó bá fẹ́ gbójú ẹ̀ jáde, fine. Ẹni tó bá dẹ̀ fẹ́ gbójú wọn jáde, fine. But we believe that there's nothing wrong in that. So go ahead, Mr. Prestige. Let's hear from you. Any update from Akure? Ẹ kàn lẹ́ẹ̀kan sí gbogbo ilé. Ẹ̀dẹ̀kùn kó lè dá Ọlọ́run àgbàlẹ̀ wá fún wa. Àṣẹdùmarè. Ní àkọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀
epo kò sí èèyàn kankan tó wà ní Ondo State lọ́wọ́lọ́wọ́ tó lè fọwọ́ sọ̀yà pé lẹ́gùn tí epo wà fún ìlú òdùn sí because everybody ni wọ́n ń jìyà epo òun àtàwọn tó jẹ́ olóṣèlú àtàwọn tó ń fi ṣe olóṣèlú àti ọba àti ìpèlè bó tẹ̀ jẹ́ pé àwọn ọba olóṣèlú tí mo sọ yẹn àwọn ẹ̀wọ̀n rówó jí ṣùgbọ́n wọ́n fi ń pa mọ́sìsì lára níbi ìbàyẹ̀ ìyẹn dúró bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ owó òun ló wọ́ sí ju ọ torí afẹ́lọ́rẹ́ epo òun náà aṣáàlọ́ fi àmì lọ fi pàrà owó náà máa fi rà owó wọn tẹ owó kò sówó nínú ATM báńkì náà iṣẹ́ wọn náà ò balance so àwọn tá à ń ṣe buy and sell iṣẹ́ ńlá ni kò sí ọ̀rọ̀ ajé tó lọ dáadáa lọ́wọ́lọ́wọ́ ní occasion 419 so bàbá ńlá irọ́ òun ni wọ́n ń pa fún wa nítorí àwọn wọ́ọ̀sì ti dù nǹkan tí alákọjá ní Yorùbá nation nílẹ̀ Yorùbá òun kọ́kọ́ náà làkọjá ní nọ́ọ̀tì ìyàtọ̀ wà bẹ́ẹ̀ ni ìyàtọ̀ wà nípa títí ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ ọ́nà fẹ́ ṣe ní ọ̀la oníkálukú lọ́rùn jẹ sílé ni torí wọn ní interest nípa ọ̀rọ̀ election ọ̀hún wọn lọ́rùn jẹ sílé ni àti àtẹni tó níyàwó àtẹni tí ò tí máa gbogbo pátá ọ̀rùn jẹ sílé owó gan láti fi oúnjẹ ọ̀gán náà wàhálà tó ní náà torí ó wà difficult láti get cash láti fi ra anything dábẹ́ yìí transfer ìrọ̀lẹ́ yìí ó pé ẹnìkan ó fẹ́ rajà kan lọ́wọ́ mi ó sì ṣe sample ó lé tí ọjà yẹn tó wọ́ọ̀t but ó wá tó fẹ́ transfer wọ́n sọ fún mi ní pé tí bá ní mo fẹ́ gba owó òun mo fi 300 naira gba 1000 naira èlò ló fẹ́ kù fún mi èlò ló fẹ́ kù ìyẹn jẹ́ ìbátan alákọjá nínú pẹ̀jọ 419 so ó jẹ́ kí gbogbo kó sàn òyìn tó sọ pé dandan ilé tó lọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò tẹ̀ ní ìdìbò Yorùbá ní ìṣàpá tó ń sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ tí wàá ń sọra ẹ̀ báyìí ọ̀rọ̀ tí ń sọra ẹ̀ àwọn fúnra wọn náà wá bá wọn sí pé nǹkan tẹ́ sọ lọ́jọ́ sí yẹn ṣé kò bọ́ sí mọ́ ni ṣé wọ́n ṣe mọ́ ni àwọn ọmọ rẹ̀ pé kí ni àwọn ibi tó ń lọ kí ni ọ̀rẹ́ ọ̀rọ̀ Yorùbá nation yìí náà ni gbégbé nìkan Ọlọ́run á gbà fún wọn la wá ń sọ fún wọn àti débi táwọn lọ la ń sọ fún wọn nítorí pé ó ti wá sún àwọn náà bẹ́ẹ̀ ni wọ́n tó máa lé ewúrẹ́ kan òbí akọ̀bí sí olówó ẹ̀ so òun ló fà á tó fi protest lọ́jọ́ sí ló ti sún wọn wọ́n ṣe wàá rántí gbogbo nǹkan tí CSI tó ń sọ lọ́jọ́ sí gbogbo nǹkan tí Nnamdi Kanu tó ń sọ lọ́jọ́ sí wọ́n ṣe wàá rántí gbogbo ẹ̀ báyìí pé òótọ́ wọn bá wọn sọ kó o lu àjò wa o kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ̀ka lẹ́ẹ̀kan sí gbogbo ilé. Ẹ ṣé gan ni Baba Prestige, and that is a live report from Akure on the current situation of ìyà tó ń jẹ àwọn èèyàn wa. Mo kí àwa tó ti wọlé anybody tó bá fi sọ̀rọ̀ tẹ́ bá mọ Zoom lò which I believe ó rà pé COVID ló kó gbogbo abẹ́ àṣẹ mọ Zoom èyígbà ọmọ lò tẹ́lẹ̀ so ẹ lè náwó ẹ dẹ̀ lè ṣì kámẹ́rà yín tẹ́ ẹ bá gẹ́tẹ̀ kẹ́kọ̀ọ́ jọwọ́ sókè but so that kálí mẹ́tò fi sọ̀rọ̀ ẹlòmíràn fi sọ̀rọ̀ ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Scientist Empire. I think I should be able to allow you all to unmute yourself. Let me adjust that settings so that people can be able to allow participants to unmute themselves. So, ẹgbọ́n sókè. Ẹ unmute ara yín. Location ò lẹ́wà nílẹ̀ à ń gbọ́ yín state wo lẹ ti ń bá wa sọ̀rọ̀. Ondo State. Ondo State again à ń gbọ́ yín. Ẹ gbọ́ ẹ. So currently now tíṣọ̀ tá à ń face lórí ọ̀rọ̀ owó yẹn náà àwọn báńkì tó operate wọn sanwó jáde ATM machine fún ẹ̀ kò lówó nínú wọn lóde ẹ̀ so but according to report out there gbọ́kàn àti náà ni pé gbogbo ọkọ̀ gbogbo ẹ̀ náà ni just for their own political ambition alone so láti rà láti jẹ́ pé èèyàn fẹ́ lọ rà kankan dá fẹ́ ṣe transfer kan ó máa take time hours possible so and ọkọ̀ just all I get space ìmọ̀ mọ́tò kó dẹ̀ ṣe transfer tán just kí java receive alert but tí receive alert ní kí hand sísọ pé transfer ò tí wọlé tó gbà kí ilẹ̀ ní ó affect wa seriously ẹlòmíì kan máa fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ alẹ́pàá wọn ò gba transfer so we are really facing that financial problem here.
àwọn dẹ̀ bí pé bó ṣe wà lára náà ni but except the north ń sìn àwọn gọ́ọ̀mẹ̀ntì ló dìde ìgbé yẹn lọ fún wọn on their own gbogbo ìta fi ń lọ sí bank a máa dúró látàárọ̀ dálẹ́ a máa gba nọ́mbà ní ìbáyìí and at the end of the day kó tó kọ̀ wọ́n lè ti gbogbo yẹn ti tán but a north is not like that wọ́n dìde ìgbé wọn lọ fún wọn ní ọ̀run yẹn place like Tuduwanda ní Kaduna wọ́n ń gbé wọn yẹn wọ́n ń gbé lọ fún wọn ní ọ̀run yẹn so yẹn náà ni correct report for now. Ẹ̀kẹ́ tó lọ nípa ìdìbò tí wọ́n fẹ́ ṣe lọ́la kí ni ó ṣe rí ní àdúgbò yín kí ni expectation ṣáwọn èèyàn fẹ́ dìbò lọ́la àti pé ṣé enthusiasm wà fáwọn tó fẹ́ dìbò lọ́la are people excited are people gonna be coming out ṣẹ́ni tó rówó máa dìbò lọ́la àbí báwo torí ẹ̀ lẹ́wọ̀n on the ground. With the current situation ní báyìí nísìn ní ìdílé ìlú wà báyìí sí other company ó wà complicated the reason is because wọ́n ti ń bára wọn fà á wọ́n ń jà gidi tí wọ́n ń para wọn níbí báyìí ní ìlú tuntun ní tẹ́mi wà ní under local government jáyé ní agbára gọ́sílọ́sì so there's 100% benefit pé ó ṣeéṣe kó má sí ìgbẹ́ ní ọ̀la because most of them are getting it wọ́n miss púpọ̀ náà àwọn tó jẹ́ wọ́n miss bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ìgbà tí wọ́n sọ káwọn fẹ́ ṣe àwọn world telephone ní gáàjì ẹ̀rọ ìgbà yìí pé kọ́kọ́ tẹ̀ padà báyìí some of them are getting missed ṣe pé àwọn tó lè miss àrẹ pé àwọn candidate wọ́n lè miss nílànà wọn so àwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ díje fẹ́rẹ̀ ṣe kí ni tí wọ́n bá ilé ìbí sọ wọ́n náà bá mi pé àkíra fẹ́ ṣe lọ́wọ́ ìfẹ́ ṣe máa dà kó wá sí àríwẹ̀ if you are ready we are ready to it too ẹ̀fà ti kẹ́dà á lọ rẹ́dí pẹ̀lú but wà lè wá bá wa náà kò tí gbogbo ti wá di rògbòdìyàn láàrin ara yín ẹ̀kọ́ lẹ̀ ṣẹ́ẹ̀tì lọ. So ní dípa ibi tó dípa yìí is under complication tó wà complicated ìyẹn egbò ọ̀la yẹn so kò ṣe jẹ́ nìyẹn. Bí àwọn kan ti dìde dúró sí pé wọn ò nídìí tàbá notice dada ẹni òǹdó ẹ̀dàbá mẹ́tọ́ pè ní Jimoh Ibrahim ó ní fatal accident lánàá tó dẹ̀ serious lọ both way right up lórí ọ̀rọ̀ yìí náà ni tí wọ́n fún ní pọ̀ṣù kan àwọn tó dẹ̀ fún ní pọ̀ṣù rẹ̀ á ò wọ́n but that was the information we had serious fatal accident and ní ìbáyìí dẹ̀ ni ó wà complicated lẹ́kọ̀ọ́ di ìbò ní ìbáyìí very very tó pé kọ́ máa di out of 100% at least maybe 30%. ṣe bó ṣe jẹ́ nìyí ní ìlú ní ìbáyìí ní ọ̀dà òkú bá lè kàtó. Ẹ ṣé gan ni that is again another live report coming from. Ẹni tó bá máa wọlé because I realized somebody wanted to come in with a link ó lè jẹ́ àwọn tó máa wá wọlé tó máa show ìwòwò wọn I monitor àwọn tó fi wọlé so that we just don't allow anybody to come through there is no password is needed no password kò ní the password èèyàn kankan ní láti fi password sí ẹ kàn click lórí link yẹn àwọn tó ń bẹ̀rẹ̀ nínú group kan náà. So once again, this is a live transmission. We are also streaming on the Zoom for the benefit of those that would like to join us. So State méjì ti fún wa ní kind of a reportage on the current situation of things presently. No password, sir. Tó ń béèrè password ni. Ṣé gbogbo ẹni tẹ́ wọlé tẹ́lẹ̀ tó béèrè password ni? Now really answer me in label, please, quickly, because I don't know why people are asking for password. Copy the password. Okay. Password. All right, so I'm not sure why people are asking for the password. I have a call coming from here. Hello, caller. Ètò nìyẹn, ṣe fi dá sórí ẹ̀ ni. Mo kàn fẹ́ àjọ ọkọ̀ ní ìtẹ̀fẹ́ sọ, mo ní bọ́dà mi kan mọ̀ pé lọ́sọ̀ tó ló ń pè láti òkùnkùn pálípà gọ̀mẹ̀ ní ìlú tuntun. À ń gbọ́ yín. Ẹ jọ mi ò mọ mo ṣe lè get contact bọ́dà mi because ọmọ ìlú tuntun náà lè mí so mo ní ìdàtìbà kájọ máa sọ̀rọ̀. Ok, ọmọ ilé tuntun lẹ́yìn náà. Ok. Yes, I'm from Òkùnkùn ní Kálẹ̀. Ok, ó dà ta ló sọ̀rọ̀ tán nísìnyí náà ṣé talent tó sọ ó dà pé Michael Mr. Michael kọ́ ló sọ̀rọ̀ tán nísìnyí if I'm right Mr. Michael Leo. Because mo mọ̀ pé the last person tó sọ̀rọ̀ àbí nísì. Exactly tó sọ̀rọ̀ tán sí. Ok, all right màá ní kọ́ send number ọ̀hún sí mi màá ẹ̀mí rẹ̀ pé outside lẹ́yìn náà wà so we see. All right mo ti get details ní. Ok bàbá ẹ ṣe.
All right. Okay, I should go. Okay. Ẹ rí i pé àwọn then ẹni tó bá wá láti ìlú Ọ̀wọ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa mọ̀ because aláwọn kan tí a fẹ́ connect yín pẹ̀lú nílé. Okay, scientist is still raising his hand. I don't know whether ẹ ṣì ní nǹkan tẹ́ fẹ́ sọ ni. Go ahead. We are taking calls as well in case you want to also call into the program. We are also taking calls so that we can balance it. The time is just 18 minutes past 1800 hours. Ẹ̀gbọ́n sókè, okay, wọ́n ti drop ọwọ́ wọn. Okay, ẹ̀gbọ́n mi gbẹ̀dú náà ti ń fẹ́ wọlé bọ̀. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa ní ibikíbi tí ẹ ti ń gbọ́ wa tí ẹ ti ń wò wá as we continue to review the current situation. Ẹ já lọ sọ́dọ̀ Mrs. Victoria, ẹ bá wa mute ara yín. Yoruba people are looking forward to no election, but we do know that our people at home are probably excited. Not our tagbe Yoruba nation dání, but a lè force àwọn tó wà nílé, but it would have been better if we can shut it down. But as it is right now, there is no way àwọn èèyàn máa fi vote lọ́la. So ẹ bá gbóhùn sókè, Mrs. Victoria. Okay, ṣé scientist ni ẹ send numbers sí ẹ send details yín sí mi? A lè fi number ẹni ẹ sórí chat room bẹ́ẹ̀ because it's a private conversation. Ẹ gbóhùn sókè, Mrs. Victoria. Ẹ kúlé gbogbo lé o. Ẹ káàbọ̀ mọ́ mi, ẹ̀gbọ́n náà. Èmi kàn ṣe wọlé ni mo ní ń béèrè bóyá àwọn ọmọ àkókò ti wà ń bẹ̀. Ó wà níbo? Lọ́dọ̀ yín bẹ̀. Pé wọ́n ti wọlé sọ́dọ̀ yín. I wouldn't know. This is open kini mommy lele. So grandma, you just put the message out. So I don't know who. Bí mo ṣe wọlé ń sìn yẹn ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀wọ̀ pé tọ́ bá ti wà ń bẹ̀ pé kọ́ farahàn àbí. No. I get it. That answer is a different thing. Mo ní ẹni tó bá fẹ́ connect. Yeah. Ẹ jọ sáà jẹ́ kí n dá sí nǹkan tí àwọn ọmọ mi sọ yẹn. Mọ́mì, Brazil ló ń sọ̀rọ̀ o. Mo ti gbóhùn ẹ. Yes ma, kí ni líǹkì yẹn ma? Ẹ sẹ́dẹ̀ sí àkókò máa kọ́ lè gbọ́ program ma. Ok, kí n sẹ́ndì ẹ̀ sákòókò. Mo yẹ sẹ́dẹ̀ sẹ́wọ̀n àwọn àkókò náà lè jọ yìí. Ó dáa. Okay, all right. Ẹni tó bá ṣẹ̀ ń darapọ̀, á bẹ́tà bí ká gbọ́ bí program ṣe ń lọ. All we are just doing is just a normal program like we do, but the only difference is we've just opened a Zoom link. Nothing fantastic, but it's just to correspond with people around the world, just like ẹ bá ń pè náà sí orí calls tá a máa ń ṣe níbí báyìí. Lẹ́ẹ̀kan sí scientist ẹ send number yín sí mi, màá lè connect pẹ̀lú dot yẹn. Ìran Yorùbá ń sọ pé ààfẹ́ wà nínú Nàìjíríà mọ́, àmọ́ àwọn Yorùbá kan ṣì ń lo agídí pé whether they like it or not, Nàìjíríà ni àwọn fẹ́. Wọ́n wò bí a torí ọmọ Yorùbá kan wà lára wọn. The link ẹni tó bá lọ sórí Koiki Media ẹni tó bá dẹ̀ wọnú comment rí link yẹn níbẹ̀. Link yẹn ti wà lórí platform wa lórí Koiki Media and other platforms. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Gbẹ̀du ká gbọ́ látẹ̀dọ̀ wọn bí wọ́n ní tó fi bá wa sọ. I'm very skeptical with this name. Zabi. I don't know who that person is, but whoever that person is, tó bá ti ṣọmọ Yorùbá máa yọ kúrò because àlè aláàkáwọn kan wọn níbí báyìí. Hold on, ẹ̀gbọ́n mi Gbẹ̀du. Zabi, ta ló wà nínú líǹkì Zabi yẹn? Because oríṣiríṣi orúkọ la kàn máa ń rí, especially nínú Zoom báyìí. Ó máa di pé nígbà tó máa lọ ṣí wòwò sílẹ̀ nísìnyí àwọn máa rí nǹkan mi. Ẹni tó wà nínú Zabi yẹn, ẹ bá wa sọ̀rọ̀ sókè ká gbọ́ yín. It's always important that we use our name when we're entering some of these platforms. Zabi, Azaba. Ta ló wà nínú ẹ̀? I'll find another 10 seconds. If not, I'm a remove. Another 10 seconds, tẹ́ bá ti sọ̀rọ̀, a máa yọ yín ẹ̀ẹ́dẹ̀ lè wọlé padà because I'm a report yín pé how many yẹn. Ẹ̀ẹ́dẹ̀ lè jẹ́ ọmọ Yorùbá. Again, Zabi, on mute ara yín. All right, so definitely we'll remove this person.
because also I won't block you yet, but I won't report it. But also the comment section and it's a way immediately after any comment disturb one. We are asking questions on Still Yoruba Nation. Election is just less than 24 hours. Money say from tomorrow. That's if the election is not postponed. I still believe nothing. I don't doubt Nigeria. I was in Nigeria in 2019. Oru ni wọ́n cancel election. Again, Mr. Gbedule Konsi. Let me ask him to unmute himself. And then we can hear if he has something to say as well. Everyone's okay. Mo kí gbogbo ilé o, ẹ kú bó ṣe ń lọ o, ẹ dẹ̀ kú gbogbo dírámà tí wọ́n fojú máa wọ̀ láti bí bọ́sẹ̀ méjì sẹ́yìn. Gbogbo ìtàn lórí ìkànnì mo kí gbogbo yín o, ẹ kú àfaradà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, àwa kan wà láti yarí pé no going back. Wọ́n dìbò wọn dìbò no going back. Wọ́n jíbò wọn jíbò no going back. Wọ́n ta ìbò wọn ta ìbò wọn going back. Even the wọ́n dìbò tán ìjọ kejì àṣìwálẹ́mẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ò ní sùúrù báwa ti ní sùúrù yìí, ẹ jọ̀ọ́ mo bẹ̀ gbogbo yín ẹ rọra fún alẹ́ pẹ̀lú àti ṣe nǹkan wá. Ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ o, tí mo sì máa ń bẹ̀bẹ̀. Torí mo rí pé a kó nǹkan kan mọ́ bí tó yẹ ká kó nǹkan mọ́. A lè já síbi tó yẹ ká já sí. Ẹ wá fẹ́ ẹ fẹ́ sọ kíní ìdí nǹkan míì mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, wọ́n tí wọ́n ti mọ̀ pé Yorùbá Nation ò lè bá wa ṣe inú kan. Ẹ jọ̀ọ́ ẹ bá wa jáwọ́ nínú ẹ̀. Ẹ lọ ṣe fracas yín kẹfù Yorùbá Nation lẹ́fù wa. Tí àwọn ọmọ Yorùbá bá gbọ́ ni, tí a bá ní làákàyè, ẹ wo iye mọ́tò sójà tí wọ́n ti kó wọ Èkó, Ìbàdàn láàrin 24 hours. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní Ṣàgídá forest bí ọdún mẹ́wàá sí ìsìn wọn kó gbogbo kìíní yẹn lọ. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ àbí ìsọ kankan fún wa tí ò yí wa ni? Wọ́n fẹ́ mú wa ní mókùn, wọ́n dẹ̀ fẹ́ sọ wá di Fúlàní Yorùbá. Ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ o. Gbogbo nǹkan tí mò ń gbọ́ látijọ́ yìí ó yà mí lẹ́nu. Èmi mọ̀ wọn tàjọ tátọ́. Èmi mọ̀ wọn. Àwọn tàjọ tátọ́ yẹn, àwọn èèyàn mi ni wọ́n. Torí náà, mò ń bẹ̀ yìí ni. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé ẹ ò tí gba 500 kan lọ́pọ̀ kiri fún tọ́gbà lọ́wọ́ Tinubu. Ẹ mọ̀ pé kò kọ̀ yìí, ẹ fi wọ́n lé ẹjọ́ máa ti dírámà wọn lọ. Ẹ má bá wọn dá sí, ẹ má bá wọn ṣíà, ẹ má bá wọn sọ gbogbo ń pa ẹ má bá wọn búyàn. Torí tábàdé ká gbẹ́nu lọ́rọ̀ gbogbo ọ̀rọ̀ yóò máa dà lónìí. Ẹ̀bẹ̀ ni mo wá ń bẹ̀ olúgbẹ̀rẹ̀ lórúkọ ti tèmi, mo fẹ́ yìí ni. Koiki o, bó ṣe ń ṣe lọ ni kò máa ṣe lọ. But they're proud of you. And I wish to be like you. Oh, we can join. Oh yeah, but you yourself, you're a celebrity, you're a star. And it don't feel your gun here with the man for so ya for a lot of your that probably going to mo ko to le ṣe. Mo mọ̀ pé o lè dàbí o lè die. A ò lè dára wa. Èyí tó kù ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n. Owó is not everything. Koiki á sọ fún yín, owó is not everything. Àdídówó wọ́n ti yẹ gbọ́dọ̀ tó rówó bá rẹ̀ jẹ́. Ṣé ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́la ń sìn? Tinubu ti fi owó ra everybody. Ó rà wọ́n tán ni. Ó rà wọ́n níbi kó ṣí àwọ̀ yẹn níbi pé every identity lọ kówó fún àtẹnigbowó tuntun àtẹnigbowó àlòkù. Àwọn táde wa lórí Yorùbá Nation yìí a jẹ́ ń sọ fún wọn pé inú igbó ló ń kó wa lọ. Iṣẹ́ ni kí wọ́n jọ ìwà wọ́n tún lọ ń kó lọ Tinubu. Ọwọ́ títí tó tún jẹ́ pé wọ́n tún jẹun látẹ̀ wa. Àwa Yorùbá burú o.
Ṣé mo pé ẹ má bìí pọ́n mi fẹ́ pọ̀? Mo ṣọ́ kankan débi kankan. Bàbá wa, for the first time máa gbé bàbá wa, Gani Adams, ó sọ̀rọ̀ kan. Ó ní Yorùbá ṣòro já fún kí a ṣọ́ra wa. Ẹgbẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ẹ máa padà sí wa ní ara. Níbi tí gbogbo wọn ta gbójúlé, àwọn ta tún jọ́bọ́ fẹ̀yìntì. Tẹ́gbà nígbè ẹwà ló ń dà. Ẹwà ń dà wá. Ẹ̀yin rẹ̀ fẹ́ dà wá. Ẹ mọ̀ pé fẹ́ dà wá. Ẹ wá kọ́kọ́ fún wa. Ẹ̀jẹ̀ ń dàrin wa. Ẹ fọ́pọ̀ wa láì sí bá ń ṣe kọ́kọ́. Ó yìí tí mo rántí gbà tó wà lẹ́kọ̀ọ́. Àwọn ará bí lọ dúró lọ ní okòwò jẹ. Ó ti ra mọ́tò. Ó rántí pé mo tẹ̀ pé ó ti ra mọ́tò ti tẹ̀mí tẹ́ nìkan ló rà. Ó rántí sẹ́ẹ̀ lójú ayé sẹ́ẹ̀ lójú wọn. Àwọn tó dúró tó ń dárúkọ ilé Sunday Igboho gbà yẹn náà. Ẹ wo ẹgbẹ́ yí wọ́n mi sọ̀rọ̀. Gbogbo ẹjọ́ àlejò tí mo ti gbogbo yín. Ẹ má jẹ́ kí yí ẹ̀rọ ìbò ọ̀la. Ẹ má bá wọn súnmọ́. Ẹ rọra jókòó sílé yín. Ẹ má jẹ́ kó gbé àgbà àbọ̀ tó ṣe títí kó gbé lọ bá yín. Ìkìlọ̀ nílé yìí o. Ẹ rọra jókòó nílé ẹ. Má jẹ́ kó yí ẹ níbọn torí wọ́n wẹ́ tó máa yíbọn. Ẹgbẹ́ bọ̀ tí president sọ orí shooter site ni. Ìtọ́jú shooter site ọgbẹ́ máa bẹ́ lómi tí ò bẹ́ lómi ò rẹ̀ tí ò kọ́. Yorùbá gbé gbogbo wa o, ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbé o, ṣe Mr. Koiki bàbá ṣe é lọ. Adúpẹ́ lọ́wọ́ Gbẹ̀du Walkabout ló ṣe máa ń sọ tí bá náà wà mẹ́ta kan orí street láti ń jẹun wa láti ọ̀rá ń jẹ́ díẹ̀díẹ̀ ìgbà tí Yorùbá nation lẹ́ẹ̀dẹ́ àwọn community gan wọ́n fẹ́ lè má recognize wa mọ́ Gbẹ̀du àti ẹ̀gbọ́n mi heritage náà ti pè mí wọ́n náà kan náà wọ̀n rí mi torí pé Koiki Media YouTube wà down so I think I should even send the link sound tí bá ti wà live káwọn lè bá wa fi síta. The platform will be back, but at any backup. So she gonna Gbẹ̀du. And yes, I mean the only thing that I advise someone at this stage is to don't even think of going out and vote. Ẹ jókòó sínú ilé yín. Ọlọ́pàá lè wá fà yín nínú ilé. Dàn pé kó dọ̀la ká máa gbọ́ pé straight bullet. Wọ́n ti pa síbẹ̀ yẹn. Give any order with anybody kó jáde lọ́la o. Torí pé a kì í mọ̀ ọ̀lẹ́ náà Koiki àti Gbẹ̀du ti ní kí gbogbo èèyàn jáde bàbá Igboho ti ní kó jáde irọ́ ni o. Nobody has been asked to come out tomorrow. Please stay indoor and just stay with your family. That's all. Ẹ jókòó pẹ̀lú family yín. Ìyẹn kankan need láti force yín pé kẹ́ jáde. Nobody has any right láti force anybody kó jáde. Like I said, if anybody bá fẹ́ sọ̀rọ̀ èyí tẹ́ bá mọ ọwọ́ Zoom dáadáa. Bá wa fọwọ́ sókè if otherwise ẹ̀tàn kámẹ́rà yín kẹjú ọwọ́ ẹni tó bá fẹ́ pè náà à ń gba call wọnú studio so that we can interact question then wá náà mo ti rí question kan tí ọ̀kan béèrè lórí comment section we will also answer as many of your questions but ẹ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn mọ́mì wa dáadáa pé káwọn náà bá wa sọ̀rọ̀ ẹ bá ọ mute ara yín mọ́mì Ọmọlára. Gbogbo àwọn tó ń béèrè password màá sọ password yẹn nísìn fẹ́ni tí ó bá pé wọlé tó bá ń béèrè password màá fún yín ní password yẹn so that ẹ lè ráyè wọlé ẹgbọ́n sókè mọ́mì. ẹ kú ṣe honestly I'm always proud of you you know that anyway because I always send that thing to your platform like very proud of you all the time thank you so much. Gbogbo tẹ́yìn ṣe ẹ̀yin lè máa wò ó pé it's nothing. But mo mọ̀ pé definitely àwọn ọmọ yín definitely wọ́n á jẹ ọ̀rọ̀ gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí. Ọlọ́run náà dẹ̀ ní agbábí á dá èmi ìsinmi náà sí àwọn òbí yín á dẹ̀ jèrè yín jù báyìí lọ. Ìṣe rí gbogbo nǹkan ọ̀rọ̀ Nàìjíríà bí nǹkan tí Olúgbẹ̀dù bí ọdún sọ́ọ̀sẹ̀. This is a country tó jẹ́ wípé terrorists wọ́n ti ń terrorize wọn for so long. Kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì yìí rí ṣe sí even to the extent pé wọ́n lọ negotiate pẹ̀lú terrorists. Now wọ́n fẹ́ ṣe election gbogbo amọ̀tàn náà gbé sí Èkó wọ́n lọ Àbújá náà àwọn tó wà lábújá náà báwọn sọ wọ́n náà gbé sí Àbújá náà wọ́n náà gbé sí Ìbàdàn àwọn ní Ìbàdàn náà everywhere náà gbé sí náà ní àwọn soldiers tó wà. They have
their plans. Ọmọ tó ń ṣe. But ìyẹn ò kan àwa. Mo dẹ̀ mílẹ̀ ti sọ àmì as a person o. Ó pé àwọn ẹbí tèmi o tán wà ní kò sí kankan nínú wọn gbọ́dọ̀ jáde páwọn lọ ṣe election. Pé àwọn lọ vote rather. Pé wọn èmi ti warn everybody. Àtàwọn tó wà lẹ́kọ̀ọ́ àtàwọn tó wà ní Ìbàdàn. Even àwọn tó wà ní Abuja already told them. Pé wọn gbọ́dọ̀ jáde lọ sí anywhere. Àmọ́ pa lè stop àwọn kan nínú wọn nínú Yorùbá because ọ̀dàlẹ̀ pọ̀ nínú Yorùbá and èmi ò dẹ̀ mọ̀ mi understand our Yorùbá. Sometimes I can't even figure them out because the way they think mi ò kò yé mi. Mo rò pé a ti ní enough proof and wọ́n ti frustrate wa enough to say pé kí gbogbo wa decide pé no, this is where we are going. But unfortunately, kò rí bẹ́ẹ̀. But àwọn tá a bá ń bọ̀ bẹ́ẹ̀ kí máa ń sọ pé a dúró. Definitely ó yẹ ká sọ fáwọn èèyàn wa tó wà nílé kó jókòó wọn jẹ́jẹ́ kó má lọ vote. Because anyway, voting wọn gan kò count. So ọlọ́run má yẹ ká ṣorí burúkú. Àwọn tó wà lórí ọ̀rọ̀ owó nísìn, àbúrò mi tó wà lé, tó bá kò sí, ó lọ ra ẹran, ó ń bọ̀ láti fi ṣe, ó rí àlòkò lọ rẹ̀ ẹran. Kò sówó tó máa ná tó máa fi ra ẹran. Ó transfer owó. Ó ní láti jókòó, mo wà pẹ̀lú ẹ̀ lórí phone for good 40 minutes. Láti jẹ́ pé kí owó lọ. At the end of the day, ó lò ní ó kúrò ńbẹ̀, ó fún bàbá ẹlẹ́ran ní kí ló pè phone number àtorúkọ àti address, which is so dangerous. How on earth? Aftermath kìíní every time everybody come give out number wọn síta pé ẹ pè ní nǹkan kan àkáǹtì wọn. I don't just understand the way they are living ní Èkó yẹn. Wọ́n dẹ̀ ṣì ń ba yí, wọ́n dẹ̀ ṣì ń hope, wọ́n ṣì ń lọ, wọ́n ṣì believe pé kìíní. Ìmí nínú wọn take life wọn go serious. Wọ́n ṣì wà sórí social media náà, wọ́n tún máa ṣe kú ìṣe gbogbo ẹ̀. They don't even take their life, they don't even think. Especially the youth. Wọ́n wọ́n pé wọ́n waste life àwọn nílé, wọ́n waste life àwọn waste lọ nílé yìí. Wọ́n ronú yẹn. Honestly, ó ká mi lára because I just don't know what to do. But kí ni wọ́n fẹ́ ṣe? Kọ́ lọ ṣàánú fún wa. But all I know ni pé Ọlọ́run ọba tó ń bá wa ṣe náà látọjọ́ yìí. Ó mọ ibi tá à ń lọ. Ó dẹ̀ mọ kó dẹ̀ máa gbé wa débẹ̀ lágbára Ọlọ́run ọba. Gbogbo effort yìí, gbogbo tẹ̀ ń ṣe kò ní já asán lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa ṣe. Thank you so much. Ọlọ́run á dúró tì yín o. Thank you so very much. Ẹ ṣé Mr. Koiki. Bye. Koiki ṣe wà bẹ́ẹ̀. Ókè tí Koiki ò bá sí bẹ́ẹ̀ kí àǹtí Wùmí bá wa sọ̀rọ̀ kí Koiki máa fi padà dé. Ṣé ẹ̀rì àmì ìtara yín? Àǹtí Wùmí? Hello? Ó yà wọ́n sí bẹ́ẹ̀. Ókè fún mi. Ṣé fún mi lè ọbí ìtara wọn? Àwọn ló ṣe sọ̀rọ̀ tán láìpẹ́ yìí. Ókè. Wùmí? Ókè, kí ló ṣe Koiki freeze nàbà o? Ẹni ìwé jẹ́ ká continue máa lè mo lè help ẹ̀ máa continue lọ. Ṣàtúnyẹ́ lóbi tó fẹ́ fi òun sílẹ̀ nínú ilé. Ókè, fẹ́yìn tẹ wà ní ilé tẹ̀ wò wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ nǹkan tí àti wá sọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà sí ọwọ́ Ọlọ́run nìkan ló wà, Ọlọ́run nìkan ló lè bá bójútó. Kò dẹ̀ sí bá ṣe lè ṣe é. Ṣé àǹtí Wùmí wà bẹ́ẹ̀ ṣe lè àmì ìdára yín? Àwọn ọ̀lẹ́ ọ̀mìt. Koiki ló lè ọ̀mìt ọ̀ tí mo lè ọ̀mìt ọ̀ láti fi ṣá. Ok, ẹ jẹ́ kí n ṣẹ́ẹ̀kì ẹ̀ ń gbà yín. Tọ́ba lè ọ̀mìt ọ̀ lọ́dọ̀ yín torí mi ò lè ọ̀mìt ọ̀ lọ́dọ̀ mi.
kò fún mi ní kó oh sorry. Kí ló ṣe Koiki ṣe nẹ́tọ̀ọ̀kì dáadáa mi. ó já tì ẹ má bínú ẹ kí n sọ pé mo máa excuse ara mi lórí ìjókòó ẹ bí mo ti fún yín ní co-host ẹ̀rẹ̀ tí ó ṣe irọ́ ni o mo fún yín ní co-host ó wà lọ́wọ́ yín ẹ̀kẹ́ ti bá àwọn mute àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀. mi ò mọ̀ pé co-host. ẹ máa bàbá ẹ ti wà nulẹ̀ ìyá yìí gbọ́dọ̀ wà nulẹ̀ ká má kódà ẹ lè gba host gan ó dà pé mo ti rí Omeyo náà ẹ jẹ́ fún òun náà ní co-host. Ok, fún ẹ bá mi ti àǹtí Wùmí ó dà àtẹ̀ní káwọn àti release ẹ̀ náà lórí kìíní ẹ̀pẹ́ níbọ̀dì lé on mute ẹ bá ti ní káwọn mute wọ́n lé on mute ara wọn. mi mọ̀ wá ìtọ́ ti on mute. So mo tún ti adjust ẹ̀ ní bíbá so ẹ try again. Ok. Ẹ go ahead. Ẹ kálẹ̀ gbogbo lé o. Ẹ kálẹ̀. Ọlọ́run àbá wa ṣe láṣeyọrí àní ṣe lásán. Àmín. Anyway, ọ̀rọ̀ mi ò pọ̀nà bọ̀tí kan tí mo rí sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà because èmi ò sí Nàìjíríà náà torí ogun Nàìjíríà náà ló ní wàdà aláwọ̀ àpọ̀ṣe káwa náà lè gbéyàn tá a bá padà sílé. So ó wù mí gan kí n ti padà sílé but torí election yìí so mo ní láti dúró pé bàbá débẹ̀ náà àmọ́ bó ti ṣe fẹ́ lọ. So àti bíi a week fún àwọn family mi ní warning till today mo tún pè wọ́n anybody má jáde o only because gbogbo ilé tí wọ́n ti ń dì for so long kò sí nǹkan tí tó come out ń bẹ̀ pé àwa mẹ̀kúnnù náà là ń jìyà mo ń try láti sọ fún mọ́mí torí mọ́mí ló fẹ́ lọ dìbò yẹn dandan pé òun ò ṣe pàtì mọ́ pọ̀tọ́ pé mo á ní kí lè fẹ́ dì fún mo látìgbà tí ẹ ti ń dì kò sọ́mọ yín kankan tí wọ́n fà lọ́wọ́ sókè mo ní kẹ́ rántí pé ìgbà tí àárí kan ṣe kan náà ni mo travel pé kí n lọ ṣiṣẹ́ ṣé tó bá da ṣé èèyàn máa sọ pé kò máa lọ sílùú onílùú kó lọ máa sọ́fà mo ṣàṣọ oríṣiríṣi ọ̀tún àmọ́ bá wọn jagan tẹ̀dúpẹ́ pé àdéhùn dìde wọ́n gbọ́ sí mi lẹ́nu àwọn àbúrò mi gbogbo wọn ti padà sílé because àwọn tó wà ní Ìbàdàn wọn ní ráyọ̀ ti bẹ̀rù dáa jáde kí everybody kan lọ dúró sọ́dọ̀ ìyá mi pé wọ́n dẹ̀ máa gbàdúrà so bàtà gbogbo nǹkan tí mo dẹ̀ rí lórí Facebook kódà ẹ̀rù ń bà mí débi pé ṣé wọ́n fẹ́ jagun ni àbọ̀ fẹ́ dìbò I was so surprised mo mọ̀ ẹgbẹ́ lágbára náà bó ti wù kí wọ́n kó nǹkan ogun wọlé tó ilẹ̀ Yorùbá máa padà dúró láṣẹ Ọlọ́run ọba lágbára mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Koiki I always follow gbogbo ìgbà ní tí bá ṣáà ti lè rí notification ìgbà míì mi ní rí but tí bá ṣáà ti lè rí báyìí máa make sure pé mo ṣùgbọ́n ti Samuel pàtẹ ṣiṣẹ́ lálẹ́ yìí mo ikọ̀ tán náà ni mo rí bẹ́ẹ̀ ní ká join zoom lágbára Ọlọ́run gbogbo effort yìí Ọlọ́run ò ní jẹ́ kó já sásán gbogbo ìgbà tílẹ̀ Yorùbá tó bá dẹ̀ máa dúró àní jẹ́nikẹ́ni àní fi ṣàwátì mo dẹ̀ kí bàbá wa Ìgbòho náà àti dáàdì wa Professor Bánjí Akíntóyè Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wọn ẹ jọ̀ọ́ sà gbogbo bó bá máa ṣe dá kí gbogbo kínní kó fi rọ everybody wa lọ́rọ̀ àwa ìmọ̀ Yorùbá àtàtà ẹ bá wa put for effort ẹ dẹ̀ máa try láti máa kẹjẹ́ ká mọ kọ́ta bá fẹ́ ṣe àdúrà làwa ń gbà ń bí bọ́sà sí Nàìjà ọmọ bàbá lágbára Ọlọ́run gbogbo ẹ̀ máa di ṣíṣe sọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé gan níyàwó thank you so much. À ń respond náà sí questions àwọn èèyàn kan béèrè question lórí Facebook pé we don't even know where we are or where we are going to in this struggle. In fact Yorùbá ní ọ̀tá Yorùbá ẹ jẹ́ ká kọ́kọ́ yọ ọ̀rọ̀ Yorùbá ní ọ̀tá Yorùbá yẹn kúrò. Where are we going? Mo ní fẹ́ yẹ kó jẹ́ pé mi nìkan ni mo fẹ́ answer question yẹn kó má dàbí ìgbà tó yẹ pé torí ìfẹ́ tí mo ní sí Yorùbá ni ṣùgbọ́n tẹ̀lé fẹ́ kẹ́gbọ́n mi náà gbẹ̀dú answer ẹ̀. Ta ló lè help wa nínú yàrá ẹ̀ láti lè bá wa answer question yẹn pé níbo la wà níbo la ń lọ ṣé a ti há because táwa méjèèjì bá answer ẹ̀ wá nítorí ìfẹ́ ta ní sí Yorùbá nation a dẹ̀ máa wà bias. Ta ló fẹ́ help wa ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ lórí question yìí ni mo mọ̀ pé ní question tí ń tẹ́lẹ̀ bí a ká lọ sọ́dọ̀ ẹ jẹ́ ká fún ìyá wa Wùmí ní àyè kan sọ̀rọ̀ then Mr. Michael ẹ̀yin náà máa sọ gbogbo alá máa sọ̀rọ̀ wà in a rush mo ní enough strength tó yẹ pé mo lè gba tiẹ̀ gbọ́n mi gbẹ̀dọ̀ ẹ̀ fáwọn tóbi jù mí lọ so mo lè yá lára strength tiwọn náà
ó kò jẹ́ pé mọ́tò wọn tí àwọn ọmọ Yorùbá nation ti jẹ́ kó lọ nọ́ọ̀kì ni kò dábàá mọ́tò yẹn la máa fi ń wọ̀ gbòòrò káàkiri máa tí wọn bá ti wá gbé mi bá à ń lọ nìyẹn bọ́lá á jẹ́ ká rí mọ́tò mìíràn torí pé wọ́n náà ti ra mọ́tò ààrẹ ti ra mọ́tò. Ìyá wa ẹ bá wa gbóhùn sókè ìyá wa mọ́mì Wumi. Nǹkan tí mo rí sí ìbéèrè bẹ̀rẹ̀ yẹn ni wípé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá àtàtà kò ń ṣe àwọn aláṣìírí ìsọnù o àwa tó jẹ́ wípé a mọ ibi tí ọ̀rọ̀ ìgúnlẹ̀ sí àti irú èmi sì mo mọ ibi tó ti ń bọ̀ òdìdé wà láti Ìgàngán mo ti ń kọ́lé Yorùbá nation so àwa yẹn ni mo mọ̀ pé a máa ṣiṣẹ́ lé lórí pẹ̀lú ìṣọ̀kan then most of nǹkan tí èèyàn bá fẹ́ ṣe nísìnyí sà ẹ gbúdọ̀ jẹ́ kí àwọn tó jẹ́ wípé wọn ò ní máa gbé ẹjọ́ rò kiri ká máa wà ní àárín ẹ̀ lọ́wọ́ tá bá ní pé ń bo ní ọ̀rọ̀ Yorùbá nation ń lọ sí ó yẹ kó ti yẹ everybody ibi tó ń lọ torí nígbà tí gbogbo ẹ̀ tó di pé gbogbo ẹ̀ dàrú fáwọn agbowó tó dé ó ní bó ṣe ń lọ lẹ́sẹsẹ ńgbà yẹn ó dẹ̀ ní pákéjì sí wọn fún un nígbà táwọn tó fẹ́ dàrú Ọlọ́run ò dẹ̀ fún wọn ṣe wọ́n try ìbọ̀tọ̀ náà ò fún wọn ṣe nígbà tó ń dé gbogbo ẹ̀ fẹ́ mẹ́hẹ̀ pọ̀tísì àti wá mọ ibi tí àti wọn ti tó gun ilẹ̀ ogun Yorùbá nation ti ń jàyàn èèyàn á àbọ̀ ìdìbẹ̀ èèyàn á wá tẹ̀síwájú tẹ̀síwájú kan ló ní kókó because téèyàn bá sọ pé gbogbo ẹ̀ bó ṣe ń lọ sí àwọn mímu máa ń rí kọ́mẹ́tì ẹlòmíì máa ní ó ti sún àwọn ẹlòmíì máa ní Yorùbá nation kú máa ń dá wọn lóhùn pé tó bá kú ẹ̀yin ni kẹ́ kúrò níbi because tí Yorùbá nation bá kú dàbí pé iye orílẹ̀-èdè yẹn wẹ̀ sí ti máa nìyẹn tòun wọn àgbà tọ́lọ́run sì ń fi àwọn tẹ́lẹ̀ àwọn èèyàn sì wà ní orílẹ̀-èdè yẹn kò lè ẹ́bà kú láéláé pé Ọlọ́run dẹ̀ máa ṣe gbogbo máa gba ògo but ìṣọ̀kan gangan ni kókó àti pé kéèyàn ní àṣírí ó ṣe gbogbo èèyàn tó bá wọlé sí Yorùbá nation ló ṣe sọ pé ibi tá à ń lọ rèé àwọn tó bá ṣe ń wọlé sìn ẹ jẹ́ kí wọ́n máa tò sẹ́yìn àwọn tó bá jẹ́ wípé àwọn àgbàlagbà kan wà tó jẹ́ pé wọ́n á ṣe bí èèyàn gidi pé à níbo la fẹ́ kí níbo lọ̀rọ̀ Yorùbá nation yìí lọ ẹ jẹ́ ká mọ gbogbo irọ́ most of them irọ́ ni wọ́n pa wọ́n fẹ́ wo àṣírí yẹn so that wọ́n á lè fi kọ́ àwọn nǹkan ìgbésẹ̀ tí ẹ̀sìn pé bí eléyìí tó ṣẹlẹ̀ sí everybody fojú rí torí pé bàbá sọ nǹkan báyìí òun ni wọ́n ṣiṣẹ́ lé lórí gbogbo wọn bẹ̀rẹ̀ sí gbóbi ajá lórí social media wọn tẹ̀ ní wọn ò ní program kan pàtó àfẹ́fẹ́ àti gbogbo ẹ̀ tó ẹ jọ̀ọ́ ká lè mọ ibi tí ọ̀rọ̀ yìí ń lọ dáadáa ẹ jẹ́ kí síkírìtì téèyàn bá ń ṣe ẹ jẹ́ kó máa wà ìlọ́dà tó jẹ́ pé kò ń ṣe gbogbo èèyàn ẹ bá máa jẹ́ kó wà lọ́wọ́ ẹ̀ tó lágbára Ọlọ́run àmàdélẹ̀ yìí. wà ẹ ṣé gan nìyá wa fún bẹ́ẹ̀ ṣe bá wa fi dáhùn sí ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Michael Leo ẹ lè bá wa answer question yẹn náà pẹ̀lú ìtẹ́yìn fi bẹ́ẹ̀ tẹ́ fi sọ fún wa àti kí ni current situation ìtẹ́yìn ń gbọ́ nílé lákọ̀ọ́kọ́ àjáde lọ́la o torí ọ̀pọ̀lọpọ̀ tó bá ti rí tí Koiki ṣe program báyìí àtúntò raise owó àdè raise owó ní bíbá lálẹ́ yìí àjáde lọ́la àwọn ọmọ Yorùbá inú ilé ni ká jókòó sí àfẹ́fẹ́ ẹ̀mí àwọn èèyàn wa ta kite lágbára Ọlọ́run èmi lèmi sàn yẹn kò ṣe kán rán mi níṣẹ́ and just on as we are saying Yorùbá nation láti dúró lé lórí ẹ bá gbọ́n sókè ẹ̀gbọ́n mi Michael Leo ká gbọ́ látọ̀dọ̀ yín sà. Ẹ kálẹ́ sà bàbá Koiki Media. Ẹ káàbọ̀. Ẹ ṣé gan fún àǹfààní náà fún mi. Mo lè dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà Olúgbẹ̀dẹ. Ẹ ṣé gan fún àǹfààní náà fún mi. A máa fáyìn yín o Olúgbẹ̀dẹ báwo wọ́n Olúgbẹ̀dẹ níbi Olúgbẹ̀dẹ sà. Ẹ ṣé gan sà inú mi dùn gan sà. Mo wà lára àwọn coordinator fún Yorùbá nation ní Mowó. Ṣùgbọ́n ni mo ti bá yín sọ̀rọ̀ báyìí ní Badagry. Okay, thank you so much. Ìta gan ni mo wà yìí kẹ́lẹ́ ní gbogbo current situation bí nǹkan ṣe ń lọ. Ẹ ṣé gan ni. Ṣùgbọ́n nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ sà lórí ọ̀rọ̀ owó àti transfer gbogbo wàhálà tí gbogbo ẹ̀ ṣe rí bó ṣe lóhùn rí. Ẹ̀rí tí gbogbo àwọn èèyàn kan jókòó tí wọ́n káwọ́ ọ̀rọ̀ lọ́kàn ń wò. Kò gbogbo nǹkan ò lọ dáadáa rárá inú àwọn èèyàn. Bọ̀ǹkan tí mo kàn fẹ́ sọ náà ni pé mo fẹ́ sọ bínú mi ṣe dùn tó pẹ̀lú bí gbogbo nǹkan ìṣe ń lọ gbogbo ọkọ̀ mi tiẹ̀ ti ní wípé bí ó ti ń rẹ̀ wá tẹ́lẹ̀ bí a ti ń fà sẹ́yìn ṣùgbọ́n program tí mo tún wá rí lálẹ́ ìgọ̀sà inú mi dùn gan.
kò bá dùn mọ́ mi inú káláwọ̀ èèyàn wá tún wà mí ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ lé. Gbogbo ààrẹ ti ṣèpinnu náà tẹ́lẹ̀ pé àdìbò lọ́la oníkálùkù wa ti wọlé lọ oníkálùkù wa ń wọlé lọ báyìí ní lẹ́yìn náà bá ti gẹ̀ẹ́tì gbọ́dọ̀ bẹ́ẹ̀ jẹ. Torí nǹkan tí ọtọ́ tẹ̀ kó wọ Èkó ò ń ṣe kékeré rárá kò ń ṣe kékeré rárá wọ́n fi business gan seriously. Ṣùgbọ́n àdẹ̀ ti rí láàárín àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa tó jẹ́ wípé gbogbo bá ṣe ń fà wọ́n náà wọn ò ṣetán láti fà. Nítorí pé Tinubu ti fowó rà wọ́n pa gan seriously. Tinubu ti rà wọ́n pa gan seriously ló kò tiẹ̀ sí. Kò sí. Lórí mo ṣe àwọn tó wọlé wá bá mi funniest thing lánàá ẹnìkan wọlé wá bá mi pé tí má lè mú voters card mi sílẹ̀. Wọ́n fún mi ní Maru, wọ́n fún mi ní G-Wagon, wọ́n fún mi ní Rolls Royce. Òun bóun ṣe wà òun ti gba G-Wagon. Ìyàwó òun gba Paragon. Ìyá ìyàwó òun gba Maruwa. Mo ló dà kò sí wàhálà. Ọlọ́run àbáyé mi ò ní voters card. Kọ èsì tí mo kàn fún nìyẹn. Mo rò nǹkan bẹ́ẹ̀ àwọn Yorùbá ara wa náà dẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tí mo máa sọ náà ni pé Ọlọ́run á máa tì wá lẹ́yìn. Àmín. Bó bá yẹ máa jẹ́ Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Àmín. Nǹkan tẹ́ sọ náà òun la máa tẹ̀lé. Àá fi wọ́n lẹ̀ àjẹkọ́ tẹ̀fẹ̀nu wọn ibi tó bá lè bá dé. Thank you so much. Again, that is mo ń take note àwọn ibi tí àwọn èèyàn ti ń bá wa sọ̀rọ̀ tó jẹ́ nílé àtàwọn tó jẹ́ wọn ní family náà nílé. Ẹ bá ń kí ìyá wa tó jókòó tí yẹn pé mo kí mọ́mí o. Mo kí yín o. Àárín iná inú wa máa ń dùn tá a bá ń rí àwọn èèyàn wa nílé. But n tó ń bà wá ní jẹ́ ni pé bí fúlà ẹ̀ka alẹ́ mọ́mí ẹ ṣé gan ni mà. Ẹ̀ka alẹ́ mọ́mí. Ẹ ṣé gan ni ẹ̀yin ìyá wa tí à ń rí tínú wa fi ń dùn. Torí pé ọrọ̀ ajé tẹ̀ ń ṣe ọrọ̀ ajé làwọn ìjọba wa máa ń ṣe níta bá lọ́wọ́ yín nìyẹn kó tó di pé wọ́n bà gbogbo nǹkan jẹ́ owó lẹ máa ń ní nínú ilé kódà àti báǹkì nísìnyí wọ́n ti gba owó lọ́wọ́ yín wọ́n fún yín lówó tuntun. Ẹ bá wa sọ̀rọ̀ mọ́mì fún ìṣẹ́jú kan sí méjì. Ẹ wò ó ìyà yìí pọ̀ gan-an lásìkò yìí gbogbo ọjà tí mò ń tà látàárọ̀ mi rò pé mo gba £1,000. Bíṣọ́ọ̀bù mi ṣe tóbi tó ń gbà gbogbo nǹkan yóò ti báyìí a lè tajà 150 lójúmọ́ a lè tajà 200 a lè tajà 80 100 bọ́jà yẹn bá ṣe yá sí. Ṣùgbọ́n sì látàárọ̀ sílẹ̀ ti mọ́ mi ì tí ì fọwọ́ mi gba £2,000 dé mi gbogbo ẹni tó bá ti wá transfer náà ń ṣe. Ó pè tàṣẹ fún wá sílé ẹ̀bùn àti gbogbo àwọn báńkì tá à ń ṣe yẹn owó ò wọlé sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó pè yẹn owó ń wọlé sí òpè tó ó pè yẹn ló tún wá tiwa díẹ̀ báyìí. Wọ́n náà kó ṣàánú wa ní Nàìjíríà ẹ ṣé gan ni. tó bá jẹ́ pé wọ́n máa Nàìjíríà náà ní Ọlọ́run ṣàánú wa ní o. Ìyá ìpọ̀ ju ìyá ìpọ̀ jù Ọlọ́run má fìyà jẹ wá ní o. Ọlọ́run má fìyà jẹ wá ẹ ṣé gan ni mọ́mì. Mo fẹ́ ṣe bẹ̀ lọ síbi tó ti máa ẹja fún wa pé iṣẹ́ transfer fún wọn láwọn ò gbà. Owó àánú àkáǹtì owó òtútù ń ti owó. Owó náà àrùn jẹjẹ. Ebi ń pa wá o. Pa wá o. Ẹ ṣé gan ni mọ́mì. Ọlọ́run á wọlá èní, á wọlá ọ̀la, á wọlá àwa tí a wà níta àtẹ̀yìntẹ̀ wà nílé torí ẹ̀yin lọ́wọ́ nísìn ẹ̀rí ná. Àwọn kan tún ní ẹ̀sọ̀ Ọlọ́run á wọlá gbogbo gbogbo àwọn tí wọ́n ń gbógun pé kíran Yorùbá kó má lálàáfíà afàwọn lélọ́n lọ́wọ́ àwọn ò ní dúró. Ẹ ṣé gan ni inú wa dẹ̀ dùn tí ẹ rí wa bá sọ̀rọ̀ lálẹ́ yìí. We are so happy and we love you all. Thank you so much mommy. Thank you ma. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ ṣé gan ni Mr. Michael fún communication yẹn. Ẹ jẹ́ ká máa bẹ́ẹ̀ tó nìṣó. Thank you so much. Ara tí ó ń lọ nílé òun lẹ gbọ́ tí ìyá wa tó sọ yẹn. Àwọn ní ọjà tó ń tà àmọ́ òrówó gbà. Wàhálà máa dé báyìí o Elédùmarè Ọlọ́run máa ṣàánú wa o. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ masbi mórí ẹ̀ ń bẹ̀ káàbọ̀ sórí ètò èèyàn wa àwọn èèyàn náà ń pè lórí àdẹ tí náà máa gba call ẹ jẹ́ ká sáré gba call yìí ní kíákíá. Hello caller. Ẹ káàbọ̀. lórí question tẹ̀sí yẹn ni fífẹ́ sọ̀rọ̀ pa ẹ̀. Ok. ẹ̀rí ti tí occupation ìjàgbara wa dé. It's like ó ti open up díẹ̀ díẹ̀. Nǹkan tí mo kọ́ máa sọ ìjà sí kọ́kọ́ ló máa trigger again. Àwọn ẹ̀rọ bẹ̀rẹ̀ àti ìgbọ́dọ̀ ìyàbẹ̀ ti pé àti ìdíje sí ní kọ́kọ́ máa ṣẹlẹ̀ kó máa fi trigger. Ọkọ̀ títọ̀ tó wà lẹ́sìn. Àti ilé tó pé ó lè ṣẹlẹ̀ sí ó lè ṣẹlẹ̀ lọ́la ó lè ṣẹlẹ̀ lẹ́nìkà tó máa jẹ́ kí
ọ̀rọ̀ wa lè yíyan. Okay. Bóyá báyìí election ni o. Bóyá báyìí announcement ni o bẹ̀. Kókó ló máa ń jẹ́ bẹ̀. Okay. Tó máa fi jẹ́ kí ó máa trigger nǹkan tá a fẹ́. Ó lè jẹ́ towards nǹkan tí àwọn Biafra ń fà lọ́wọ́. Okay. Because èmi ìfọ̀lá a máa gbé ẹni a máa rí one or two reports tó máa jáde fún mi. Okay. Because now ní Biafra nítorí àwọn tó fẹ́ dìbò kan wọn ráyè àti wọ Imo State. Àwọn náà jẹ́ ìfúnà láti wọ Imo State lẹ́yìn ìfọ̀lá. Okay. So wọ́n máa wọ Imo State tàbá máa rí nǹkan tó jáde bẹ́ẹ̀ from there a máa mọ nǹkan tó máa ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ ló mọ̀ pé tọ́wọ́ bá ní kó yá ó ti yá náà. Ọlọ́run bá ní ó ti yá náà nìyẹn. Ọlọ́run máa dé yẹ̀bẹ̀ freedom is not free. Okay. Wọn ò lè fi pé wá fún yọ. Tó bá máa ṣẹlẹ̀ máa rí pé kọ̀ọ̀kan ló máa dé yẹ̀ dájú. Ó lè jẹ́ lẹ́ṣọ̀ inú ọ̀dẹ̀ because lẹ́ṣọ̀ kí lọ́ọ́ tó fi wọ́n kúrò díẹ̀ sí. Because ọlọ́run àìṣe tó lè lẹ́rù pé tẹ́lẹ̀ tí ẹ bá lọ tó tẹ́sùn bóyá wọn ní pé fẹ́ẹ́ tó máa tó wí ìwé o. Bóyá bàbá wa ló máa rí bọ́ọ̀ ní pé fún yín. Ọgbọ́n yàrá tó ń jà ìjà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ti fẹ́ là fún wa. Ṣé a lè sọ pé ìrìn àjò yìí ṣó ti mẹ́hẹ àbúṣe ń tẹ̀síwájú? Ó dà ó ṣe òkú gangan nísìnyí. Okay. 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 Ẹ ṣé gan ẹ̀gbọ́n wa. Ẹ ṣé gan. Thank you so much. Ẹ ṣé gan ẹ̀gbọ́n wa. Thank you so much. Mo kí gbogbo wa nínú ilé. Mo rí pé ọwọ́ ti pọ̀ lókè dáadáa. A máa tètè ṣe kíákíá but àwa in a rush. Òtún àwọn tó wà nílé la máa pè mọ́. But ẹ̀yin tẹ́ wà ní abroad ẹ má bínú ẹ bá wa tẹ slow díẹ̀ fáwọn tó wà nílé. Omori Omeyo lẹ́ǹkan àdẹ̀túndì mọ́nísìn. So I'm not sure where he is. But ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ìbàdàn Olúyọ̀ òkè Omeyo mo ti rí Omeyo ẹ jẹ́ àkọ́kọ́ lọ sọ́dọ̀ Omeyo ká gbọ́ ọ̀mùtà rẹ̀ Omeyo ká gbọ́ látọ̀dọ̀. Mo kí ẹ̀yin bàbá mi mo kí ẹ̀yin ìyá mi mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi mo kí gbogbo pátápátá ẹ̀mí ọmọ ikọ̀ mi Omeyo náà ni o. Bàbá mi Mr. Aláwọ̀ Koiki mo kí yín sà. Àdẹ̀kù iṣẹ́ agbófinfọ́mọ ènìyàn ṣe. Lórí àwọn tí wọ́n sọ fún wa wípé kí ni nǹkan tó wà ńlẹ̀ pé ṣé Yorùbá nation ti parun ni. Yorùbá nation ló parun Yorùbá nation sì dúró gidi. Bọ̀wọ́ tó máa ń gbàdúrà fún gbogbo tí ẹ pé Ọlọ́run fi máa ń fa ọmọ Yorùbá ní àṣẹ ni wípé púpọ̀ nù wa àkàndá kan ni wa. Olúkálùkù dẹ̀ sọ pé Oòduà gbé wa kò ní bí ọ̀dàlẹ̀. Ó yẹ kẹ́ máa mọ̀ wípé àdúrà tá a bá ń gbà yẹn nǹkan tí ò yá àwọn èèyàn pé ègún ni. So the more tó bá ti ń gbà ó ti mọ̀ pé ìjọ kan máa ṣẹ nígbà tó bá ti dalẹ̀ lẹ̀ Yorùbá. So kò sí bóyá fẹ́ rí a máa rí kùdìẹ̀kùdìẹ láàárín especially àwọn táwa lé bẹ́ẹ̀ pé owó oúnjẹ ẹlòmíì bá wá and as well látara ẹlòmíì tó yẹ kó bá wá láti tó bá wà lókè òkun àwọn náà ló wà láwọn tó yẹ kó sabotage everything tó pẹ̀lú tí ẹ bu wá dẹ̀ mọ̀ kó rán sí wa pé ìyá onítìrí òun ló ń da gbogbo ẹ̀rù. So mo believe in any struggle fight, in any freedom fight, there has to be one leader. Ìmọ̀ tí one leader bá ti wà yẹn, one leader yẹn ló yẹ kí anybody wá gbárùkù tì. Tó jẹ́ bí bàbá Professor Banji Akintoye, bàbá Májàsọ̀ lágbà tí wọ́n dé, wọn nípa àwọn jẹ́ leader ilẹ̀ Yorùbá. Wọ́n ń support bàbá wa Professor Banji Akintoye ni. The same thing náà gbọ́dọ̀ go so onítìrí. Bó ṣe ń dé ẹ̀jọ́ ẹni bó gbọ́dọ̀ support bàbá wa Professor Banji Akintoye ni. Anybody tó bá believe pé o ní ọgbọ́n tó ní ìmọ̀ tó ní everything, even bó lágbára ju Professor Banji Akintoye lọ, àbò lówó jù wọn lọ, ẹ̀jọ́ ẹni bó gbọ́dọ̀ wà ní lára wọn kí ẹjọ́ máa plan everything papọ̀. So wọ́n believe pẹ̀lú ìyẹn máa jẹ́ kí movement máa gbéra. Ọ̀pọ̀ àtẹ́ni yìí dé ó jà láti lè wọnú àwọn ilé ibi kan tó wà láàrin wa nílẹ̀ Yorùbá ń bì. Tó yẹ pé ó get through wọn. So ẹ̀dẹ̀ mọ̀ pé látara àwọn ẹni yẹn náà ni iye tá a ribo tẹ́lẹ̀ ń pa títọ̀ òun ń pa effort olúkálukú ń gbé òun ló jẹ́ kẹ́fẹ́ ti máa lọ bó ṣe ẹ̀kọ́ tó dẹ̀ di pé ó ti wọnú wọn. Táwọn náà dẹ̀ ti jẹjẹ kú jẹ kò jẹ́ kọ́ lè sòótọ́ mọ́. Ẹ̀yin náà ti rí pé gbogbo wọn sì ìmí kan wọn sì kò tẹ̀ lè jáde kó ṣe ojú ara ẹ̀ mọ̀. Ó kàn máa ń ṣe short audio ni tó bá ti wá ṣe audio á máa ṣí ẹ̀ káàkiri. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn so bẹ́ẹ̀ tó wọ́n ti jẹ́ dúdú wọn lè sọ dúdú mọ́ ni. Nǹkan tẹ́mi kan máa sọ náà ni pé kí gbogbo wa padà sí orísun wa
tó jẹ́ ọ̀dọ̀ bàbá Professor Banji Akintoye ṣóyè yín sóde mọ́ any support àbáwọn ọgbà lè ṣe látara ẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀ báyìí ká ṣe mí tìlẹ̀ bá máa ṣe ókè o bàbá ìlú ló le gógó yìí o ókè náà nísìnyí ṣé ní currency wà tá a lè ṣe àbó ní another idea tá a lè lò bó jẹ́ sẹ́fà bẹ̀ẹ̀ni la máa lò ní kí bàbá Lias pẹ̀lú president Talon tó yẹ bí abẹ́kíní ká mọ̀ pé àwọn Yorùbá ibẹ̀ la máa ṣíjú sí ìmọ̀tọ́ bá rí pé one voice là ń lò tó sì pé onítìrí kan máa control àwọn kan tó sì pé bàbá máa control àwọn kan tó sì pé bàbá Ọbásanjọ́ máa control àwọn kan jẹ́ pé a ní one voice ẹ má kí n tọ̀ yìí ibi tí olórí wa bá lọ ibẹ̀ ní gbogbo ọmọ Yorùbá máa lọ bọ́ mostly àwọn Yorùbá kọ́lọ̀ ń ṣàánú mo dẹ̀ mọ̀ pé kò ṣe nǹkan tó ìtorí kan nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la yìí òun ní gbogbo kùdìẹ̀kùdìẹ̀ fi ń ṣẹlẹ̀ ojú gbogbo wọn dẹ̀ já nígbà tó ju wọn bá já tán wọn mọ̀ pé bàbá Professor Banji Akintoye àwọn ẹlẹ́ tó gbé òótọ́ dáa tí gbogbo wa dẹ̀ mọ̀ so mo believe pẹ̀lú yẹn ìlọsíwájú á máa bá wa then aṣọ àtàwọn alẹ́ náà tó wá níṣẹ́ tá a máa ṣe ẹ má ẹ̀ka believe lórí pé ó dìgbà tí Professor Banji Akintoye bá sọ̀rọ̀ kí gbogbo wa tó gbèsè irú èmi for example lé ni mo wà ẹ̀bọ̀n lórí ẹni gbogbo iṣẹ́ tí mo ṣe náà dàbí ápè mi àìlójú àwọn èkó síbi tẹ́mi ò lè wọ̀ nílẹ̀ Yorùbá kò sọ̀rọ̀ ẹnu n bá débẹ̀ àmúba ìmọ̀ Ọlọ́run máa bá wa handle situation pàtó ọlọ́ba mọ̀ pé inú wa mọ́ tí àwọ̀ àti òda so bó ṣe yẹ kó rí nìyẹn so the more tá a bá ń lọ tá a lọ ń bá àwọn èèyàn máa try láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀ because àwọn èèyàn ó sì ní ẹ̀wọ̀ èyí tí mo wà níta change officer man tẹ́ bó wá bá mi níbi tí mo ti ń ṣe live ó ní Yorùbá ló kàn pàtó bá dárúkọ ní Tinubu ibẹ̀ náà máa yí kò ní àìdíà máa jẹ́ kó máa yé wọn bẹ́ẹ̀ because kò tí ì rìn jìnnà mọ́tò fi kúrò lórí kámẹ́rà pé nǹkan tó ṣẹlẹ̀ pé individual ní Tinubu but majority ni àwa tá à ń pariwo fún Yorùbá nation so tí Tinubu bá lulẹ̀ ṣé kìí ṣe gbogbo ọmọ Yorùbá ló lulẹ̀ so the mọ́tò bá ti rí pé a mọ̀ pé Yorùbá nation la gbé dání tá a gbé bí apá fẹ́ bá òṣèlú ṣe ẹ máa rí pàwọn la máa win kò ní Tinubu fúnra ẹ̀ kò ní choice láti wá join wa nígbà tó bá ti rí pé àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá ti pọ̀jù torí pé tó bá lówó lọ́wọ́ tẹ̀lé wọ́n dẹ̀ rí pé Tinubu ti owó tó ti kó gbogbo everything wọ́n rò bí apò ní solution oníbàárà wa kan sọ́sọ́ níbi apò àkọ́ níbi apò máa gbé bóyá fẹ́ǹsà ni àbí oríṣiríṣi mọ́tò tó jẹ́ pé wà expensive torí pé bá lè mú voters card sílẹ̀ ṣé yẹn ni solution mọ́tò tó fẹ́ gbélé wọn lọ́jọ́ fẹ́ fún wọn lówó epo sí ni ọ̀nà wọn ló fẹ́ lò tó máa fi da tó fi ní bàjẹ́ kí ni maintenance wà mẹ́ẹ̀ so all those material things kò tẹ̀ kí n jọrọ àwa yìí lójú because I believe pé bíbí tó bá fún ẹ ní kíní yìí ó ní ìkọ́tọ́ fẹ́ fi gbà lọ́ba dẹ̀ ti gbá kíní ẹ̀ lọ́wọ́ ò jẹ́ ọ̀kan mọ́ ó tẹ̀lé béèrè owó lọ́wọ́ ọmọ tó bá fún ẹ that's politics game nílẹ̀ Yorùbá bí so àwa la mọ̀ pé nǹkan báyìí là ń fẹ́ ẹ jẹ́ kí gbogbo àwa ń lé ẹ jẹ́ ká jáde kí a mọ̀ wọ́n sọ statement yẹn pé ẹ tó bá sọ fún kẹ́ máa wọṣọ Yorùbá ní sọ̀rọ̀ lẹ́ni yẹn pa fún yín ó ń dẹ́rù bà yín ni because ọmọ tó ń bá ti lè sọ kẹ́ máa wọṣọ tó ń bá encourage kẹ́ máa wọṣọ ẹ nílé lọ sọ́dọ̀ àwọn olóṣèlú showing because the mọ́tò bá ti ń báṣọ ẹ lára yín àwọn olóṣèlú kò tẹ̀ ní pé so these are the things tó dẹ̀ bí wọ́n pé tá a bá ń wọṣọ Yorùbá nation káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tá a make as a uniform fún gbogbo wa ìmọ́tò bá rí gbà ń wọ̀ ìyẹn lásán kò síbi tí wọ́n wọṣọ Yorùbá nation di awareness ni èmi tí wọ́n á ní kinní kan bí wọ́n pé tí bá fi ti máa ń play káàkiri bá ti débẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí play ẹni yẹn fúnra ẹ̀ ló máa sọ̀rọ̀ pé ìyà yìí pọ̀ kí la máa ṣe báyìí òun náà lè ti ń gbọ́ báyìí Yorùbá nation náà ló lè ṣe tó yẹ bẹ́ẹ̀ bàbá àlàmà ẹjọ́ ilẹ̀ àfún wọn nọ́mbà kẹ́rẹ́kẹ́rẹ́ ẹ ṣe báyìí kẹ́ máa ṣe meeting lọ́dọ̀ yín these are the things we need to do because a lot of Yoruba we like complaining what are the solutions we can contribute to the movement these are the things we need to do olóbi jẹ́ pé a ní láti máa bá àwọn èèyàn wa tó wà nílé ẹ̀wọ̀n kan tí yàrá sọ wípé awareness yẹn kò tí ká yà wá yẹn ìyá tí wọ́n wà ní Badagry yẹn wọ́n sọ wípé tó bá jẹ́ Nàìjíríà yìí náà tó wọ́n ti wò pé tí ó tiẹ̀ lè ṣẹlẹ̀ ṣá bọ́tà bá rí àwọn èèyàn tẹ́ gbó ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n ń wọṣọ Yorùbá nation bẹ́ẹ̀ tí wọ́n ń create awareness tó proper dáadáa níbẹ̀ yẹn ẹ̀wà ẹ̀ máa kí n tọ̀ yìí ó máa yé gbogbo èèyàn. ẹ ṣe ń pè number 1 studio number of the day ẹ ń pè pèsè pé. So anybody go ní jáde kúrò nílé wọn so wọ́n believe pẹ̀lú yẹn those are the things wey pay because we are the one that we need this freedom and freedom don't come easy. ẹ lè jókòó sí yàrá yín kẹ́ níbi àgbẹ̀fẹ̀ gba freedom ẹ ní láti jáde kọ́mọ̀ pé yes àwọn ènìyàn wọ́n dúró tán pẹ̀lú ẹ̀ nígbà kan ṣe pé nígbà tí mo lọ bẹ́ẹ̀ nìkan tó sọ fún mi pé àwọn olùbí agbára tó kọ̀ wà nù tó ń ṣe Yorùbá nation wẹ́ pé múfì lọ ń play lójú àwọn ìgbà tó ń pọ́lí screen orí TV lọ ti máa ń rí gbogbo yín orí internet lọ ti máa ń rí gbogbo yín ó ní torí kọ́ mi jáde yìí oníṣẹ́ Yorùbá nation wá dúró pẹ̀lú ẹ̀ so those are the things ẹ gba gbọ́dọ̀ máa ṣe ẹ má ká bẹ̀rù wà kọ́ lè fún wọn ní bí abẹ́rẹ́ ẹ pa ìtẹ̀kùn gbọ́ nílé.
You can think of me and mute here. Anybody want to run so you come on what is Suwa? Ìmọ̀tẹ́ ẹlòmíì ó kàn ní bóun ṣe Yorùbá nation lórí íńtánẹ́ẹ̀tì. Aṣọ máa sọ ò ní sọ̀rọ̀ tán Mayor because media ni wọ́n tá a bá fún ẹ ní gbogbo àyè ó máa ọkọ̀ máa sọ̀rọ̀ ni so let's allow more people to talk. Ẹ jẹ́ ká lọ sí kọ̀ọ̀kan láti Côte d'Ivoire. Ọmọ Yorùbá wà káàkiri ẹ̀mí wọn wà nílé ẹ̀rù ń bà wọ́n àyà wọn ń já ó máa di gbàs ni ó máa di gbòs ni ẹ bá gbóhùn sókè ní kíákíá under 1 minute à ń gbọ́ yín. Ẹ kálẹ̀ à ń gbọ́ yín. Àwa nìyẹn. Ọ̀rẹ́ lẹ́tọ̀ láì bá ìlú pé àwọn tó jẹ́ àpáàtì ìwọ̀n kẹ́ndò owó tí wọ́n fẹ́ fọ́ra jẹ kí ẹ́ nílẹ̀ fún ọ̀gbọ̀n jáde ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n mo jẹ́ kójú ẹ pé wọ́n fẹ̀fẹ́ sí láti gbẹ́ ìlú ìṣẹ̀jọ́ jẹ́ jà bọ̀bẹ̀. So, we time around so I have to spend money. State wo ni ibi táwọn family yẹn wà nílẹ̀ Yorùbá? Ọ̀yọ́ state. Alright. Okay. Ẹ ṣé gan ni. So ẹ ti advice wọn pé kọ́ má jáde lọ́la kọ́ má dẹ̀ jẹ́ kọ́ tì wọ́n jáde àtẹni tó bá ṣàwọn ilé wọ̀lẹ̀ wá gbé kó jáde. Ẹ ṣé gan ni. Alright. Thank you so much. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ jẹ́ ká padà sórí I know there is a lot of calls coming through but a máa fáwọn tó wà lórí Zoom ní more priority. Ẹ tó ń pè láti Libya yẹn ṣe sùúrù. Mo fẹ́. Kóìkì ní sọ̀rọ̀ àwọn tó wà ní orí tó ń pè láti Áfíríkà yẹn. Mo láyé sáré sọ̀rọ̀ 2 minutes ó kà wá bọ́ sórí ṣáàtì tó padà bí. Ṣé owó lọ́wọ́ yẹn fi ń pè wọ́n lẹ́yìn lè dúró dátà pọ̀ náà. Ṣé àwọn tó wà lórí WhatsApp call? Àwọn tó wà lórí WhatsApp call yẹn. Free ni kí lẹ mí kàn sanwó free lọ́wọ́ ti ní íńtánẹ́ẹ̀tì free ni WhatsApp call. Àkókò wọn lè tọ́ dátà wọn pọ̀ náà. Láfíríkà náà tá à ń ṣe tó ń ṣe Nàìjíríà. Wàhálà wà o. I take more calls mi yóò àná tábà ti rí calls ẹ. Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi ṣé ká lọ sọ́dọ̀ Ìbàdàn Olúyọ̀lé ẹ bá gbóhùn sókè ẹ má yẹ kó máa pẹ́ torí ẹ̀wọ̀n yẹn ti náwó tó fẹ́ sọ̀rọ̀ àdẹ̀fẹ́ kí bátìrì sẹlẹ̀ ń tẹ́ wà nulẹ̀ ní Nàìjíríà kó run out ká tó di pẹ́ máa sọ̀rọ̀ ẹ gbóhùn sókè sà. Ẹ kalẹ́ ẹ kú iṣẹ́ ẹ kú kó lè dára. Ọ̀rọ̀ pọ̀ dùn ṣùgbọ́n torí àǹfààní àwọn tó máa sọ̀rọ̀ ní láàyè ló jẹ́ kí mi náà sáré sọ nǹkan tó fẹ́ sọ. Ṣé rí. Ibo lẹ ti ń pè wá akọ̀fin ní rough idea ẹ ní láti fún wa ní precise. Ilé kọ́ ni mo wà. Okay then all right okay that's fine. Abroad ni mo wà. Okay. But èmi náà ti ṣe wọn gbá tí mo lè ṣe fáwọn tó wà nílé. Okay ní state wo lẹ ṣe sí. Ní Ọ̀yọ́ state. Ọ̀yọ́ state náà so okay all right. Yeah. So a lè sọ fún wọn kò sí nǹkan tẹ́ fẹ́ dé nínú òbò kò sí nǹkan tẹ́ fẹ́ gbà. Okay. So ẹ fẹ́ lọ fẹ̀mí wéwu ni ẹ bá lọ dìbò. Ẹ jẹ́ ká dúró lórí ibi tá a wà. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé níbi tí Yorùbá nation dé dúró báyìí níbo là ń lọ. But èmi wá ní àìdíà kan gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan pé a máa ìyẹn wá ti tún ṣe àtúngún ọbẹ̀ wá dẹ̀ ti tún àtúnṣe. Àwọn tó jẹ́ leaders wa wọ́n tún gbogbo kínní ìjókòjó wọ́n jẹ́ ká mọ̀ bí àti mọ̀ bí tí nǹkan ti wọ́ wá. Ẹ gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n agitate fún Yorùbá nation wọ́n ẹlòmíì gbowó ẹlòmíì ò gbowó ẹlòmíì wò pé kò sí òkú ẹ understand so ló jẹ́ ká ẹlòmíì kó lọ kí wẹ̀ náà torí pé wọn ò ní ọkàn wọn ò sọ fún wọn pé èyí tá nǹkan tá a gbé dání nǹkan tó máa fún wa ní result kò tó wáyé pé nǹkan tó wù pé tọkàntọkàn làwọn fi ń ṣe kò sí tó ní kéèyàn máa ṣe gbogbo nǹkan tó dẹ̀ máa ń fà á táwọn èèyàn náà fi máa ń ṣàṣetì nìyẹn ẹ understand ẹni tó bá ń lurin wọ́n ní alágbẹ̀dẹ tó ń lurin lójú kan náà ó mọ̀ pé nǹkan gidi máa jáde ńbẹ̀ ló ṣe tẹra mọ́ ẹ understand gẹ́gẹ́ bí báwọn Yorùbá ṣe máa ń sọ Yorùbá nation tá a gbé dání àwọn tí ò sí around tó wà ní African country kájà má ti sọ àwọn tó wà ní Western world bíi títí wa báyìí ẹ understand freedom ni nǹkan táwọn èèyàn rí freedom ni ẹ understand so ẹni tó bá dẹ̀ gbé ní mo gbé nílé dáadáa mo gbé nílé dáadáa kó tó di pé mi travel ẹ understand so mo mọ what it takes kó tó téèyàn fi lè fi ní freedom kò dẹ̀ sí àwọn tó dẹ̀ wà nílé ìpín pa wọn gan ṣe rí strength tí bàbá olóyè tó fi ń gbé
awareness yẹn ló ń bà yìí ó ti change mindset àwọn èèyàn gan. ṣùgbọ́n àwọn èèyàn tó wà àárín wa nígbà yẹn and then wọ́n ní tó ilé ìṣiṣẹ́ kì í gbéyàn lẹ́ẹ̀mejì ẹ má bínú pé mo sọ àwọn ọ̀rọ̀ yẹn because n tí èmi náà tún wò pé ìgbáradì àwọn bàbá àti chief ńgbà yẹn kò tó náà ni tó bá jẹ́ pé nǹkan tí blueprint ti wà pé báyìí la ṣe fẹ́ ṣe nǹkan wa. ẹni sùn ọ̀rọ̀ blueprint wà there is a manual script tẹ́ bá lọ sórí page wa ẹ̀rí níbẹ̀ so kò sí kankan tí a so àwọn anybody tó dé kò fi follow blueprint yẹn ni so kò ṣe pé kò sí blueprint so. but wọ́n àyè tó wá ń fún àwọn yẹn. a lè mọ̀ náà bá la ṣe pé mọ who is who ṣe nísìnyí tẹ́yìn bá dé nísìnyí tẹ́ bá ní ẹni idea tí wọ́n dẹ̀ ní ká fún yín ní 40 media dẹ̀ kó idea yẹn tí ẹ kó wá sọ́dọ̀ wa tí a support yín tó dẹ̀ pé àníyàn yín yàtọ̀ sí nǹkan tá a gbé dání báwo la ṣe fi mọ̀ a lè mọ yẹn náà. lọ́tọ̀ sí. so nísìnyí tá a dẹ̀ ti mọ̀ yẹn nísìnyí a ti reverse pé ẹni yẹn kò necessary ká fún ní support mọ́ so but definitely you know. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lọ ibi ó ti tàdógún ọ̀bẹ náà dẹ̀ ti di àtúnṣe gbogbo ibi táwọn olórí wa bá fẹ́ kó wa nà wọ́n jẹ́ ká mọ ibi táwọn lọ báyìí torí election máa tán sí ẹ̀tìránṣán ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan gbogbo tó bá rí tó bá fẹ́ ṣe gbogbo àwọn Yorùbá tán láwọn Ọlọ́run jẹ́ kan torí tó máa fáwa ní ẹ̀jì máa ní ẹ̀jì padà làdúrà tèmi ń ṣe ẹ̀rọ títà so tí gbogbo tó bá lọ yẹn tó bá forí sọ́pọ́n wọ́n ní wọ́n á padà wá sílé wọ́n ní ayé kan á padà wá sílé olówó ẹ̀ ẹ̀jẹ̀ understand so Yorùbá nation ni olówó gbogbo àwọn tó lọ so lágbára náà wọn ò ní jèrè bọ̀ níbi tó bá lọ so àwa tá a wà ní Yorùbá nation so a lè mọ̀ pé yes ẹ padà ẹ jẹ́ ká jọ ṣe nǹkan tá a gbé dání. So ẹ ṣe gan fún ọ̀rọ̀ thank you so much. ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi. sọ fọfọ fún bàbá Ìbàdàn Olúwọlé tó sọ sí. sí ọkọ̀ fọkàn tá à ń tàtúntò ibi tá à ń lọ là kọjú sí. ẹ mọ̀ jẹ́ kí anybody tàn wá ká bá sọ fún yín pé ibi tá à ń lọ we know what ibi tá à ń lọ là lọ. tẹ́lí ẹni tó bá fẹ́ wá sí Yorùbá nation tó fẹ́ amẹ́kò kìkì wrong place ló wà o tó fẹ́ amẹ́kò owó wrong place ló wà. àwọn tó ń gbà lóòkì pọ̀ àwọn èèyàn tí ń gbé ní báyìí ló ń gbà yìí wọ́n dẹ̀ fi opinion wọn fi sílẹ̀ tí o gbé abẹ́rẹ́ tí ogún yẹn kò sí ọ̀kọ̀ọ̀kan tá à ń kú àwa táwa lẹ́nu kiri àmọ́ ibi tá à ń lọ ojú wa dẹ̀ ti gbà ibi tá à ń lọ àwọn màdàrú wọ́n ti mọ̀ pé a ní plans wọ́n mọ̀ pé a ní ọ̀pọ̀ tá à ń ṣe lọ́ ṣe rán màdàrú sí àárín wa. so gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ ẹ máa gbọ́ kẹ̀kẹ́ kó wà nínú etí wọn bá ní bàbá Adégbóyè ìṣèkínní kan ó fẹ́ yàwó méjìlá ó fẹ́ náà nìyẹn ó kọ̀ wá ibi tí a lọ là ń lọ what everybody ń sọ so kàmá fa yẹn Koiki Babalọlá to am tell me for every one of them so jẹ́ pé Babalọlá lọ dẹ́sí. ok ẹ bá wọn mìtọ́ ara yín Mr. Babalọlá. bẹ́ẹ̀ni Khalif bí àǹfààní àwọn èèyàn púpọ̀ bá sọ̀rọ̀ ẹgbọ́n sókè. mo ti ẹgbẹ́ ọlọ́dọ̀ bí o ní ìgbà wà láti ṣàkóso bàbá tó ti wá láti owó rẹ̀ bàbá yìí lè nígbà bàbá yìí lọ wà ó ti ní àmì fẹ́ àmọ́ra ní gbogbo àti ìṣèlú bá ti ní bàbá yìí àwọn ènìyàn ti àmọ́ra. ẹgbẹ́ òkè ní gbogbo ọjọ́ ẹ̀gbọ́n mi. à ń gbọ́ yín. tí gómìnà ìjàmbá ń ṣe mo fẹ́ ká máa ṣe kankan tí àbá sọ̀rọ̀ àwọn alábẹ́ ọmọ bá ṣe tó rè nítorí tó kápọ̀ tí wọ́n àwọn ẹ̀sìn àwọn alábẹ́ wà ẹgbẹ́ sẹ́rí gbogbo yẹn bàbá ẹ má stress ara yín òṣòro àṣírí tá à ń sọ níbí báyìí live program lélẹ́yìí tó ń stream lọ sórí YouTube so gbogbo program tá à ń ṣe wà lórí YouTube so DSS gan ń gbọ́ mi bí ṣe máa ń sọ̀rọ̀ so ẹ má wọrí nípa yẹn Alami àtayébáyé nìyẹn so tá a bá ní Alami kan yẹn mo sọ fún yín bóyá ìtì gbọ́ dáadáa tí bá ń ṣe program anytime tí Koiki bá ti go live ní Sultan of Sokoto wọ́n switch on straight away wọ́n sì ti ṣí studio fèmí ni wọ́n ń gbọ́ mi báyìí so gbogbo ọ̀rọ̀ Alami yẹn má wọrí nípa yẹn ẹ̀yẹ ká nígbà tó ń ṣe pé ọ̀rọ̀ àṣírí là ń sọ níbí báyìí so ẹ̀yẹ ká máa bá ọ̀rọ̀ lọ. àwọn àti orílẹ̀-èdè fún wa nàìjíríà ní pápá ìṣẹ̀lẹ̀ wa jẹ́ wájú ìṣẹ̀lẹ̀ buhari kò sí pàápàá láti ṣe ẹ̀rẹ̀ mẹ́ta pé. wá
àwa ọdún tó ibẹ̀ láti mọ̀ pé àwọn ọ̀rọ̀ ẹ̀sẹ̀ wọn ò tó ọ̀rọ̀ ẹlẹ́yọ̀ tó fẹ́ dídọ́ láì ìdílé lọ gbogbo wa alẹ́ ìlú ìjọba ìjà gbàgbà àgbà èyí tó ìjọba padà. ó máa ti sílẹ̀ o lọ́nà àwọn tó ní ilẹ̀ lọ́nà àwọn tó ní ilẹ̀ tó ní ilẹ̀ ní oṣù wa wọ́n ti nítorí láti ṣe ìjọba tó fẹ́ bá délẹ̀ ìjà òun á rẹ̀ ìjọba tó ti gbé àgbà ọlọ́run àti ìjọba. inú wa ò sì ní ayé púpọ̀ ọ̀la àwọn ti sọ fọ́pọ̀lọpọ̀ rẹ̀ lókè lé àfẹ́fọ́lọ́ pẹ̀lú ààrẹ ara ti wọ́n ní wọ́n máa yìnbọn àwọn ara wọn máa para wọn tó lè fún àwọn ọba láti máa jì. ẹ jọ ẹ bá wa túbọ̀ báwo ni wọ́n dàgbà pàápàá ní ilé ìgbésí ẹ bá fẹ́ fọ́ máa ìdájọ́ la ọlọ́wọ́ àgbàdo. ẹ ṣé gan ni thank you so much. lórí kí o káwọn àti àsìkò yìí sọ fún àwọn warriors wa kó máa ṣọ́ra àwọn tó jẹ́ warriors kan ṣọ́ra àwọn tó bá possible wọ́n switch ilé fún àti ìpàtà wáyé. lórí nǹkan tó máa ṣẹlẹ̀ wọ́n máa bẹ̀rẹ̀ sí máa lé àwọn èèyàn ìyàtọ̀ wọ́n bá lulẹ̀ tán wọ́n lọ́ máa fi kọ́kọ́ fi padà bọ̀. So we need to be very safe for all things. Anyway, the next person tó kọ́ ni cornerstone never leave that eye. Tàbá ti pè ilé ẹ̀kọ́ tí màá ti ṣe tàbá pé next person ni o. Ẹ kálẹ́ sọ. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀. Èmi náà Bàdágìrì lèmi náà wà. One thing nǹkan bí méjì mẹ́ta kan lèmi kàn bíyá bí ìbéèrè ni kí n pè ní àbí observation. Number one, mo lórí Twitter lénìí mo rí lẹ́tà kan tí bá a ṣe gùn. Wọ́n ní wọ́n kọ sí Buhari bẹ́ẹ̀ wọ́n sáìnì petition. Àdúgbò maybe petition tí a lè fọwọ́ sí ni alákọ̀ọ́kọ́. Ẹni ẹlẹ́ẹ̀kejì gbogbo movement àwọn Biafra. Mo wá ń wò lọ́kàn mi kódà yẹn pé nǹkan tí movement àwọn Biafra tó ṣe ń strong ní pé bóyá àwọn people wọ́n ti train ara wọn militarily. Wọ́n á ń gbérú ẹ̀ wá sí ilẹ̀ Yorùbá ṣé kò possible láti rí àwọn láti rí camp táwa náà lè train àwọn èèyàn militarily because mo rí pé láyé pé. Ẹ má jẹ́ ká sọ ẹ lórí ibi yẹn jọ anything security ẹ̀rù kan kéèyàn jọ. Túmọ̀ sí ẹ̀rù wà lẹ́yìn program lórí anything security ẹ̀rù kò lórí program ẹ̀ jọ. Ẹ ṣé gan ni alàgbà wa tó pè lórí ti petition tí ó ń lọ lórí ti Báṣẹ̀gùn yẹn àwọn tó wà ní UK nìkan ló lè sign ẹ̀ wọ́n dẹ̀ need at least 100,000 kó tó lè sọ̀rọ̀ lé lórí ní parliament wa ní bíbá it's just the same petition tí irúgbà tí EndSARS yẹn the reason tí yẹn ṣe hit quickly is because ọ̀pọ̀lọpọ̀ àwọn tí nǹkan ẹ̀ mú lára gbogbo èèyàn kọ́ ni ó fẹ́ kí Yorùbá kó dá dúró so àwọn ọmọ Yorùbá tó wà ní bíbá olùlẹ̀ ni wọ́n ń support and àwọn kan dẹ̀ ní sign petition yẹn náà so gbogbo ẹni tó bá rí petition bẹ́ẹ̀ ní Nàìjíríà tẹ bá sign ẹ̀ wọ́n ní accept it because ẹ ṣe UK citizen nìkan ni ó lè sign that petition so ìyẹn answer question yẹn then lórí ṣẹ́rí táwọn èèyàn bá ń wá tẹ bá ń sọ pé ẹ̀gbọ́n mi gbẹ̀dú dẹ̀ ti caution ṣẹ́rí ọ̀rọ̀ ṣọ́fẹ́ train àwọn òyìnbó ní train àwọn òyìnbó ṣé nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń jáde nígbà tí wọ́n rówó gbà tala train tó di pé wọ́n lago mọ́ báǹkì ṣe gbogbo ẹ̀ àṣàṣọ fún yàn kankan àbí bíbẹ̀ láti pariwo pé káwọn èèyàn jáde at the appropriate time our people will respond when they are pushed to the wall tiwa kọ́ ni pé we want a Yorùbá nation báwọn bàbá wa ṣe ń sọ torí màá go in line pẹ̀lú wọn lálẹ́ bọ̀dẹ́ mọ́bí tèmi wà lórí ọ̀rọ̀ Yorùbá nation tó bá yẹ pé ká máa sọ ní tẹ̀dọ̀ tèmi but I'm just going in line pẹ̀lú àwọn professor torí for the argument's sake of this broadcast tonight a peaceful movement là ń ṣe so gbogbo pé
Call train àwọn èèyàn kọ́ lọ ṣe kinní kan yẹn. Even if such is going to happen, and I use the word if for argument's sake, because ẹlòmíì ò mọ difference between argument's sake àti if. It's just tó bá tẹ̀ máa wáyé gan mo rò pé irú bíbá ni àti máa là mọ́lẹ̀ nígbà tí a ní DSS jókòó tó ń gbọ́ wa mo ní wọ́n ń gbọ́ mi ní Sokoto bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí so ká wá di pé irú ọ̀rọ̀ yẹn la máa sọ. I don't think it's going to be valid just for that. I think we are getting calls from here. Ẹ jẹ́ ká gba call kan láti bí báyìí briefly. Ẹ bá ṣe ní 1 minute straight to the question. I'm going. Hello, ẹkúṣẹ́ Mr. Koiki, Mr. Gbedu. Ọlọ́run Olódùmarè á déṣẹ́ yín ládé lágbára Ọlọ́run. Ní bẹ́ẹ̀ débi tá à ń lọ mọ́ lágbára Ọlọ́run tó ti yé yín. Wọ́n á fẹ́ kẹ́ ẹ mọ nǹkan ọ̀kọ̀ọ̀kan ní eyín. Ìwọ̀nba tí eyín tó bá wà lẹ́nu kó sàti ṣe jẹ mọ́tà tí ẹ ti gbọ́. Ṣé wá rí gbogbo èyí tẹ́ ẹ débi tá a dé yìí? Bẹ́ẹ̀ dalẹ̀ Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́mi yín gùn. Yorùbá nation náà á ṣojú yín tí ó ti yé yín. Mr. Gbedu sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó yẹ kí gbogbo wa ronú sí. Ẹ wo ohun tó ń kó sẹ́kọ̀ọ́. Ẹ wo ohun tó ń kó sí ọ̀nà lẹ́kọ̀ọ́ káàkiri ṣé abẹ́ jagun ni? Ṣé abẹ́ jagun ni tí gbogbo ẹni tó bá ń gbọ́rọ̀ yìí àtẹni tó tún lè sọ fáwọn èèyàn tó ní làákàyè ẹ̀yin kábíyèsí ẹ̀yin baálẹ̀ ẹ̀yin ìjòyè ilẹ̀ Yorùbá ibo là ń lọ? Ibo là ń lọ? Ẹ jẹ́ kí kálukú la ojú wa ká lè mọ tá a ṣe. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ti jáde ńlẹ̀ tán. Ṣé tó bá fẹ́ rún ìlú yẹn ní ìdí wọn fẹ́ rún sí ṣé wọn ò dín rún ìlú báyìí sí? Àníkẹ́ gbèjà. Wọ́n dẹ̀ ní kò sí nǹkankan. Boko Haram ti dáre láàmú. Wọ́n dẹ̀ pààyàn lóko káàkiri. Kò sí solution. Ààrẹ Gani Adams pàápàá tó kọ́nà Olódùmarè kó jẹ́ kẹ́mi yín kú o. Ẹ̀yin náà bá àwọn àgbààgbà ṣèpàdé. Ó ti tó. Ẹ jẹ́ ká mọ̀ títà lọ. Tó ti yé yín ọkọ gbogbo àwọn èèyàn tó wà tán bí báyìí wọ́n jìyà ní ọjọ́ lọ́jọ́ lórí. Bó bá yẹ pé àwọn òyìnbó yìí lọ́jà wà láàbẹ̀ ẹ̀ka mo dábàá ṣe fún ọ. Tó ti yé yín ọlọ́wọ́ á ràn yín lọ́wọ́. Inú mi dùn fún ẹ̀yin tẹ́ ẹ dúró yìí. Tó ti yé yín Ọlọ́run Olódùmarè ẹ̀dẹ̀mọ̀ ìbọn gbàdúrà wa. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn tí àṣírí wọn tú láòkó yìí àṣírí wọn ò ní tú. Tó ti yé yín táàmù ìbọ̀dàlẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run Olódùmarè á jẹ́ ká délé ògbó yìí wọ́n fẹ́ẹ́ ṣe lọ́la yìí ó bá yẹ pé ọ̀nà ló máa fi là ní Ọlọ́run àjẹkọ́nà Yorùbá níjọ náà ó ti súyàn. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni bàbá wa Jamani mọ̀mẹ́ntó kàn so ẹ̀gbọ́n mi ẹ bá ti rí ẹjọ́ ẹ kí a pè but ẹ ká lọ sọ́dọ̀. Olúmọ̀dì ló kàn. Ok Mr. Olúmọ̀d Martins máa gbáradì ní Èkìtì láti fún wa ní kí ni current situation bí Martins bá tẹ̀ máa sọ̀rọ̀ gan tí bá tẹ̀ mọ́ current situation ẹ̀ and go into too much details nǹkan bẹ nílẹ̀ Yorùbá àfi kérédùmarè kó ṣàánú gbogbo wa ẹgbọ́n sókè Mr. Olúmọ̀d Grace. Elandrode o. Olúmọ̀d Grace Elandrode. Ó lè jẹ́ network wáyé pé lílé lọ́wọ́. Wọ́n ti yàn mí dára wọn so. Network ló máa jẹ́ it could be network. Ó dà. Ok ẹ jẹ́ ká lọ sí office Martin Luther Kings. Tàbí jẹ́ bẹ́ẹ̀. Lára àwọn tíìmù wọn ni láti Èkìtì àwọn lè fún wa ní update. Ó yẹ gbóhùn sókè kíákíá àgbọ̀ yín. Mo kí gbogbo ilé pé kalẹ̀ o. Mo wá sí ọ̀gá mi ní sàlá ní pé ẹ̀ka lẹ́sà ìkúṣẹ́ ìlú. Ọládé ìgbìyànjú gbogbo aládé. Mo wá padà lọ sórí ọ̀gá mi Olúgbẹ̀dú. Mo kí ní sà ẹ̀kalẹ̀ o ìkúṣẹ́ ìlú o. Ohun tí latest update ni wípé a rí pé àwọn èèyàn wa wọn ò fẹ́ gbọ́ràn. Ẹ má jáde ẹ má tẹ̀lé olóṣèlú wọn ò fẹ́ gbọ́ràn. Ṣùgbọ́n àwa ń try láti keep on láti máa encourage wọn láti máa bá wọn sọ̀rọ̀ ohun tí ò yé wọn. À ń try in fact lẹ́yìn báyìí mo ti tojọ́. Ẹ jẹ́ àṣebèlè ẹ má jẹ́ àṣebèlè ẹ jẹ́ àṣebèlè. Mo ṣáà ń try láti máa sọ pé even ìyá tó bí mi lọ́mọ mo ti pè ìyá mi like 5 times lẹ́yìn. Ìyá o nígbà tí mo pè ìyá mi láàárọ̀ mo wá ń gbọ́ àwọn tí ìyá mi wà. Báwo ṣe kí ló ń ṣẹlẹ̀ níbi tí mọ̀mí wà ilé ló yẹ kó wà náà at least mọ̀mí around 81 years ni mọ̀mí. Báwo ṣe kí ni mọ̀mí wá ní ẹ̀rí èrò by this time.
wá ní wọ́n ilẹ̀ tó mi tẹ̀wà mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa wọ́n wá tó sẹ́yìn wọ́n máa tó sẹ́yìn wọ́n á ní mọ̀ ìyẹn tó lẹ́wà wọ́n ní wọ́n wà ní ọ̀ọ̀lù ẹ wà ní ọ̀ọ̀lù wọ́n ní kéèké olóṣèlú tí mo ní kẹ má tẹ̀lé lọ lẹ́ẹ̀dẹ̀ wọ́n ní bí mo yẹ sọ délé because wọ́n ti mọ̀ wípé mi ò tẹ̀kẹ̀ easy fún wọn tó bá ti dé àtẹ̀kẹ̀ yẹn mi ò tẹ̀kẹ̀ easy fún wọn wọ́n ní jẹ́ máa lọ níbẹ̀ jẹ́ máa lọ ní. So mo wá padà wá pè ó wá ní bọ́dà mi kan tó wá gbà fò lọ́wọ́ wọn wá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ṣé èmi ni mo fẹ́ máa lé wọn mo wá sọ fún yẹn mo ní bá mi gbé fò fún ìyá mi ṣé ní ti PDP lẹ gbé mọ́ èmi lọ bá mi gbé fò fún ìyá mi mo sì wá gbé fò wọ mo ní mọ́ èmi ó yá ẹ máa lọlé bẹ́ẹ̀ yẹn tí ẹ bá ti lọlé PDP lẹ máa fi ṣe ọmọ yín èmi gẹ́gẹ́ bí ẹnìkan èmi ò rẹ́dì mọ́ láti claim ní bẹ́ẹ̀ ìyá mi tó bá ti jẹ́ pé PDP lẹ́fẹ́ fi ṣe ọmọ ẹ̀ṣùsì kan náà àbẹ́ẹ̀jì ẹ máa lọ lébẹ̀ Stanley normally náà wọ́n ní òkè ń tẹ̀lé wọn láti gbà tí mo ti stop mọ́ ni o because láti ẹjọ́ tó lè ṣe ní ìgbà mo ní wọ́n ní ẹ̀ gbọ́dọ̀ jáde wọn ọ̀dẹ̀ jáde ìbò lọ́jọ́ yẹn so nísìnyí báyẹn the same thing ó dà kí wọ́n ti wá lọ gbé ọ̀wọ̀n ìyá yẹn mọ́ra lé but èmi sọ òun ní tó bá kú ìyá mi nìkan àti ìyàwó ti tèmi mi lè sọ tàwọn ẹ̀gbọ́n mi o but èmi ti sọ a little advice tó yẹ kí advice wọn but bóyá wọ́n máa gbọ́ o bóyá wọn ò ní gbọ́ èmi ò fẹ́ mọ̀ but ìyá mi yẹn o àti ìyàwó mi wọn ò bí wọn dá torí mò ń sọ èpè tí mo ṣẹ́ èmi ò ní forí ara mi gbé so that encouragement dé èmi kọ̀ọ̀kan nǹkan tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa ni pé ṣé ìyá. Mute father, Martins. Ẹ má bínú sáà ó dà pọ̀ mi ló ṣe mistake rẹ̀. So encouragement tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa ni pé ṣé ìyá tá à ń jẹ ṣé kò tí tó ní ìyá ìpò lu kí ló dé ta tó fẹ́ take over ìyá ọdún mẹ́jọ ní another 8 years because gbogbo alámọ̀ pé kò sí bọ́ ṣe lè ṣe election president tó bá ti ọ̀kan tó bá ti wà ń lẹ̀ á fẹ́ padà lu agbára tó bá ti yàtọ̀ sí Jonathan tí ó padà lu agbára láti lu ọdún mẹ́jọ wọ́n fẹ́ padà lu agbára why ìtàsí ń dì sí fara wa àti ń dì why Yorùbá why ṣe jẹ́ ká wù because mo ru ọ̀rẹ́ yìí wọ́n sọ lẹ́ẹ̀kan yìí pé bóyá àlò one voice tí àwọn Biafra lò ṣẹ́rí ìdí tí one voice ò ṣe lò pẹ́sẹ́lì náà ni pé àwọn àgbààgbà kan wà nílẹ̀ Yorùbá tí onítìrí la rí àwọn àgbààgbà kan wà nílẹ̀ Yorùbá tí èmi mọ̀ èmi ṣe àwọn mítì kan mo wá mọ̀ àwọn àṣírí kan sí mi lọ́wọ́ láti Ọ̀ṣun state mi ní dárúkọ ìlú yẹn ṣùgbọ́n àwọn àgbààgbà kan wà nílùú tí mo ìlú yẹn wọ́n mi ní dárúkọ ìlú yẹn àwọn àgbà kan wà bẹ́ẹ̀ pé wọ́n ní láti máa sọ wípé olóyè ẹ̀wọ̀n ò ní nẹ́fà tẹ̀lé láyé ẹni tó fi kíní kan ṣe wá ẹni tó ṣe gbá àwọn tó bá sọ̀rọ̀ mi bá yé ẹni tó ọ̀rọ̀ bá tètè máa yé àti mọ ibi tí mò ń lọ wọ́n mi ní kó gbọ́ ẹni sọ̀rọ̀ wọ́n láti sọ pé olóyè ò lè fún wọn síwájú kọ́ wọn tẹ̀lé láyé wọn á rò pé kí la fẹ́ fi lè ṣe kí la ọ̀gbìn àti ní ìmọ̀ báwọn èèyàn ṣe ń rí sí ṣé Fúlàní tó wá ń wá tó wá ń pa wá ló wà ní bẹ́ẹ̀sì tí ọ̀wọ́n ló wá yẹ ká tó wá tẹ̀lé ní ìmọ̀ bá ṣe ń rí sí ní ìmọ̀ bá ṣe ń ronú ẹ̀yin àgbààgbà wa ọjọ́ ọ̀la àwa ọmọ ẹ má máa fi ṣeré ẹ máa ti fi ń ṣeré ẹ fi ń gbowó lọ́wọ́ olóṣèlú ẹ fi ń lọ sásọ ẹ fi ń gbowó ẹ wà kẹ́fù ọ̀rọ̀ tí mo tún wá fẹ́ sọ ni pé ẹ̀yin tẹ́ wà láàbọ̀ rẹ̀ jọ ẹ pè ya yín ẹ pè àwọn fámìlì yín pé kọ́ má jáde lọ́la kọ́ má jáde tó má ṣe rí pé population Yorùbá gan reduce lọ́wọ́n tó lọ dìbò ọ̀run bá mọ̀ pé yẹ nǹkan kan ti ń ṣẹlẹ̀ sí wọn bọ̀ tí Yorùbá bá ṣe continue àti jáde síta ní the largest population wọ́n máa rò pé ọ̀hún lè ṣeré ni bọ̀ tó bá ṣe pé population reduce ẹjọ́ ẹ̀yin tẹ́ wà láàbọ̀ ẹ pé àwọn èèyàn ní ilé ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ni máa pe àwọn èèyàn ní láti alẹ́ ìlọ wọ́n máa jáde síta ẹni tó bá dẹ̀ jáde náà tó bá fara gbọ́ta mo ti sọ fọ́ọ̀rọ̀ ẹnì kan lẹ́nu tó bá fara gbọ́ta ó kú fẹ́lẹ̀ dá ẹ̀ ó ní ẹ̀ ó ní ṣe mo rò kúrò ní mo ní ìwò ìfẹ́ mọ̀ ẹ̀ ní òrò kúrò anybody but tó bá ti yìnbọn tí ẹ àyè sàbí tó ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ mọ́ kí owó olúwo ìdílé ṣe kò sí bẹ́ẹ̀ òkèlè kan lọ sórí empire
Empire. An empire, more empire. Empire, okay, scientist empire. Now put this on Lincoln. Everyone's okay. Mr. Empire. Alright, ẹ jẹ́ lọ sọ́dọ̀ Lanre and okay, Empire, yeah, everyone's okay. Aha, ẹ kálẹ́ gbogbo dé. Yeah. Ẹ̀yin tẹ́ ń pè wá ẹ ṣe sùúrù díẹ̀, a máa gbé kọ́lẹ̀ ẹ̀yin tẹ́ ń pè ẹ ṣe sùúrù for another 5-10 minutes. Everyone's okay, Empire, sorry. Nǹkan tí mo rí nínú struggle yìí ni pé Yorùbá nation òkú ó dúró síbẹ̀. Òkú ó dúró dáadáa. Àsìkò yìí gangan ni the right time fún wa. Because púpọ̀ nínú wọn jẹ́ kí mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ìjà èdè ó ti wọ̀ wọ́n ní àárín. Ó ti di pé wọ́n ti ń bára wọn fà á lọ́tùn lósì tí wọ́n ní option. Irú àná ìjẹta pẹ̀lú àná ìgbà tí mo lọ sí ilé epo kan ní ṣáìdì Òkìtìpupa yẹn mo fọkọ̀ bo ilé epo yẹn láṣìírí. At the end of the day mo fẹ́ lọ rí epo mo jòkó sórí machine. Ẹnìkan wá ń gba 200 naira lọ́wọ́ àwọn ọlọ́kadà kó tó gbé wa lọ ra epo. Aṣọ tó dẹ̀ àlọ́ ń bẹ̀ ní Yorùbá nation ní pẹ̀lú fìlà Yorùbá nation ló mọ̀ ọ́. Àti dẹ̀ di tébù dẹ̀ tẹ̀lé pé kọ́tọ́ ń ṣe nìyẹn. Mo ṣáà ti machine mi mo ti sọ pé mo lè bá wọn queue mo ti machine mi síwájú. Ìyẹn bá dára pé mo fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mi ò tí sọ̀rọ̀ àwọn ọlọ́kadà wa ń dá lóhùn pé àwọn èèyàn Ìgbòho leléyìí o ṣé o fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tó bá dé báyìí sí owó ètò òun gbà yín sí òbí lè gbà mọ́ ibẹ̀ mo sá fún mo ní sọ ẹ mọ kọ́tọ́ pé ní Yorùbá nation wọ́n là mọ wọ́n ní akọ̀fẹ́ gba owó ìbò yìí nì káwọn tó mọ ìdẹ́sí pé owó wọn ni àwọn kò fẹ́ gbà mí ibẹ̀ ni ibi dé ẹni tó sọ̀rọ̀ yẹn níbẹ̀ ló ti ká sí tiẹ̀ sókè. He brought out 4 stickers of Yorùbá nation. So tí wọ́n ti pé wọ́n ṣe nǹkan tó fẹ́ it is our right time. So ìyàkẹ́ nǹkan tí ìbákan tó wá sọ in addition ni pé àsìkò yìí nísìn ni ká ṣẹ̀ṣẹ̀ wá distribute after the election then within few kò pé 24 hours mọ́nà ká ṣẹ̀ṣẹ̀ wá distribute flags wa. Ẹ pé ìyá jẹ́ àwọn èèyàn gan nísìn ká ṣẹ̀ṣẹ̀ wá distribute more flags t-shirt cap wá lọ viral in all states kódà àwọn olú kéréje kankan tí ò tí ì di tẹ́lẹ̀ kó ṣe àwọn ọbẹ̀ dáadáa. Ẹ rí i pé ẹni tẹ́ bá call for in fact people will respond in fact àwọn numbers èèyàn tá a expect la máa ní tó máa ju àwọn ìta tí ń ṣe tẹ́lẹ̀ lọ. Ìsìn gbogbo ni the right time for us because they are complaining bó ti fẹ́ pa ẹtì ní woman tó sọ láti ó pa ẹtì tó sọ láti fi sùn tó àmì ẹ̀kọ́ tó pè ní ààrẹ agagidi ní ìbàyí òun náà dẹ̀ ṣe kí ni ìgbà tí mo rí lánàá tó sọ̀rọ̀ nípa Yorùbá nation I say yes these people know what they know but wọn kàn tí ì ní mind láti jáde tán nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn wọn tí ì ní mind láti jáde tán so gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí omi yẹn sọ lórí aṣọ pé yes ẹ̀rẹ́ká aṣọ kó go round kí síkà náà go round. That's the best. Thank you so much. Mo kí ẹ̀gbọ́n mi Gbẹ̀du, mo kí bàbá wa Yorùbá lóhùn mi, mo ti rí àwọn náà nínú yàrá. Ẹ̀yin tẹ́ jẹ́ media ẹ lè interject anytime láti dá sọ̀rọ̀ torí pé gbogbo náà ni àjọ ń ṣe. Lákọ̀ọ́kọ́ àrèzò owó torí ẹlòmíì bó bá ti rí wa báyìí nísìnyí bí arúgbó bí a ti fi gba owó kan àrèzò owó àdẹ̀jáde lọ́la fún any kind of rally or protest. But ìgbìyànjú táwọn sọ fáwọn èèyàn wa tó wà nílé ni pé ẹ má jáde. Wọ́n máa sọ Amẹ́ríkà ló sọ fún yín pé civic right yìí ni Amẹ́ríkà ò rí nígbà tí wọ́n pa wá ní Ọjọ́ta Australia ò rí wa nígbà tó pa wá lọ́jọ́ta UK ò rí wa Canada ò rí wa Norway ò rí wa. These are 5 top countries tó release joint statement tó ní pé kí a jáde kẹ́ lọ ṣe civic right yìí. Níbo ni civic right wá wà tí wọ́n respect? So ẹ jẹ́ ká lọ sí somewhere in Ogun State ká gbọ́ ìkànnì àwọn reporter wa náà tó wà on the ground ní area yẹn gbóhùnsókè Bella kó fún wa ní kí ni current situation àwọn èèyàn wa nílé ní area Ìjẹ̀bú níbi tí òun wà lára àwọn correspondent wa nìyẹn
àwa padà sọ́dọ̀ àtúpadà lọ sí Ìjẹ̀bú náà lọ́dọ̀ bàbá mi Yorùbá ló wù mí bọ̀bẹ́là ọ̀mùtà rẹ̀ ká gbọ́ kí ni àwọn èèyàn wa ní Ìjẹ̀bú níbẹ̀ kí ni current situation ẹ jẹ́ ká ọ̀yà gbóhùn sókè then kò jẹ́ ká mọ̀ bí a ṣe iná wà ládùúgbò torí pé those are the things that affect our people ọ̀yà gbóhùn sókè à ń gbọ́ ẹ̀. ẹ káàárọ̀ ẹ kálẹ́ ẹ káàárọ̀ ìṣẹ́ bá ti ń gbọ́ wa fún ìkíni jábẹ́ ní ìlú ọ̀pọ̀ tó zàtì Lagos State. So lórí gbogbo rògbòdìyàn tó ń lọ ní Nàìjíríà yìí everybody ló bá ò bá olówó kan ọ̀rọ̀ owó náà àtolówó àti tálákà ẹ̀ sí wọ́n ti di bákan náà wàláì. So iná náà níbi báyìí wọ́n ń ṣàì wọ́n ti mú wá ọ̀nà náà wọ́n mú wá ọ̀nà náà ó tẹ̀lé kókó stable kò tiẹ̀ lè gbogbo stable náà nìkan at least wọ́n tẹ̀ ń gbìyànjú bọ̀ pé kára nǹkan yẹn àwọn lọ́jà gan wọn ọ̀rọ̀ jàrà sórí igbá o wọn ọ̀rọ̀ jàrà rárá àwọn ẹlòmíì kẹrẹ wọn ò lè gba transfer because ìgbà tí wọ́n gba transfer nǹkan 500 wọ́n máa fi bíi 200 yọ so kò ní wà profitable fáwọn náà lára èrè wọn gan ti ń bá owó lọ so everything cost everything cost anything everybody ṣáà ń rí there là ń jẹ because there is no money to buy and even if you want to join in with charges to put ìbádẹ́ fi dé transfer wọn wá wọn gba transfer so ẹran tó wọ orúkọ wọ́rọ̀ jù Ọlọ́run ṣàánú àbí kọ́lọ́run ṣí àṣìjú àánú wò wá kọ́ṣà mọ̀ pé bàbá dìbò wọn lọ́la ṣá wọ́n ṣáà fún ìwà fún ìkókó padà sí nọ́mà bó ṣe wà because ó ti ń frustrate everybody ti ń kọ́ra lọ́wọ́ ta wà yìí balẹ̀ ilé tó ti ń rówó mú sílẹ̀ gan-an òun fúnra ẹ̀ gan gàrí ló ń mu mọ́ gàrí ló ń kò rí gàrí èmi gan ò rí gàrí mu mọ́ ẹlòmíì ìyálọ́jà ẹ̀mí báyìí tó bá lọ gbé list àwọn tó wá gbàwìn sílẹ̀ fún yín báyìí ẹnu máa yà yín ni àtẹ̀má ní kọ́ tó gbogbo eléyìí bá ti kásẹ̀ ńlẹ̀ fóun ti ẹ̀dùn dàrú owó òun gbà gbogbo ní problem báyìí torí ìyá ẹ̀mí alọ̀sùn fún ma pé ọmọ òun ò tí ì jẹun látàárọ̀ òun náà kéré kò ní fẹ́ ya ọ̀dájú àwọn pé kó aláwìn fún wọn so ìgbà tó dẹ̀ rí wípé situation tó dẹ̀ ń lọ náà everybody ló bá kò sẹ́ni tí ò bá òun náà ṣe ojú àánú wọn á tà á ẹlòmíì ò lọ́jà lórí gbámọ́ ẹlòmíì ṣọ́ọ̀bù ní ìbáyìí wọ́n ti tì torí ìsọjà tó fẹ́ kó sí gbogbo ẹ̀ wọ́n ti gbà láwìn kò náà ṣàṣìjà lówó wọn kó ṣe dáadáa fún wa torí gbogbo ọ̀rọ̀ yìí ń sìn àwọn tá ti ẹ̀kọ́jú okùn lé wọn ti ẹ̀jẹ̀ ní àwọn ọ̀jẹ̀ ní agbá tó a fi sùúrù Ọlọ́run ṣàbáwá fọ gbogbo yanjú ẹ̀ torí ọ̀rọ̀ yóò ti ẹ̀sọ́ sí ní lẹ́nu ó gbùdọ̀ sí wàláì torí gbogbo nǹkan téèyàn ti ẹ̀dẹ̀ rí lẹ́nu tó mẹ́ta yìí unexpected lápọ̀dẹ̀ rí nǹkan téèyàn ti expect àwọn tó jẹ́ wípé kán ti ẹ̀sọ́ báyìí ká máa wò pé láíláì kò lè possible kò yẹ kó jáwọn àwọn ló ń ṣẹlẹ̀ sí láti rí gbogbo nonsense yẹn lọ́wọ́ wọn Ọlọ́run ṣàṣìjú àánú wò wá gbogbo ẹ̀jẹ̀ àwọn tó dẹ̀ ti kú sínú struggle á bí gbogbo àwọn ọ̀daràn yẹn pátápátá torí kò tẹ̀síbi tí wọ́n fẹ́ wèwè sí ilẹ̀ á mú wọn ilẹ̀ á mú wọn ọlá wọléwọ̀de àwọn àti òòṣà á mú wọn agbára Ọlọ́run mi ò ní sọ ju báyìí lọ fún ìdílé jẹ́ abúlé That's one of our reporter all the way in Ìjẹ̀bú right there. Ìkànnà reporter wa wà ní Àkúrẹ́ but a máa dọ́dọ̀ wọn later. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa Yorùbá Lówùmí kí Ìjẹ̀bú náà bẹ́ẹ̀ ni bàbá wa náà wà. Bí àwọn ṣe ń rí kọ̀kọ̀rẹ́ jẹ Ọlọ́run tẹ̀ ló mọ̀ báyìí torí pé èmi mọ̀ pé tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá níjẹ̀bú ìkọ̀kọ̀rẹ́ kò ń ṣe tí àwọn Ìjẹ̀bú fi ń ṣeré. Ṣé lè tí gbogbo ẹ̀ ti wá dé bò lọ ya mi báyìí ẹ bá ọ̀mùnítà ara yín bàbá wa Yorùbá Lówùmí ká gbọ́ láti ẹnu yín náà kí bàbá wa Akínwòye Fatai ẹ máa múra sílẹ̀ after tí bàbá wa Yorùbá Lówùmí bá ti bá wa sọ̀rọ̀ ẹ gbóhùn sókè. Ẹ kálẹ́ o ẹ káàárọ̀ o ẹ káàsán o ẹ kúrọ̀lẹ́ o gẹ́gẹ́ bí àsìkò tẹ́ bá wà níbi tí ẹ wà bó ti jẹ́ pé ìyẹn ti wà nínú kíní wa báyìí àríyọ kúrò bẹ́ẹ̀ so mo kí gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi mo dẹ̀ kí bàbá wa Koiki náà mo fi ti yín kí bàbá wa Bánjí Akíntóyè pòfẹ́sọ̀ wa bàbá àgbàlagbà Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá kúkú fún wa ìgbà ọdún kan ni o Ọlọ́run jẹ́ kí bàbá lo 120 130 pẹ̀lú àlàáfíà mo fi àsìkò yìí mo fi kí bàbá Sunday ọmọ Adéyẹmọ dókítà wa olódodo olóòótọ́ èèyàn àtòfọkàntán àtògbójúlé jẹ́ kọ́mọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ọlọ́mọṣàbà jẹ́ kí ẹ̀mí wọn kó gùn láwùláwọlá kó wọ́tá ìlà bìlà bàbá mi Koiki lọ́dọ̀ wa ń Jẹ̀bú àwọn Yorùbá wọ́n ní ara oró ara ọ̀rẹ́ nìyẹn
ẹ̀gbà kan náà ni pé Ìjẹ̀bú á tún máa sọ̀rọ̀ kan wá ní ó ti kọ àlejò ó ti kọ nílé báyìí ó ti kọ jẹ́jẹ́ ni mo jókòó mi àwọn èèyàn wa tó dàbí pé à ń bá sọ wọn ò gbọ́ inú mi dùn pé olùṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ó ṣẹlẹ̀ torí olùṣẹ̀lẹ̀ yìí tí ò bá ṣẹlẹ̀ tó bá fi di pé wọ́n lọ dìbò wọn ò ní mọ̀ lóore àti pé iṣẹ́ tiwa gan ò ní yọ iṣẹ́ wa ò ní yọ ṣùgbọ́n inú mi dùn gan tí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ gbogbo àwa tó bá bà nínú àwa èèyàn wa ká dákun kọ́lọ́ má ṣàfi dáadáa ọ̀pọ̀lọpọ̀ kọ́lọ́ kó fi rọ́pò fún wa. So ní Ìjẹ̀bú Òde àwọn èèyàn wa wọ́n kódà ká bá lọ pé nínú 100 bóyá a lè rí 50 tó lè jáde 50 náà pàápàá àti ìmọ̀ ilẹ̀ tó máa mọ́ lọ́la because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwa ń bá sọ̀rọ̀ ni wọ́n sọ pé àbá èmi ò dìbò èmi ò ní kóònù yàrá mi o èmi ò ní kóònù yàrá mi o kódà ó tún wá ṣe mí láàánú débi pé àbí kí n sọ pé mo wà bìtì débi pé gbogbo àwọn àfáà wa tí wọ́n sọ pé bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu ọ̀pọ̀lọpọ̀ wọn tọ́nà àwọn máa pẹ́lẹ́ àjáde àwọn máa kọ́ ọmọdé kí ó jáde ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti ń ségè nísìn pé àwọn ò rò bóyá àwọn máa lè jáde o kò sí wàhálà ṣùgbọ́n káwa ṣáà ní sùúrù bá ṣe ní sùúrù yẹn torí pé àgbò tó fẹ̀yìn rìn ní agbára ló lọ mú wá ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ àwọn bàbá ń padà lulẹ̀ nígbà táwọn bàbá bá lulẹ̀ káwá wo àrà tí Ọlọ́run wá fẹ́ fi àwọn ẹ̀dá wọn dá àwa mọ̀ pé tolúwa ló máa ṣe oríṣi ọmọ lóòkú bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá máa dá dúró pẹ̀lú àṣẹ Ọlọ́run bàbá wa Sunday ọmọ Adéyẹmọ pẹ̀lú ìdùnnú àtayọ̀ bá gan ẹṣin nígbà táwa lójúdọba bá lọ pàdé ẹ̀ ní Kútọ́nù pẹ̀lú ìdùnnú wọn kò bó ṣe máa rí nìyẹn so ọláṣà ká máa wo bó ṣe ń lọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn envelope tí wọ́n fún wọn ó tẹ̀ jẹ́ pé bàbá mi pé kì í máa understand ibi tí mo fẹ́ dárúkọ yìí níjẹ̀bú Òde gbogbo ìdẹ́po Ọlọ́run ní kí Dàpọ̀ Abíọ́dún ó há envelope fún wọn ṣùgbọ́n gbogbo envelope tí wọ́n há fún wọn old money ló wà ń bẹ̀ so àwọn èèyàn dẹ̀ reject ẹ̀ because wọ́n ti ní wọn ọ̀nà mọ́ àwọn èèyàn reject ẹ̀ bẹ̀tẹ̀ á rí pé wọ́n fún wọn 5,000 10,000 wọ́n dẹ̀ ń kọrúkọ lẹ̀ rẹpẹtẹ wọ́n dẹ̀ ń gba account number so àwa mọ bí ilẹ̀ ọ̀la ó ṣe máa rí bí àwọn èèyàn ya jáde ní o bí àwọn èèyàn ní jáde ní o kọ́nà kó ṣọ́ wa dọ̀la lọ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí èmi ń rí táwa ń gbọ́ lẹ́nu wọn ni wọ́n sọ pé àwọn kẹ̀yìn ṣọ́rọ̀ ìbò ni tí wọ́n kọ̀ báyìí pẹ̀lú gbogbo ìyà tó ń jà wọ́n yìí ìyá kan gbé ewédú lọ sọ́jà ìyá àgbàlagbà ìyá yẹn á ti wọ bíi 70 or 72 ó gbé ewédú 6,000 lọ sọ́jà lọ́jọ́ ọjà kò pa 1,000 tó fi wálé nígbà tí ìyá ń sunkún pé mo lòun fẹ́ ru ewédú yìí lọ ni àwọn tí wọ́n wá sọ́jà tí wọ́n ní owó lọ́wọ́ ni wọ́n ṣàánú ẹ̀ tí wọ́n bá ra bí oní 1,000 so ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́jà ní kíní yẹn bà ṣùgbọ́n jẹ́ mọ̀ pé Yorùbá ò kú bọ̀rọ̀ ká máa rọ́jú náà ni Ọlọ́run má da omi ìyà Ọlọ́run má da mú àwa Yorùbá tá a bá wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ á rí pé àwa Yorùbá là ń jẹ ìtójú inú ìyà yẹn bí nǹkan tí mo fi sọ̀rọ̀ fún wọn lénìí àwọn tí mo ń bá sọ̀rọ̀ ni pé kí ló dé tó yẹ pé ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n kó àwọn security tí ó jẹ́ pé ó tó bá Russia jà àwọn security tó jẹ́ pé tí Russia bá bà tá a bá kó sí tá a bá fi fèsì Russia bóyá là ní gba Russia kí ló dé tó yẹ pé àsìkò tí wọ́n fẹ́ dìbò ni wọ́n wá kó gbogbo ẹ̀ wá sẹ́kù ṣùgbọ́n lásìkò tí àwọn bandits tí wọ́n rèé lọ́wọ́ táwọn Boko Haram rèé lọ́wọ́ tó ń jí àwọn èèyàn gbé tó ń jí àwọn ọba gbé àìróru security bẹ́ẹ̀ wọn kò sì ta ṣùgbọ́n àwa tí Ọlọ́run kù ńlá káyè tá a máa ń ronú àpọ̀ àwọn bó bá tiẹ̀ wọlé ẹni tó ń kó wọlé Ọlọ́run ṣáà jẹ́ kí n rí tèmi ṣe àwọn yẹn ni wọ́n pọ̀
ni wọ́n pọ̀ jù so ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run wàhálà wa ò ní já sòfò ìgbìyànjú náà ni a máa ṣe àwọn kan ti ṣègbìyànjú yẹn lánàá ibi tí wọ́n ṣe dé làwa ti bẹ̀rẹ̀ ṣùgbọ́n àwa ọmọ aláṣeyọrí la máa jẹ́ lágbára Ọlọ́run mo kí gbogbo ilé o mo kí bàbá mi ò níyọ̀ o ẹ kú faradà o mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Koiki Media náà ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ò ní jọ sú àkùnrin rẹ̀ wá ẹ ṣe gan mo dúpẹ́ o. ẹ ṣe gan ni bàbá wa mo kí àmì Yorùbá lóhùn mi mo kí yín o ẹ ṣe gan. mo kí ìyá wa Àdìgún Kẹ́hìndé ní Manchester bẹ́ẹ̀ mo kí gbogbo ìyá wa láti GR1 ó rà ń pẹ́ tí mo fi pè tẹ́lẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti drop off ẹ jẹ́ ká lọ sí Ẹ̀rínmọ̀ Sunday ẹ bá wa gbóhùn sókè tí wọ́n tó wà ń lé torí battery cell wọn it's still a live conversation àdẹ̀ stream ẹ̀ náà mo kí Masbi lẹ́ǹkan sí mo kí bàbá wa Comrade Ọmọṣẹ́bí mo kí gbogbo ẹ̀yin tí ẹ yẹ wà bẹ́ẹ̀ náà tí ẹ darapọ̀ à ń bọ̀ lẹ́ẹ̀kan sí lọ́dọ̀ King Mirado ó kù díẹ̀ bàbá Ẹ̀rínmọ̀ ẹ káàbọ̀ àgbọ̀n yín. mo kí gbogbo ilé ẹ káalẹ́. ẹ káàbọ̀ sà. Koiki ẹ ṣe gan ẹ ṣe àjọ wa mbànà tẹ́lẹ̀ náà ni Ìbàdàn náà mo wà lọ́wọ́lọ́wọ́ tó ti sọ̀rọ̀ yìí. so mo ti àmì ìbá ìfọ̀gán láìpẹ́ yìí nígbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lọ àwọn ọ̀rọ̀ mẹ́rin alẹ́ kájọ sọ̀rọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa tó bá rántí. yes vice alága ọjọ́ ló sọ̀rọ̀ lọ́wọ́. ó yẹ mi mọ́tò ló sọ̀rọ̀. so èyí mo fẹ́ sọ ibi tí mò ń lọ ni pé kí la lè ṣe pẹ̀lú àwọn ọlọ́dẹ wa OPC ni àwọn Àgbẹ̀kọ̀yà ni gbogbo wọn ni mo ti rìn mo sọ bẹ́ẹ̀ sọ pé ilé ẹ̀kí dárúkọ fún àtúnṣe àwọn OPC wọn làwọn ò lè bá olóyè ẹjọ́ kí la lè ṣe sáàárín yẹn náà torí mo ti káàkiri even state by state ni mo lọ bẹ́ẹ̀ ni even state kan jẹjẹ sí àwọn ọlọ́dẹ akórawájọ ó dà pé sẹ́rí problem eléyìí tẹ́ fẹ́ mú àì is not is an internal problem. ó kì í bí àkọsọ yẹn lẹ́tà. ó jẹ́ ní sí dádì internal problem mo dẹ̀ mọ̀ pé ó dà pé tí bá mọ̀ náà Yomi King náà ṣe similar iṣẹ́ ní nǹkan tẹ́ sọ̀rọ̀ lórí kẹ́lẹ̀ mọ̀ pé I'm into that conversation tí mo ti wà wẹ́ẹ̀ tẹ́lẹ̀. tó ká lè sọ fọwọ́sowọ́pọ̀ ṣùgbọ́n ìlú máa fẹ́ kàṣà. ó yé mi I believe there is no reason tí a máa ní àfihàn Yorùbá nation tí a ní nídìí àwọn tó jẹ́ gbòógì bẹ́ẹ̀ yẹn mo dey understand pé torí pé bàbá wà nílé bàbá òsínlé náà ní ọ̀rọ̀ bàbá olóyè Ìgbòho torí nígbà tẹ́mi wà nílé ṣáà pé gbogbo wọn náà ni wọ́n ń wá tá a bá ń jáde lọ tí gbogbo àjọ máa ń tẹ̀lé wọn tí ó bá di pé a nírìn àjò but nítorí pé oríṣiríṣi tí ó ti lọ náà ni but I believe internal situation nìyẹn bí a ti a bá máa fi sọ̀rọ̀ bí a ti ti ọ̀làsọ̀tùlà pẹ̀lú èmi àti Yomi King we can see how we can ẹ ṣe ìbọn ètò kó wà ká tó kalẹ̀ tó gbé ọyẹ ká gbé jáde káàdì pé ká máa sọ ilé tàbí ti bọ́. ẹ jẹ́ fún ọ ní kékeré sọ̀rọ̀ tuntun ẹ̀. wọ́n ní tí omi bá fẹ́ bímọ ìjà ńlá tó bá yá ṣé ní gbogbo òtẹ́ẹ̀lì sọ pé wọ́n fẹ́ bá olóyè ṣe yẹn tó bá ń di àsìkò gbogbo wa àjẹmáṣe máa pọ̀ ní. Ọlọ́run ṣì ń dá wa dúró fún one reason or another pé ká sì máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Ṣèlérí pé a bẹ̀rẹ̀ sí ń bẹ̀rẹ̀ wa yẹn ọmọ àkọjá ìgbà ẹ̀kọ́ yẹn ṣùgbọ́n lọ́n ti fojú àwọn àjẹbí wọn. Bẹ́ẹ̀ni. Ọlọ́run yóò sì láyé mọ́ a ní nǹkan tá a gbé dání ó rí ju anybody lọ. Ó mọ̀ pé bó ṣe jù yí lọ́pọ̀lọpọ̀ sọ́jà dé wọ́n ti kó wà lọ́wọ́ wa sá. Ó wà lọ́wọ́ wa Ọlọ́run lọ́wọ́ sí i. Ṣé ìgbọ́n tí mo sọ yìí sà? Mo ń rẹ́sọ̀ ní sà. Wọ́n ní àsìkò gbàṣẹ àyàṣe rí ní ọjọ́ kan péré mílíọ̀nù bíbí tí máa jọ Yorùbá nation yìí ẹ̀rọ kọ́lẹ̀ ní ọjọ́ kan péré ló máa jẹ́. Ó jẹ́ tí ń bọ̀ tá a wò lọ́ọ̀kan. Ṣé tọ́jú máa sọ pé òun OPC ń gbà ẹ̀ tọ́jú máa sọ pé òun àyà kìíní kan ẹ̀rù bàbá ẹ̀jẹ̀ àgbà ìjẹ́ yìí ṣe èèyàn máa ṣe lọ ṣé kò yẹ yí ọ̀nà wa dé wájú. ṣé kọ́ni ẹ̀gbọ́n mi gbẹ̀dú. ẹ ṣe gan ta ó ti fẹ́ sọ jù ú lọ. ẹ ṣe gan ni bàbá mi ẹ̀ẹ́dẹ̀ kú
àmúlédúró fún bàbá wa olóyè Ìgbòho àti gbogbo àwọn tó wà ní òkè ògùn ní gbogbo axis yìí ẹ jẹ́ sáré lọ sọ́dọ̀ Anjorin mò ń bọ̀ lọ́dọ̀ yìí Princess Ọmọjọjú ẹ̀bùn pé mo ò fẹ́ẹ̀lì nínú Yorùbá mi Anjorin gbóhùn sókè ẹ má kó pẹ́ gbogbo ẹ̀ tẹ́ pé àfún láyè tó bá máa fi di bí 8 p.m. a ti ń lo 3 hours kò ń ṣe tá a máa pẹ́ lọ títí náà torí pé a sì máa tú jáde náà bí àbájáde mọ́lẹ̀ ní a sì máa tú jáde lọ́la ẹ gbóhùn sókè Anjorin àgbọ̀yìn. Ẹ kálẹ́ mo kí gbogbo ilé ẹ kálẹ́ sásùn sáwọn níbi tí a bá wà. Mo kí wa lẹ́ẹ̀kan sí fún iṣẹ́ takuntakun tí gbogbo wa ń ṣe. Gbogbo wa náà láti ń wo pé gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn bàbá wa béèrè mo fẹ́ dáhùn ní lórí pé níbo ni Yorùbá wà ń sìn pé ṣé Yorùbá ni tó ti lọ ní àbí mo fẹ́ jẹ́ kí a mọ̀ pé ibi tí Yorùbá nation dé sìn ó ti kọjá agbára wa tá a wà nínú ẹ̀mọ́ lọ báyìí nítorí Ọlọ́run gangan ni ó ń darí ọkọ̀ Yorùbá nation ìwọ̀nba kan ní àwa tá a wà nínú ẹ̀ yìí tá a wà nínú ọkọ̀ yẹn ìwọ̀nba là ń ṣe ọgbọ́n tí Ọlọ́run fún wa ìmọ̀ tí Ọlọ́run fún wa ta fi ń ṣèwọ̀nba tá a lè ṣe yẹn ó wá ń jẹ́ ká wo bí iṣẹ́ yẹn kò lọ bó ṣe yẹ tó lọ Bíbélì sọ pé rúrò ní tènìyàn ṣíṣe ní tọlọ́run àwa rò pé báyìí ló yẹ tó ṣe lọ ṣùgbọ́n Ọlọ́run ti ní ètò fún gbogbo ẹ̀ and gbogbo disappointment gbogbo discouragement hatred malice disunity àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ara way struggle fún freedom ni tọ́wọ̀n nǹkan yóò bá wọlé àbá experience ẹ̀ a lè mọ iye nǹkan tí a fẹ́ gbà nítorí ojú tọ́wọ̀n èèyàn kan fi ń wo nǹkan tí Yorùbá nation ọ̀hún kan wò ní ojú pé èbí tí rí tèmi ṣe ni bọ́ èbí tí ti kọ́lé ni but kíní tá à ń sọ yìí ó ju nǹkan tí a lè wò lọ because nǹkan tẹ́ ń pé after 100 years tí ìran wa yìí bá lọ ìran míì tó ń bọ̀ ó tún máa continue raise rẹ̀ àwọn kan la bá ń bẹ̀ àwọn kan la àwọn bàbá wa tó 100 years ago àwọn bàbá kan tó wà ń bẹ̀ wọ́n drop àwa mọ́ la tún gbé yìí so Yorùbá nation ò lè kú ìmọ́lẹ̀ ni òtítọ́ ò dẹ̀ lè kú Ọlọ́run ló ń bá wa wọkọ̀ Yorùbá nation ìpele tá a wà nísìnyìí ó dàbí ọ̀rọ̀ Nóà ni ìgbà tí Ọlọ́run sọ fún ọmọ ẹ̀yẹ pé àti inú àlọ́bọ̀ wọn tí àwọn èèyàn fẹ́ wọ́ ọkàn gbàlà yìí ẹ wọ́ ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé kí ni mo fẹ́ ṣe òun ló kọ́ mi pẹ̀lú ẹ̀ ibẹ̀ dáadẹ́ tí ẹbí Nóà nìkan ló wọnú ọkọ̀ àti àwọn ẹranko lásán àwọn èèyàn tí wọn ẹranko lásán ló wọnú ọkọ̀ yẹn bẹ́ẹ̀ ni ìrìn àjò Yorùbá nation bẹ́ẹ̀ ló ṣe rí nísìn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa sìn inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé àwa èèyàn kan sì dúró ibẹ̀ la fi rán èèyàn kan tẹ́ kọ́ ti ṣubú lọ́nà àwọn kan tẹ̀ ti pọ̀sẹ̀ àwọn kan ò tẹ̀ bójú wẹ̀yìn mọ́ ibẹ̀ la dẹ̀ ti rán nǹkan tẹ́ pé tí Ọlọ́run fẹ́ wọn tó ti tẹ̀mí wọn lẹ̀ fún ìrìn àjò yìí ibi táwa wà ń sìn ni pé Ọlọ́run ló lẹ́kọ̀ọ́ nǹkan tẹ́mi kàn máa rọ̀ wá pé ẹ jẹ́ kí gbogbo wa lọ gbáradì nítorí àwọn tó ti ṣáko lọ yẹn gbogbo wọn padà bọ̀ wálé láìpẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí gbogbo wa ti ń sọ nínú ilé ìjọ díẹ̀ péré ló kù báyìí revolution tó ń bọ̀ yóò ti bẹ̀rẹ̀ báyìí nílẹ̀ Yorùbá gbogbo nǹkan táwọn complain ni is a sign of revolution tó tí revolution bá ti dé nsìn tí ìdílé bá ti dé nsìn tó bá bọ̀ sí tán àwọn nǹkan máa sá wálé padà tó àwa ta ti wà ní ta ti dúró sórí òótọ́ yẹn jẹ́ ká dúró dáadáa tẹ́sẹ̀ wa máa yẹ̀ àwọn tó ti ń ṣubú tó ń dalẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀yẹn já is part of struggle ó gbọ́dọ̀ wáyé so àwọn yẹn sì wọ́n ti kọ ẹsẹ̀ most of them wọn tọ́lọ̀ bá kọ lórí ọ̀tọ̀ ọdún máa ṣe padà ẹ̀yẹ ká èyí nítorí Yorùbá ni wọn kò síbi ká fẹ́ tù wọ́n sí ibẹ̀ ìdẹ̀rọ̀ mídẹ̀ ní ilẹ̀ máa mú wọn tó di ọjọ́ yẹn bọ̀tẹ́ jẹ́ kí àwa gbáradì àgbọ́dọ̀ fúnṣẹ ní gbọ́dọ̀ gbà ok mo ti sọ fún ọyàn mi pé má dìbò ẹ má ṣe gbogbo ẹ mo jẹ ti sọ fún èyí tó bá wù ú tó fẹ́ lọ dìbò tó lọ dùn kò ń ṣèjà but ìgbà tí òtítọ́ bá máa fara hàn gbogbo ló máa sá wálé padà so mo dẹ̀ fẹ́ tún yin gbogbo àwa ká sì wà nínú ká sì dúró sórí òótọ́ kò easy the journey of a freedom is a narrow way and narrow way dẹ̀ ní kò straight ó máa ń kọ́nà níbẹ̀lẹ̀ ọ̀rọ̀ Yorùbá ṣe rí so nobody tó lè predict bí ọ̀nà narrow way ṣe rí
so gbogbo wa ta dúró tán mo mọ̀ pé gbogbo wa la ti sacrifice many things gbogbo wa la mọ̀ nǹkan ta ti sacrifice nínú struggle yìí gbogbo wa la mọ̀ nǹkan tó gbé wa wọnú struggle yìí àmúdẹ yìí wá pé a tẹ̀sí dúró a sì ní ìfaradà nínú ebi nínú àìní nínú oòrùn nínú òṣùpá nínú òjò oyin gbogbo wa mo lè máa dárúkọ ní o at least gbogbo wa àmọ́ àwa tá wà ń lérí tá à ń jáde àmọ́ra wa dáadáa tó bá sọ fún mi pé ti máa point ọyàn ní ìtajọ́ wa ìtajọ́ ń wọ lóhùn ìtajọ́ ń wọ gbogbo ẹ̀ ní láì jẹ nínú gbogbo ẹ̀ tá máa so lẹ́lẹ̀ tá máa sórí táì so inú mi dùn gan pé it's a great experience pé at least I was able to it's a great pé ọlọ́pàá lórí ọ̀fẹ́ láti lè sinlẹ̀ bàbá wa orí ọ̀fẹ́ la rí gbà àwọn tó wà ní tọ́sí fẹ́ lọ dìbò lọ́la yẹn sìn fún olórí ọ̀fẹ́ yẹn ni tó bá di ọ̀la ó máa dìtàn orúkọ wo dẹ̀dẹ̀ parẹ́ nínú ìtàn yẹn tó mú yìn wá gan fún iṣẹ́ takuntakun tá à ń ṣe nítorí wọ́n sọ pé tí aláǹgbá tó bá jábọ́ láti orí òkè tó bá jábọ́ sílẹ̀ ó máa wo kì ó máa wo ni ó máa yin rẹ̀ tó ẹ jẹ́ ká kọ́kọ́ yinra wa náà àwa tá a tẹ̀sí dúró sórí òótọ́ yẹn náà nítorí kò yí ti temptation wá o tá a bá sọ pé tí gbogbo wa máa sọ tiwa tẹ́mi gbọ́dọ̀ èmi tí mi sọ̀rọ̀ tí bá sọ challenges mi fasting I face different kind of challenges in this struggle but mo dẹ̀ dúró tán mo mọ̀ kan tí mi ti lose in person the job tí mi ti wá for many years ìjọ tí màá rí job ẹ̀ dẹ̀ reject ọ̀dẹ̀ sọ fún mi wọ́n lè fún mi job ẹ̀ pé àyè pé because I'm a Yorùbá nation tí máa ń tarnish méjọ ministry tí mi wà tẹ́ pé mo jẹ́ young minister they have to stop me from my place of work àwọn sọ pé mo gbọdọ̀ máa ń pulpit mọ́ they have to withdraw me from the pulpit pé mo gbé Yorùbá nation dání so gbogbo abẹ́ bẹ́ẹ̀ àmọ̀kọ́ ọ̀hún mi ti sọ millions of thousands of naira nù so mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wa sọ ẹ jẹ́ ká máa tún encourage àwọn ara wa àwọn èèyàn wa tó ṣì wà kọ́kọ́ easy àwọn nǹkan tiẹ̀ ti wà very èèyàn kan ṣèpè mí lẹ́yìn tó ń sọ fún mi pé níbo la wà ń ṣe gẹ́gẹ́ ìbéèrè tó bẹ̀rẹ̀ pé kí níbo ni Yorùbá nation wà kí ni next step báyìí ó dẹ̀ sọ fún iṣẹ́ yìí ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni nígbà ẹ̀rí pé Yorùbá nation ti ènìyàn náà ti gba orílẹ̀-èdè wa fún wa náà ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ìyanu ọpẹ́ ló máa já fáwa Yorùbá nation kò sí ẹni òkú mọ́ kò sí ẹni tì mọ́ the only thing tó kù náà ni pé tí wíìzù ẹ blow revolution ti bẹ̀rẹ̀ rẹ̀ ọlọ́kọ̀ fún wa lórí ọ̀fẹ́ láti lè farada lẹ́sẹ̀ ní bí environment àṣegbà tó bá jẹ́ ìlú mi ni wọn ò ní kí pàṣẹ o wọn kọ́tà ń pa ṣe tó ti máa report but àwa ní sùúrù Yorùbá ní sùúrù adẹ́fẹ̀ mi tẹ lọ but èyí tó ń bọ̀ yìí ẹ jẹ́ ká lọ múra kọ́tà bá lè ní oúnjẹ gbogbo ẹ jẹ́ ká rà á sílé nítorí ìjà ìdí wọ́n máa ń pa sí. Ọlọ́run jẹ́ káwọn ìlú owó gbà láti fi oúnjẹ Princess Ọmọjọjú, yeah, I don't know how to pronounce it. Thank you so much, Anjorin. Anjorin is also one of our media. Tẹ́bádé rántí Anjorin, a máa rántí ìjìnlẹ̀ Marcus as well. Kọ́lọ́run ọba Elédùmarè kó bá wa tú ìjìnlẹ̀ sílẹ̀ ní ibi tó wà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń pè ẹ fún wa ní another 4 minutes ká tó gbé call látọ̀dọ̀ yín. Ẹgbọ́n sókè Princess Ọmọjọjú, ó dà kí mo ti gbà dáadáa nísìn. Ẹ káàbọ̀. Ẹ ṣì máa lọ sí skul yìí, ẹ máa lọ sí iléèwé Yorùbá. Ó ti gbogbo ara máa lọ sẹ́ẹ̀ kò sọ́gbọ́n ẹ̀. Yorùbá yín ó ti ń dán mọ́rán láyìnwé. Ẹ kú wájú mo kí yín. Ẹ kú iṣẹ́. I really want to appreciate your effort. You have done so well. God will bless you. Amen. Because pẹ̀lú gbogbo attack oríṣiríṣi, ṣìjẹ́ kọ́ mọ̀ pé yes, bí tẹ̀ dúró sí lè dúró sí. The Lord God bless you. Amen. Ṣé rí ẹ̀yin èèyàn wa nílé mo fẹ́ sáré sọ̀rọ̀ fún ọ̀rọ̀ tó fẹ́ sọ fún yín pé àwọn tó bá sọ fún yín pé Yorùbá nation tá a gbé dání ti kú inú ọmọ Yorùbá nation tó ń gbé dání tó kú torí Yorùbá nation táwa gbé dání ààyè ló wà ààyè ní Yorùbá nation ilé táwa gbé dání ààyè ló wà òkú kò lọ bí kankan ó sì wà intact nítorí Ọlọ́run fúnra ẹ̀ ló rìnrìn àjò kò dẹ̀ yí ẹnì kankan ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà láti jẹ́ pé kó ṣẹlẹ̀. Mo sọ̀rọ̀ yìí ní bí ọ̀sẹ̀ mélòó kan mo ní kí ló dé tá à ń du stiarin mọ́ Ọlọ́run lọ́wọ́ ẹnì kan ò mọ ọ̀nà Ọlọ́run bó ṣe fẹ́ ṣe ó ní ọ̀nà tiwa ó yàtọ̀ sí ọ̀nà tòun Ọlọ́run dẹ̀ kí ń du glory mọ́ anybody lọ́wọ́ tó tí a bá fẹ́ sọ pé torí kò fẹ́ gba glory níbi kan tó ń du stiarin mọ́ Ọlọ́run lọ́wọ́ ó ṣeré ni Ọlọ́run bá ṣe tán tó fẹ́ ṣiṣẹ́ bó ṣe fẹ́ ṣe ó máa ṣe
tí ò dẹ̀ sẹ́ni kankan tó máa yẹ lọ́wọ́ wò àsìkò Ọlọ́run ó ti dé tán. Advice mi fún gbogbo ẹ̀yin tẹ́ wà nílé àti ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n bá ṣí àṣọ yẹn bá wa ṣí ẹ̀kọ́ dọ́dọ̀ wọn. Ẹ gbọ́, ẹ má jáde lọ dìbò kankan. Ẹ wà nínú ilé yín pẹ̀lú àwọn fámìlì yín. Kẹ́ ẹ stay safe. Ẹ má lọ sí títì débi tí àṣìta ìbọn máa bá yín. Àwọn tó wà nínú uniform kì í ṣe àmì tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀. Ojú wa bá báyìí lárùn kalẹ̀ rangandan tí wọ́n fi ń recruit gbogbo àwọn aráabí tí wọ́n kó wọn sínú iṣẹ́ àmì. Kò ń ṣe gbogbo àwọn àmì tẹ́ ẹ mọ̀ ló wà ńbẹ̀ o, tí wọ́n ní tó tàǹtà ti mọ̀ nígbà àtijọ́, tí wọ́n ní ìbẹ̀rù pé tí ẹ̀jẹ̀ yẹn bá tọwọ́ wọn tà sílẹ̀ ẹ̀rù máa bà wọ́n. Àwọn eléyìí wọn ò rán yín iṣẹ́ o. Ìbò tẹ́ wá ti ń dì láti bí 62 years. How old ní Nàìjíríà ní ìlú yẹn nísìnyí? Bí 62 years or 63 in fact, I don't know. Tẹ́ ti ń dìbò, kí ni èrè tá a jẹ nínú ìbò tá à ń dì? Ẹ kàn sọ benefit kan àbí méjì táwọn ọ̀dọ́ ń jẹ nínú ẹ̀ àbí táwọn ìyá ń jẹ àbí everybody ń jẹ. Ìlú tẹ́ ẹ wà nínú ẹ̀ fún more than 60 something years tí ẹ lè proud of less 24 hours electricity. Kí wá ní benefit? Àwọn ọmọ yín jáde school kàkà kí wọ́n ríṣẹ́ kẹ̀kẹ́ márúwá ni wọ́n wà kiri. Ìpààyàn kò jẹ́ nǹkan kan fún wọn. Àwọn ọmọ tó tún jáde níbi 2020 tí wọ́n tún bẹ̀rẹ̀ sí fún gọ́ọ̀nà wọ́n pa gbogbo wọn dànù. Ojú báyìí ni wọ́n ṣe gbé spring bullet tí wọ́n lọ fi pa wọ́n dànù ní Lekki toll gate. So kí wá ní nǹkan ìwúrí tó ń wá lórí tẹ́tọ́ fi jáde lọ dìbò? Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ìyá, ẹ fa àwọn ọmọ yín sábẹ́. Àsìkò tá a wà yìí, Ọlọ́run ti ṣetán tó fẹ́ gba Yorùbá nation fún wa. Gbogbo àwọn tẹ̀lé ń gbọ́ tí wọ́n wí ní wòròwòrò lórí social media, ẹ má jẹ́ kó da omi tútù sí yín lọ́kàn. Ó nọ́mà kárí gbogbo orú nǹkan báyẹn nínú jọ́nì yìí. Tí a bá gbọ́ gbogbo orú ọ̀rọ̀ yìí tàdé rí gbogbo nǹkan báyìí, tí a bá bá gbogbo orú nǹkan báyìí pàdé, a jẹ́ pé nǹkan tá a gbé dání kì í ṣe òdodo. Ṣùgbọ́n tá a bá gbé òun tá a ṣe gbé òdodo dání, àwọn náà mọ̀ pé òdodo ní Yorùbá nation tá a gbé dání. Wọ́n mọ̀ pé ibi tó jẹ́ last destination wa nìyẹn, ibi tá a ṣe ń lọ nìyẹn. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká dúró ṣinṣin, bá a gba nǹkan tá a gbàgbọ́, ẹ jẹ́ ká dúró nínú ẹ̀. And then mo bẹ̀ yín gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká sora wa pọ̀ ká di ẹyọ kan. Ẹ jẹ́ ká fi ìfẹ́ di ara wa pọ̀ bá a ṣe wà tẹ́lẹ̀ nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá nation. Kó tó di pé àwọn tó wá ń dago ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi ìfẹ́ yẹn, ẹ jẹ́ ká wà ní one voice, ká máa ṣe gbogbo nǹkan papọ̀. Ẹ má yẹ ká máa gbọ́ wọn ní wọ́n pé gbogbo ọ̀rọ̀ tẹ́nìkan bá ti ń ṣe nínú voice call, tó bá ti ń send sí yín, immediately tó bá ti dórí WhatsApp yín ẹ máa delete ẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló dá gbogbo Yorùbá nation ló dá gbogbo àpadà sí ibi tá a dé dúró yìí. Tẹ́mi gbàgbọ́ pé Yorùbá nation eléyìí ò kú. Ẹni tó bá ní Yorùbá nation ti kú, that means gbogbo ẹ̀dá tó ń gbé lórí ilẹ̀ Yorùbá kò séyàn bẹ́ẹ̀ mọ́ nìyẹn. Ṣé nǹkan tẹ́ni yẹn sọ nìyẹn? So ẹ jẹ́ ká máa bá ṣe àwọn tó bá ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká máa mọ̀ pé àwọn kan mọ̀ ọ̀rọ̀ gbọ́. Ọlọ́run ò ní jẹ́ kí Yorùbá nation kú, ìrànwọ́ òde ní parun. Kókó ọ̀rọ̀ mi ni pé ẹ má jáde lọ dìbò. Àwọn tẹ́ ẹ lọ ń dìbò fún yìí wọn nífẹ̀ẹ́ wa. Gbogbo àwọn ọmọ wọn lọ́la yìí kò tó ọmọ wọn lé, kò sẹ́bí wọn, wọ́n ti kó wọn pamọ́. Ibi táwọn ẹbí wọn wà táwọn ọmọ wọn wà, wọ́n ń gbádùn ńbẹ̀ ni, iná wà níbẹ̀, omi wà ńbẹ̀. Ẹ̀yin ẹ̀rọ owó ná, ẹ̀rọ oúnjẹ jẹ, níná, kò sọ́nà tó dáa, kò sí ilé ìwòsàn, kò sí nǹkan kan tẹ̀ ń gbádùn. Nígbà tá a kì í ṣe ẹran ọ̀yà, ẹ má dìbò mọ́, ẹ jẹ́ kí gbogbo wa lòdì sí ìbò. Ìbò ilé tó fẹ́ dìyí, ẹ má jẹ́ ká lọ́wọ́ ńbẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ ti sá lọ náà wọ́n máa padà wá. Ọ̀rọ̀ wọn máa dàbí ọ̀rọ̀ ọmọ onínàkúnà ni tó ti gba ogún ìbí ẹ̀ tó sá lọ tó tún padà wá. Torí pé wọ́n ti rò pé àwọn ò lè rí nǹkan rere tó máa jáde nínú ibẹ̀. Ṣùgbọ́n àwa dúró lórí ẹsẹ̀ wa, a lè ní ìgbàgbọ́ pé Yorùbá nation eléyìí, it has come to stay. Yorùbá nation has come to stay. Ó dẹ̀ máa dúró ni, ó ṣe máa jẹ́ nìyẹn lórúkọ Jésù. Ẹ máa bẹ́ ètò yín lọ, ẹ ṣé. Ẹ ṣé gan ni ìyá wa, just to buttress, ètò yóò ń ṣe pé láti ní kẹ́ jáde lọ́la, kò sí any authorization pé kẹ́nìkan kan jáde lọ́la o. Ẹni tó bá náà ń support Yorùbá nation ò nílá. Sórí wọ́n lè máa sọ fún ẹ pé civic right ẹ ni pé kò jáde, kò ń ṣe dandan. Kò síbì kankan tó ti máa wá mú ẹ pé kò jáde. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn, kò síbì kankan. Ẹ jẹ́ ká gbọ́ ohùn yìí. Torí yóò sì jẹ́ wà láàrin wọn, yóò sì jáde ó dẹ̀ kú láàrin wọn dáadáa. Ǹbọ̀ má bínú. Wọ́n ipò láàrin wọn.
mo mọ̀ pé àwọn yẹn wọ́n máa fẹ́ wọn òyìnbó rí wọ́n máa fẹ́ yìnbọn then kí kámẹ́rà yín kó wà very very brilliant ẹni tó máa kámẹ́rà yín bóyá kámẹ́rà tí yàn kẹ́ mọ̀ tẹ̀ sórí mọ́tò jẹ́ ẹ má máa ṣe kámẹ́rà kó wà very very smart because wọ́n ní ẹni máa di kámẹ́rà mú wọ́n yà àwọn kan wọ́n máa wà ní civil clothes ẹni máa di kámẹ́rà mú òun máa kọ́kọ́ lọ lé mú láti di pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ òun máa kọ́kọ́ lé mú ṣọ́kọ̀ tí mo jẹ ayé tán. Intelligence ojoojúmọ́ ló ń wá sórí dẹ́sìkì mi ẹ má fi ṣeré àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ń ṣe meeting wọ́n ń ṣe ìpàdé gidi pẹ̀lú àwọn military up till àná sójà máa gbàjọba ọ̀nà tó fi gbà ni wọ́n ṣe ń fix as I speak to you but ẹ confam lálẹ́ again àwọn first class ọba ilẹ̀ Yorùbá wọ́n ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ọ̀gá top military hierarchy ní Nàìjíríà. À ń sọ fáwọn èèyàn wa pé Yorùbá nation àwọn èèyàn tí mò ń tó fi jáde there is a revolution that will trigger in that country. Mo ti sọ fún ìlànà tàbá padà 6 months from tomorrow àìtí ní kúrò nínú ọ̀rọ̀ rògbòdìyàn yẹn ìlú a máa operate wọ́n ń jà kódà mo sọ fún ìlànà pé Biden lọ sí Kiev wáà tó wà níbẹ̀ siren ń dún ẹni tó bá mọ tó ń pè ní siren I think one of our platform ẹni tó bá mọ tó ń pè ní siren ẹ mọ̀ pé no be joke because siren tó ń dún yẹn ó indicate pé Biden ńkọ́ òun ṣe kí ni òun gbọ́ mọ̀ pé ojú ogun lòun lọ ká má gba time púpọ̀ torí pé lágbára Elédùmarè 1 hour péré ló kù lórí ètò yìí a dẹ̀ fẹ́ gba àsìkò púpọ̀ lórí Zoom yìí a sì lè máa bá program lọ nínú stream wa but I'm going to end the stream at the Zoom in 1 hour 8 o'clock the lulu and we still have few more people that want to speak. A máa lọ okay ẹ jẹ́ n fún grandma láyè padà again yàrá Victoria owó ẹ̀ tẹ́ ń pè ẹ fún mi ní few more seconds a máa gba kọ́ọ̀lù yìí ẹ bá gbóhùn sókè mo rí brother mi yìí tán tó sìn a máa pè yín mo lè rí ìyàwó Esther lẹ́yìn ìyàwó Victoria ìyàwó Esther máa sọ̀rọ̀ dẹ̀ náà padà sọ́dọ̀ èyí tán tó sìn mo kí owó ẹ̀ tẹ́ wà nínú Zoom yìí kò ń ṣe nǹkan kan tó wà secretive là ń sọ níbí báyìí a kò tún sọ fáwọn èèyàn wa pé Yorùbá nation is not dead yet it's still a continuation and we should all prepare for the worst case scenario of whatever is going to happen. Ẹ bá gbóhùn sókè ìyàwó grandma. Mo kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin mo kí gbogbo ẹ̀yin kọ́múrèdì pátápátá pé ẹ kú iṣẹ́ ìlú Kóìkí mo kí ìwọ náà kú iṣẹ́ takuntakun. Ní kúkúrú ní ìkòríta tí a dé yìí ìkòríta tí ó fi yẹ ká túbọ̀ gbéra dì ni torí àwọn ará bí ò tó rárá káwa náà túbọ̀ máa gbéra dì. Ìbéèrè mi wá ni pé gbogbo bá tiẹ̀ ṣe la ṣiṣẹ́ tó yìí ǹjẹ́ tí wọ́n bá ní á pe ẹnìkan pé wọ́ọ̀dù mélòó ló wà nílẹ̀ Yorùbá ǹjẹ́ a mọye wọ́ọ̀dù tí a bá wá mọye wọ́ọ̀dù ǹjẹ́ nínú wọ́ọ̀dù kọ̀ọ̀kan ǹjẹ́ a ti rí èèyàn méjì ní wọ́ọ̀dù kan ìyẹn jẹ́ ìbéèrè mi. Iṣẹ́ yìí iṣẹ́ gbogbo wa dẹ̀ nítorí gbogbo àwa tá wà lágbàáyé tí ta bá rí ìlú kan tó burú jù a máa rí kan nínú wọn tó ń ṣe Yorùbá nation. Ǹjẹ́ agbéṣẹ́ yìí ṣe bí ara ibi tíṣẹ́ ti ń mẹ́hẹ̀ bọ̀ yìí ń lọgun kínní látìgbà tí a ti bẹ̀rẹ̀ kínní kó tó di pé àmà onítìrí dé àwọn afọpò mọ́yọ̀. Ní ìsinyìí kí ni ó tún yẹ kí a ṣe o? Gbogbo ibi tí rògbòdìyàn ti ń ṣẹlẹ̀ yẹn ó ti yẹ ká ti ní àwọn aṣojú tó ti lọ máa bá wọn sọ̀rọ̀ ibi anywhere ní gbogbo ìlú
àwọn tó bá ń kígbe ọ̀rọ̀ elépo dé àwọn tó ń sọ̀rọ̀ olówó gbogbo àwọn ní POS gan gbogbo wọn pátápátá àti níkọ̀ tó máa bá wọn sọ̀rọ̀ ní àkókò yìí torí fún kí ni àwa ọmọ Yorùbá elétí ikún ni wá elétí ikún láì jẹ́ pé wọ́n yọ irin tó wà létí wa kúrò ní gbọ́ dáadáa ewu yìí dẹ̀ ń bọ̀ àwa tá a rí ewu yẹn a mọ̀ pé ewu yẹn ó ti dé tán. Mute ara yín padà ẹ ti mute ara yín o àgbọ̀ yín wọn. Ṣé ẹ̀ ń gbọ́ mi sìn? Ẹ gbọ́ àyà ń gbọ́ yín sìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa à ń ṣiṣẹ́ yìí nítorí ipò ni kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa ká gbéra wa sórí scale ká sọra wa di àparò kan ògajù kan lọ ká ṣiṣẹ́ yìí ká jọ fọwọ́pọ̀ ká ṣiṣẹ́ yìí ká ṣe ká débẹ̀ tán ká ṣẹ̀ wá máa yan nǹkan tá a bá fẹ́ yàn ẹni bá máa mẹ́ran ẹni bá máa mẹ́ja ká débi ká ń lọ tán ká tó máa ṣe yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀ bàbá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ bàbá wa Sunday pé àwọn délùú kan ìlú yẹn mo mọ̀ lúyẹn mi náà débẹ̀ mo délùú yẹn ọmọ mi tó wà ń bẹ̀ tó lọ ṣiṣẹ́ ń bẹ̀ ọmọ yẹn ń sọ fún mi pé wọ́n sọ pé àwọn ò lè tẹ̀lé bàbá mo wá ní kán bá mi sọ fún wọn pé àkókò ìyẹn ti lọ àkókò ìgbà tí àwọn àti bàbá ní clash àárín tiwọn nìyẹn ọ̀rọ̀ eléyìí ti gbogbo ògbó ní ti Yorùbá ni àwọn wọ̀nyí kẹ̀rẹ́ babaláwo gojú ọdẹ wà ń bẹ̀ ìlú yẹn bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ máa padà lọ ẹ bá ní opportunity ẹ lọ bẹ̀ kẹ́ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ dáadáa pé eléyìí ti gbogbo ògbó ni ó dáa tí ẹ bá wá ní gbà fún bàbá kí ni ò wá jẹ́ kí kan kẹ́nìkan nínú yín dìde kẹ́ ẹ gba àwọn ọmọ yín lélẹ̀ lórí wàhálà tó ń bọ̀ yìí ẹ jẹ́ ká sọ yẹn fún wọn tí bàbá yẹn bá ti lè padà lọ ọbẹ̀ kí ohun tó ń rùn lẹ̀ kó ba lè tán èyí tí ó dàbí rẹ̀ wọ́n tún ní àwọn kan ń sọ pé Yorùbá mẹ́hẹ ìwọ tó bá sọ pé Yorùbá mẹ́hẹ ọ̀dọ̀ tiẹ̀ ló ti mẹ́hẹ kò mẹ́hẹ lọ́dọ̀ Ọlọ́run ìyẹn àkọ́kọ́ ìkejì lọ́dọ̀ àwọn tó gbé dání lóòótọ́ kò mẹ́hẹ ń bẹ̀ ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá ní ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa ńgbà tèmi rí ìròrí tèmi ni pé táwọn bá ti ń gbéra báyìí àwa náà máa gbéra ni kájọ kọ̀wọ́ rìn in as much tí gúgù bá wa ń gbéra láti di last week ní gúgù ti bá wa ń gbéra lọ́nà wo ni tí n bá ti ṣí TV báyìí mí dàbí pé gbogbo nǹkan Yorùbá nìkan mo máa ń wò lórí fóònù mi lórí TV mi tí n bá ti ṣí TV báyìí akọ̀fẹ́ nu àníkùkù máa ń kọ́kọ́ gbé síwájú mi mo wá rò ó pé kí ló wá dé mi ò wo kíní ọ̀rọ̀ kìrìsìtẹ́nì mi ìwọ nǹkan kí ló dé tó fi ń gbé kíní mọ́tò Noah yìí síwájú mi nǹkan kan wá sọ sí mi lọ́kàn pé àkókò ti tó fún ọkọ̀ Yorùbá láti gbéra ló jẹ́ kí kùkù ń gbé kíní yẹn wá síwájú mi kùkù bá wa gbéra kí ló wá dé tí àwa mọ tí a jọmọ Yorùbá tí a fẹ́ mẹ́ẹ̀ẹ́ ẹ jẹ́ ká wá sọ fáwọn èèyàn wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń sọ kò sí ọ̀nà tí a lè gbé ọ̀rọ̀ mobilization yìí gbà lórí íńtánẹ́ẹ̀tì wa ni o lórí kọ́ńtàtì wa ni a lè gbé gbà àwọn tèmi bá sọ̀rọ̀ tó bá láwọn yan elétí ikún gbogbo bí tán ìṣe ṣáyàn lánàá ni mo sẹ́ndì sí gbogbo wọn ẹ̀rú bà wọ́n ní eléyìí tó lóun fẹ́ jáde lọ dìbò nígbà tí mo sẹ́ndì ẹ̀ sí kí ló ń ṣẹlẹ̀ mọ́ ní àwọn tó ń múra àti lọ dìbò tán para wọn lò ojú ẹsẹ̀ ni wọ́n sọ pé àwọn ò ní jáde mo ní ẹ jáde bá ti jáde nǹkan tó bá ti ríṣẹ́. àgbọ̀yìnmọ́. oríṣiríṣi ọ̀nà la lè gbà láti mobilize láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀ kò dìgbà tá a bá rí wọn one on one gbogbo ọ̀nà la lè gbà ẹ jẹ́ ká múra ká ṣe nǹkan tó yẹ ká ṣe ká dẹ̀ gbà fúnra wa àwọn tí ò bá dẹ̀ ti gbà ẹ jẹ́ ká fi yé wọn pé báyìí ọ̀rọ̀ eléyìí yàtọ̀ sí individual ọ̀rọ̀ gbogbo wa leléyìí ká jọ gbárùkù tí kì í ṣe ọ̀rọ̀ bàbá wa Tinubu náà èèyàn kan ló jẹ́ tí Tinubu tó bá ti mẹ́hẹ̀ẹ́ tó lulẹ̀ gbogbo wa ló lulẹ̀ ṣùgbọ́n tí gbogbo wa bá wá gbárùkù tí ọ̀rọ̀ Yorùbá yìí
a lè lulẹ̀ nítorí fún kíni èèyàn kan kì í jẹ́ àwádé ìkejì tó tún dàbí rẹ̀ gbogbo gúùpù tá a wà pátápátá ẹ jẹ́ ká máa sọ fún wọn pé gbogbo àwọn fọ́tò tí ó máa ń ṣẹ̀rù ba àwọn èèyàn gbogbo àwọn ọmọ tán ní àwọn òní gbọ́ àwọn òní gbà fáwọn máa jáde ẹ jẹ́ ká fìyẹn ṣiṣẹ́ lénìí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí sẹ́ǹdì gbogbo àwọn fọ́tò tó ń ṣẹ̀rù bàyàn ká máa sẹ́ǹdì ẹ̀ sí wọn látàrí pé wọ́n má bàa lè jáde lọ́la kì í ṣe pé a fi dẹ́rù bà wọ́n a fẹ́ fi save life wọn ni a fẹ́ fi save life wọn ni ẹ má jẹ́ kí ibẹ̀ yẹn ẹ má jẹ́ kó mẹ́hẹ̀ fún wa ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun la fẹ́ ṣe ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í ṣe nísìnyí àwọn pípù wọ̀nyẹn fẹ́ àwọn ọmọ ìyá wa kejì wọ́n fẹ́ gbéṣẹ́ ṣe látẹnu ọ̀la lọ ẹ jẹ́ káwa náà ká sùn ká ronú síbi tó yẹ ká rò sí ká máa rò pé ká bá ti jí lọ́la inú Yorùbá nation la máa jí sí kọ́lọ́run dẹ̀ gbà fún wa bẹ́ẹ̀ ní àṣẹ Ìdùnnú ní ìsìn tí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì bá tẹ̀tẹ̀ fẹ́ ṣẹlẹ̀ tó ti ń ṣẹlẹ̀ ní ìsìn mo bẹ̀ gbogbo wa Yorùbá ààbò tí ọmọ bàbá wa gbé jáde tí ọmọ ìyá wa kan gbé jáde ẹ jẹ́ kí gbogbo àwa jìjàǹgbara ẹ jẹ́ ká lọ́mọ bá a ṣe máa ṣe ọ̀rọ̀ Yorùbá ààbò yẹn ká gbé sínú inú fóònù wa ẹ̀rọ alágbèéká wa ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ gbogbo wa pátápátá bá a bá ṣe ń jáde kan wọlé nǹkan kan ò ní ṣe wá ìkọ́ kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀ ìkọ́ ò ní kọ́ ẹnìkan kan lẹ́sẹ̀ nínú yín ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí bí iṣẹ́ ara wa ká ṣe fáwọn ọmọ wa káàánú àwọn ọmọ yẹn ṣe wá torí ẹni tí ó bá bímọ táàánú ọmọ òjò bọ́mọ bá lè kú tó kú kò kan ìyá yẹn kò kan àbá yẹn ṣùgbọ́n bàbá tó bá jẹ́ bàbá dáadáa ìyá tó bá jẹ́ ìyá dáadáa tó láàánú ọmọ ó gbárùkù tilẹ̀ Yorùbá torí nǹkan tó ń bọ̀ kò kéré orí wa ò ní gbàbọ̀dẹ̀ á dẹ̀ ṣe àṣeyọrí Ọlọ́run ti ń bá wa ń ṣe o ṣùgbọ́n ọmọ tó bá ti ṣíwọ́ ńkọ́ òun ni òbí máa gbé ìwọ tẹ́bi bá ń pa tí o jókòó tí o sọ fún òbí pé bí ń pa ẹ́ tí òbí dẹ̀ ti pèsè oúnjẹ yẹn kalẹ̀ fún ẹ tí o sọ fún pé màmá mi mo ti nídìí oúnjẹ ìyá ò lè mọ̀ bó pé bí ń pa ẹ́ bí àárín àwa àti Ọlọ́run ṣe rí nìyẹn Ọlọ́run ti pèsè oúnjẹ yẹn kalẹ̀ fún wa ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tá a bá ti gbé ìgbésẹ̀ lọ́wọ́ kan báyìí ni Ọlọ́run máa gbà fún wa kẹ́ẹ̀dẹ̀ jẹ́ káyé ṣépè mọ́ ẹnikẹ́ni tó bá ti ṣépè èpè òkín bímọ re ẹ má jà ṣépè táwọn ará bíbá tiẹ̀ ń ọ̀ṣẹ́ mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run á fún wa ṣe o àtẹlẹ̀ ìmúṣẹ ní àṣẹ Ìdùnnú ẹ ṣe gan ni. ẹ ṣe gan mọ́mí Koiki jọ fún mi 1 minute àmọ́mí ẹ ṣàdúrà kan lẹ́ẹ̀kan ẹ ní ìkọ́ kì í kọ́ mi jù lẹ́sẹ̀ ṣọ́ mi jù làwa ní káwọn Yorùbá ní òye mi mọ́mí ẹ má bínú o. ṣé wọ́n gbọ́ mi àbọ̀ ọ̀gbọ́n mi wọ́n. àti ní kàn mí ò. Hello. ẹ mọ gbọ́ yín mà. ní ayé àtijọ́ òwe làwọn àgbàlagbà fi máa ń bá wa sọ̀rọ̀ ara ọ̀rọ̀ táwọn ìyá àti àwọn grandpa wa tán máa bá wa sọ nìyẹn tá a bá ti gbé ẹrù tá à ń lọ oko báyìí torí kò sí nǹkan kan kò sí jàǹgbà yẹn kò sí nǹkan kan tá a bá ti gbẹ́rù wa báyìí tá à ń lọ oko àgàdàgbà tí a bá ti gba àyè tá a bá ti ń lọ sí oko kòkó a bá ti ń lọ báyìí tá a bá ti sọ pé bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn o ẹ lọ re o ẹ bọ̀ re o ìkọ́ kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀ o ìkọ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀ kò sí bí ejò ṣe lè rìn tó tó bá ní wáyà tàbí àwọn okùn tó wà ńlẹ̀ bójú orí ẹ̀ lè gbó gbà ní ó ń lọ nìyẹn bójá bẹ́ẹ̀ ló ń lọ nìyẹn kò sí nǹkan kan tó máa dì í mú. tó fún nǹkan tí àwọn bàbá wa fi ń gba àdúrà fún wa nìyẹn pé ìkọ́ ò ní kọ́ ọmọ ejò lẹ́sẹ̀ ìkọ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀ tẹ́ bá ń lọ ẹ̀ ní gbẹ́sẹ̀ sí ẹ̀ẹ́dẹ̀ ní kan ẹnu. ẹ ṣe gan ni mọ́mí ẹ jẹ́ lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ìyá wa mọ́mí Esther ẹ bá wa unmute èyí tán tó sùn my brother ẹ máa gbáradì then we have 2 more àdẹ́gbà calls tó yà ti miss àwọn calls kan àgbà àwọn calls yẹn then àmọ́ a ṣì ní just about 40 minutes ẹ bá gbóhùn sókè mọ́mí. ẹ kálẹ́ àkú program ẹ kálẹ́ káàárọ̀ ẹ káàsán ní ibi tí gbogbo àwa mo kí wa nínú ìkànnì yìí adára fún gbogbo wa àní sí lásán so mo kí àwọn bàbá wa Ọlọ́run túbọ̀ fún bá fún wọn ní ẹ̀mí gígùn so Mr. Kokiki
ẹ ṣeun gan because wọ́n á sàn kankan mi kì í fẹ́ kí miss program yìí àtọ́ because mi ò mọ anything nípa anything concerning government mo hate gidi mi mọ reason mo hate gidi but mo join platform ní last year so last year tí mo ti join mi ò rí ọjọ́ kan tí mi ò kí n gain nínú platform yìí so ó máa ń tó fún mi ní ìwúrí so ó dẹ̀ máa ń tó oúnjẹ rèé ló tún jẹ́ kí n túbọ̀ ní interest ní inú Yorùbá nation yìí so mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé Ọlọ́run tẹ̀ ti gbà fún wa kò sí bó ṣe lè wù kí ó rí Ọlọ́run ti gbà ó ti rí fún wa gbogbo wa tá wá ń ṣe wàhálà táwọn wò ní ọ̀nà yìí tó bá máa tó àsìkò yẹn tígbà yẹn bá máa dé lórúkọ Jésù ẹnì kankan wa wọn ní fi wá ṣe àwátì ẹ̀mí wa tó ti ń ṣe wàhálà yìí ní ìsìn òun náà ló máa padà jẹ ọ̀rọ̀ ẹ̀ tọmọtọmọ tọkọtọkọ ti ayataya tẹbí àtàrà gbogbo wa gbogbo àtàwà ní ìrìn àjò lágbọrọ lọ ayọ̀ olùgbà máa tó padà délé àtàwọn tó dẹ̀ wà lé náà nǹkan kò ní ṣe anybody wọn. èmi ti bẹ́ẹ̀ ní nǹkan púpọ̀ sí mo fẹ́ sọ. Thank you so much. so nǹkan tí mo kàn fẹ́ sọ orí election olùkọ́ tí mi fẹ́ sọ ní títí tè mí o àti ìyá àtọkọ àti gbogbo àwọn àbúrò mi pátápátá àti àwọn ẹ̀gbọ́n mi kò sẹ́ni tó máa dìbò because mo make sure pé mo monitor wọn láti gbà tí wọ́n ti ń ṣe tí wọ́n ti lọ fún PVC mi ò jẹ́ kí anybody wọn tí ó gba PVC àtẹ tó ti níyàwó àtẹ tó ti ní ọkọ mo make sure pé mo comment live gbogbo wọn mi ò jẹ́ kí anybody wọn gba PVC báyìí wà lórí Zoom yìí gan mo make sure pé mo fi everybody gbólóhùn àtẹ tó wà lájà àtẹ tó wà gbó command gbogbo wọn everybody ní ẹ padà lọ sí ilé yín ètò tí lọ́gbọ̀n lójókòó táwọn ọmọ ẹ̀kẹ́ máa wo ra yín lójú nínú ilé torí ọ̀gá rẹ̀ ti tàn jẹnẹrétọ̀ bá wà ẹ̀tàn jẹnẹrétọ̀ ẹ̀tàn tẹlifíṣàn yín kẹra máa enjoy live yín ẹ má lọ rí ti live yín gbogbo fídíò tí mo rí mo dẹ̀ mẹ́sàn fún òṣèré tí mo ti wá wọn bíi mélòó kan nù wọn mo wo bí ìṣàn pé mo wọ́ wọn wọ́n lu Yorùbá nation bí wọn lè máa wo live kọ́ máa follow live because wọn tó ní time but àwọn gúrùpù kan wà ní ilé àtọkùnrin àtọkùnrin mo mẹ́sàn pé mo wọ́ wọn sí inú ẹ̀. so ní àti ìkẹ́ ọ̀dọ́ tuntun tèmi I'm 100% sure wípé kò sẹ́ni tó fẹ́ dìbò so tàbá níyàn bíi mélòó kan bẹ́ẹ̀ láàrin wa tó náà bá lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa tó help movement yìí gan. so Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa arákàlẹ̀ tí ní PVC náà kò sí nǹkan tó lè sì jù determination nìkan tí à ń sọ̀rọ̀ lé lórí èèyàn lè ṣe wàhálà kò sí PVC kó dẹ̀ dọ̀la kó má débẹ̀ lọ dìbò ọlọ́pàá kan lè ní ọ̀dọ̀ ọ̀dẹ̀ ló wá wọ́ọ̀yàn jáde pé torí oṣù ó ti ṣe PVC bọ́tà kó wá dìbò èmi kàn wá bẹ ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà nínú tá à ń gbọ́ program yìí lọ́wọ́ you can see have a change of mind so mo bẹ ogun wa ni kí gbogbo akájọ torí Ọlọ́run tábà di ìbò sí ọ̀la èmi ní ìgbàgbọ́ pé Yorùbá nation yìí kò sí bó ṣe lè wù kó rí Ọlọ́run ti bá wa gbà ó ti fi fún wa ó kàn lè máa pẹ́ lójú wa ó ti pẹ́ lójú ṣèkí ní kọ̀ǹpọ̀t tí gbogbo nǹkan yóò bá rí báyìí a ò ní mọ iyì nǹkan tí a gbé dání nígbà tí bàbá wa Ìgbòho dẹ̀ jáde nígbà yẹn a rí èrè lọ́rọ̀ fífi tí wọ́n mọ̀ kí wọ́n pé kí ni wọ́n ṣe kí ni ìtumọ̀ nǹkan tí wọ́n ṣe tó tí àbá fèsì gbogbo àwọn challenges yìí ní ìsìn èrè lọ́rọ̀ fífi wa a ò ní mọ nǹkan tí a ní mọ value ẹ̀ tábà gbà yí sí nígbà yẹn náà nígbà tó fi jáde nígbà yẹn tó ti gbogbo ìgbà yẹn tábà gbà yí sí àní mo yẹ báyìí náà so ní ayé kéèmí I'm very happy pé irú nǹkan báyìí ṣẹlẹ̀ so Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú gbogbo wa kò jẹ́ bí ó ṣe jẹ́. Thank you so much ẹ ṣé gan ni a kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà ní gbogbo platforms a lè kí gbogbo medias wa ẹ tó bá ti download Ìjàngbara radio ẹ lọ download ẹ ó wà very very important pé kí a máa gbọ́ ẹ já lọ sọ́dọ̀ Èyítán Tósìn lára àwọn gbòógì sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá náà ni bí a dẹ̀ ṣe rántí gbogbo àwọn mídíà wa níbí ẹ jẹ́ ká máa rántí pé Ìjìnlẹ̀ Marcus òun náà níbi tó wà but presently àdúrà la lè fi ràn lọ́wọ́ pé kọ́lọ́run ọbẹ̀ lẹ́dùnmarè gbogbo ohun tí wọ́n fi dè mọ́ lẹ́sẹ̀ tí a mọ̀ kọ́lọ́run bàbá wa tú sílẹ̀ my brother Èyítán Tósìn your life go ahead please. ẹ ṣeun púpọ̀ ẹ kálẹ̀ White Lion torí alẹ́ la wà láti ibi tá a wà yìí sí mo dẹ̀ kí bàbá mi Ọlágbẹ̀dú mo dẹ̀ kí gbogbo èèyàn lórí ìkànnì ẹ ṣeun púpọ̀ ṣe rí nǹkan tí mi fẹ́ ka rí sí ni pé Yorùbá nation yìí a ti ń pa Yorùbá nation for over some times ago wọ́n wá tún àkókò yìí sí ni Yorùbá nation wá láòtọ́
kí a mọ̀ pé Elédùmarè ló ṣe bẹ́ẹ̀ fún wa, it's not by anybody's power. Ẹlẹ́kejì, gbogbo àwọn tá a dúró ṣinṣin lórí Yorùbá nation ẹ jẹ́ ká ṣì dúró, ẹ jẹ́ ká wá rí ara bí màálùú tí ò ní rù tí Elédùmarè bá wa lè ṣe. Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò kò ta wà yé sí ẹ bá rí pé kì í ṣe agbára wa, Elédùmarè ló fi síbẹ̀ yẹn. Then lórí our election, I think such a that there should be no election in Yoruba land come 2023. But by the son of Elédùmarè náà ní tó gbogbo nǹkan ẹ̀. Owó tí máa gbóṣù máa rí ìsìnkú àtàdúró mo kì í. Mo fẹ́ kí gbogbo èèyàn wà ní ọ̀pọ̀ ẹlòkálùkù pé àwọn òṣèlú yìí sì they have very to offer. Year out our politicians dey empty promises ni. Ẹ wo àwọn borders wa tó lọ ṣe kí ló ń pè confirmation lọ́jọ́ Sátidé. By Thursday voice note ti lọ bí àwọn òṣèlú ṣe dá wọn. Nǹkan tó promise wọn gan-an wọn ò rí gbà. Láti just to tell you that nísìnyí wọn ti wọlé gan-an tó fẹ́ wọlé tó ní help yín tó ní support yín, they are still duping you, they are scamming you. Àgbà yahoo gbọ̀ngàn ní àwọn politicians yìí. So there is nothing ohun rere ò lè jáde láti politician. Amẹ́ríkà mọ̀ pé ọ̀bọ òun jèrè lẹ́yìn ọkọ̀. Anybody tó bá ń tẹ̀lé politician kò lè jèrè lẹ́yìn politician. Tó ti yé yín. So let them go and straight behind their mind. Nothing good can come out from this politician. So ẹni tó bá gbọ́n ìwú àbẹ̀sẹ̀ ò lè lẹ́nu ọ̀rọ̀ ìdílé ìjọ láti sọ pé yes ò lè ṣe pé ò lè fọwọ́ sọ̀yà pé ò dìbò ò lọ́wọ́ sí wọn ò gbowó wọn ò lè ṣépè fún wọn tinútinú tọkàntọkàn ṣé pé ẹ máa mú wọn wọn tó bá lọ ń gbowó àbó lọ ń dìbò fún wọn ò ní ọ̀rọ̀ sọ ní ọjọ́ iwájú. You are selling your future, you are selling your born future to politicians. Tó ti yé yín tó mo bẹ̀ yín àwọn brothers and sisters mi gbogbo ẹ ká dúró ṣiṣẹ́ ẹ ká dúró lẹ́sẹ̀ wa lórí Yorùbá nation yìí no going back. We shall not vote. Tó bá lè vote àwọn ló ní ìṣòro wọn. Ẹlẹ́kẹta tí màá sọ ni pé ká tún máa fi sínú àdúrà pé èmi ló kàn kó lulẹ̀. Àdúrà tí èmi ṣe ni ẹ̀ tó ipò sí ìgbàdá lè ṣe mọ́ àti di màálù tó ní ìlú tí Elédùmarè bá lè ṣiṣẹ́. Wọ́n mo tún fi sí àdúrà pé ẹni tó gbójúlé tó ń torí tiẹ̀ tó ń da ẹlẹ́ wá tó ń torí tiẹ̀ sọ pé ó lè ṣe gbọ́dọ̀ ṣàwòkọ́ fún wọn yẹn kó wá lulẹ̀. Tó bá wá lulẹ̀ tó àti wọ́n á fún wọn lẹ̀ pẹ̀lú bàbá wọn káwọn ṣe struggle yẹn náà for some time náà. Tó ti yé yín ṣe bí mọ̀ pé there is no way we will do it Yorùbá nation will stand it must surely come to place. Then finally after the elections after everything ẹ jẹ́ ká padà sí lórí drawing board wa. Ẹ jẹ́ ká lọ wo ibi tá a ṣe derail ẹ jẹ́ ká lọ wo ibi tá a ti fail ká mọ̀ bá ṣe máa strategize in the near future. Ìyẹn ti di àtúgún ọbẹ̀ ti di àtúnṣe báyìí odò àgbèwà kò ní gbé ọ̀dà lẹ̀ gbogbo pátápátá ká dúró lórí Yorùbá nation yìí ẹ máa rí ìbọn tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ pé Elédùmarè àṣírí wọn ti ń tú we are always a step ahead of them. Kó tó gbé ìgbésẹ̀ kan ó máa tú síta kó tó gbé ìgbésẹ̀ kan tó lè ṣe wájú àgbà ó máa tú síta. That is, you know, we are ahead of them in the game. So let us be steadfast. The Bible says in the last day, many false prophets shall rise. Last days la wà yìí. Àkókò ìgbẹ̀yìn la wà yìí. Púpọ̀ ní wọn lè máa rí. Tó bá ní omi ló máa ṣẹja jiná, máa ní rọ́ọ̀dì. Òun náà lè rí yẹn sí. So, bàbá mi White Lion, ẹ continue pẹ̀lú ètò yìí, odò àgbèwà. We will continue to tell them there shall be no elections, we are not going to vote. But wọ́n ní ẹranko tó máa sọ kì í gbọ́ fèrè ọlọ́dẹ odò àgbèwà kò ní gbé ọ̀dà lẹ̀ ẹ ṣe púpọ̀ brother. Ẹ ṣe gan ni our brother that's another powerful media on the ground. Mo kí ọgbọ́n tẹ́ wà nínú Zoom ànígbà any other person wọlé mọ́ so that ká lè ní enough time pẹ̀lú àwọn àti àjọ wa nílé. There's still a few more hands up. Denix Otto ẹ bá on mute. Must be tó bá fẹ́ sọ̀rọ̀ jẹ́ ká mọ̀ because ọ̀nà sókè bọ̀ máa fún gbogbo àwọn media wa after Denix a máa lọ sọ́dọ̀ Matthias ó wà between Ogun and Lagos border òun á lè fún wa ní update lára àwọn media wa on the ground nìyẹn mo tẹ̀lé mọ́ ní Simbolowa. ẹni rẹ̀ Koiki kí o tó pe next person ta ló lo 282209 kìíní wọlé lọ́wọ́ sókè. Ó ṣe ń jẹ fún orúkọ ẹ̀ sí. Ok, ẹ bá change orúkọ ẹni tó ń lo
220-956 ẹ fún wa ní orúkọ rather than the number ẹ lè change ẹ fúnra yín ẹ change orúkọ yẹn so òkè mo rí kọmírin ọmọ ṣe bí náà níbẹ̀ Denix ẹgbọ́n sókè kí Matthias àbí Afọlábí ó dàgbọ́n wà ní okay Matthias wọ́n ṣe wà nílé yẹ so Matthias will come after Denix kókò fún wa ní kí ni situation report mo lè assure yín pé àwọn team wa wà on standby anytime from tomorrow should anything comes up but we won't give any security reasons of our team we don't want to compromise them but I can assure you that all our teams will give live broadcast from tomorrow but we will not give a location where they're going to be broadcasted. I'm going to be live as well tomorrow. You motivated the end program because I feel need enough rest because I'll be out first thing in the morning. I'm on this Zoom now, Lola, so that I live in a reportage from different parts of Yoruba land. Like long. So we went here about this Zoom probability Lola. I think it's asking for password. I don't know why, but my adjust the need the password. Then it's about kíákíá torí pé like I said we have half an hour left àdèṣìmá àwọn mídíà wa tó jẹ́ bí ẹ̀gbọ́n mi gbẹ̀gbẹ̀ àtàwọn tó kù náà wọ́n sì máa bá wa ṣe closing remarks àjọmọ̀ wa content yẹn tó tá a bá ti parí ẹ̀ ó dẹ̀ tún di ọ̀la àfi tí breaking news emergency bí àwọn fẹ́ gbàjọba èyí tó lè mú wa jáde padà nìyẹn there is still probability of a military takeover àwọn tó ń bẹ̀rẹ̀ pé Koiki parables mo fi ń sọ̀rọ̀ lórí timeline mi gbogbo tẹ́ bá rí lórí timeline yẹn ẹ máa decode ẹ̀ I've told you látọdún mẹ́ta there's a lot happening there's a lot of intelligence that is coming here every minute and the most intelligent tí mo lè sọ fún yín nísìnyí ni pé àwọn ọba wa wọ́n ń ṣe meeting wọ́n ń ṣe ìpàdé pẹ̀lú àwọn military àwọn tó ń gbé wọn débẹ̀ kò ń ṣe àwọn tó ń drive ọba ni mò ń sọ àwọn tó ń gbé àwọn general yẹn débẹ̀ ni mò ń sọ ẹ̀ wọ́n confam I won't go into too much details on that kí ni wọ́n ń ṣèpàdé fún as the election is getting closer but all that is just for us to know there is a danger ahead and there is probability of a chaos in Nigeria anytime soon. Then next ẹ bá ṣe ní kíá ẹ bá wà gbóhùn sókè ẹ bá wà gbọ́n pẹ̀lú wa. Kí Mr. Ọlá máa prepare kọ́mídọ́mọ́ ṣe bí ẹ máa prepare tí Denix ò bá tí ì síbẹ̀ we go straight to the next person tán wà lè ti wá máa kí lẹ́yìn. Mr. Ọlá ẹ bá on mute. Mo kí ogun ìtawà nínú GRO pẹ̀lú wa nínú yàrá ẹ̀. Mo kí ìyá Grace Senior ọ̀dà pé mo rí wọn lẹ́ẹ̀kan àmọ́ ṣe wẹ́rẹ́ ṣe tó ìdán. 822 tí ẹ bá ti change orúkọ yẹn àbí kẹ́ gbóhùn síta ká gbọ́ ẹni tó wà níbẹ̀. 822 we would have no other reason than to remove you. Ìyàn kan tó ń lo bí lárúbáwá ó dà pé orúkọ Yorùbá nìbọ̀ tó ń ní lárúbáwá lára. 822. Hello. Mr. Ọlá ìgbóhùnsókè 822 mo fi gbọ́rùn yín tẹ́ bá ti sọ̀rọ̀ a máa yọ yín. Mo kí Mr. Koiki ọmọ ògbàgbàgbà tẹ̀wọlé ẹ̀ṣọ́ mẹ́ta. Thank you sir. Ọ̀rọ̀ tèmi kò ní pọ̀ ohun tí èmi fẹ́ jẹ́ ká mọ̀ ni pé ìrìn tí Ọlọ́run bá rìn ó yàtọ̀ sí ìrìn tí èèyàn rìn. Ọlọ́run ti fún wa láyè láti rin ìrìn tiwa a dẹ̀ ti rìn gẹ́gẹ́ bí èèyàn so bá ṣe lè rìn náà la ṣe rìn yẹn nínú ìrìn èèyàn ẹ̀rí Júdásì ń bẹ nínú ìrìn èèyàn ẹ̀rí alákòóbá oríṣiríṣi lè máa rí ń bẹ bẹ́ẹ̀ ìrìn Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run gangan ló rìn òun dẹ̀ ló ní wá òun ní ọgbọ́n tó jẹ́ pé ó gbọ́n ju gbogbo wa lọ nínú díẹ̀ tó bá fún wa òun ni a fi máa ń ṣàkárá pé tẹ́lómi bá sọ̀rọ̀ á ní àpọ̀bọ̀ yẹn very intelligent very smart ó gbọ́n gan kò sẹ́nìbọ̀dì tó gbọ́n torí Ọlọ́run ní ọgbọ́n yẹn tó dẹ̀ fún wa ní díẹ̀ táwa náà ta fi ń dúró tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ àwọn èèyàn náà á ò gbà ohun tó sọ ó make sense. Ọ̀rọ̀ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ẹni tó bá fẹ́ dìbò ẹ má stop anybody pé kó má dìbò àdúrà tèmi ni pé kán tiẹ̀ dìbò yẹn kán lọ dìbò wọn
nǹkan tí ọlọ́run bá tó bá jẹ́ pé ọlọ́run ló ń rí ìyẹn gẹ́gẹ́ bí èmi ṣe rí o ẹlòmíì torí ojú tí everybody fi ń rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ irú ní other side lọ́dọ̀ àwọn màmá àwọn kan náà ń tẹ̀lé wọn ṣé wọn pé tí èṣù bá ṣí tó bá dá chọ́ọ̀chì lẹ̀ á ní ọmọ ìjọ so gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan ojú àti etí tí oníkálukú fi ń gbọ́rọ̀ tó fi ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni so ẹni tó bá fẹ́ dìbò kó lọ dìbò ẹni tó bá fẹ́ ṣe nǹkan tó bá wù kó lọ ṣe torí awareness Yorùbá nation a lè ṣe ju bí a ṣe ṣe yẹn lọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara a ti ṣe débi tá a máa ṣe dé ẹni tí ó bá fẹ́ gbọ́ kó gbọ́ ẹni tí ò bá fẹ́ gbọ́ kó má gbọ́ tó bá jẹ́ pé torí èèyàn kan wọ́n ṣe ní àwọn ò ní gbọ́ no problem bẹ́ẹ̀ inú mi dùn gidi pé Ọlọ́run ló ń rin ìrìn yẹn lọ́wọ́ yìí Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ẹ tó rí ẹlòmíì ẹ lè má rí bẹ́ẹ̀ láàárín ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ méjì ẹ rí iṣẹ́ Ọlọ́run yẹn á ṣẹlẹ̀ ibi tí mo rò sí ibẹ̀ náà ló máa já sí mo dẹ̀ bá ń sọ fún àwọn èèyàn tí n bá sọ̀rọ̀ ní ń sọ fún wọn ju pé kí Ọlọ́run ó sọ ẹ̀mí lẹ́san gẹ́gẹ́ bí ìfẹ́ tí n bá ní sí ilẹ̀ Yorùbá ẹni tó bá ti lè gbàdúrà yẹn tó dẹ̀ ti lè ṣe àmì kó gbé tọ́ ẹ̀mí ó ti tàn kọ́lọ́run kó sọ mí lẹ́san gẹ́gẹ́ bí ìfẹ́ tí n bá ní sí ilẹ̀ Yorùbá kì í ṣe ìfẹ́ sí fámìlì mi ilẹ̀ Yorùbá kọ́lọ́run kó sọ èmi lẹ́san so Ọlọ́run ló rìnrìn yìí o ẹ jẹ́ ká fi Ọlọ́run sílẹ̀ o ibi tí ó máa pè wá tó jẹ́ pé nǹkan dáadáa la máa bá ń bẹ̀ ibẹ̀ ló máa já sí gbogbo nǹkan tá à ń sọ yìí kò lè ju ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ méjì lọ Yorùbá nation wọ́n gbé sí ẹ̀gbẹ́ yẹn òun àwọn fúnra wọn máa lọ gbé ń bẹ̀ pé àwọn ó ti yá so èmi ohun tí mo believe nìyẹn mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run aláṣepé ni á ṣe gbogbo ẹ̀ láṣepé ojú òde ní tiwa so gbogbo nǹkan tí mi fẹ́ sọ nìyẹn. ẹ ṣé gan ni bàbá wa thank you so much ẹ ṣé gan ni mo kí gbogbo àwọn àfáà mo kí àwọn wòlíì àti gbogbo ẹ̀yin babaláwo ẹ tó báyìí tí ìdarapọ̀ mọ́ ètò Yorùbá World Media every Wednesday and sometimes they do also come ẹ lọ subscribe nísìnyí tí gbogbo wa ti mọ̀ pé èmi ò ti ní mọ̀ ní láti dárúkọ ìyá yẹn mọ́ wọ́n wà lára àwọn tó dá méjì Yorùbá World Media gbogbo wọn níbẹ̀ yẹn bá ẹ lọ subscribe lórí YouTube wọn kò ń ṣe wàhálà ní gbogbo àgbáyé media ó wà powerful and if they could not break that media it shows that the media is still powerful mo rẹ̀ sọ fún yín pé even tẹ́ ẹ̀ bá rí mi nínú bẹ̀ pé mo ń ṣe meeting ẹ mọ̀ pé sometimes it's just the way my spirit works but I am there I am a full member a paying member and I believe in whatever they are doing so kò jẹ́ pé torí pé ẹ̀rí wa níbẹ̀ kò jẹ́ pé torí pé táwọn tèmi bá wà live àwọn lè wà live even though we all mo ti rí pé ọmọ ọba náà ṣe parí program wọn dà pé yìí dára wa on as well so we are still all in there but ẹ lọ download the Twitter Simon Ekpa was trending close to almost 200,000 ẹ̀gbọ́n mi gbẹdọ send audio kan sí mi mo tẹ gbọ́ rárá mo kàn gbọ́ díẹ̀ nbẹ gbà mo ti rí pé dáhùn pé bí ìyá kan mo dẹbi dárúkọ ìyá yẹn náà tí mo ti rí pé mo ní ìgbà ẹ̀gbọ́n mi gbẹdọ ti gbọ́ èmi ò ti ní láti tún máa gbọ́ yẹn mọ́ pé àwa tó kù lọ máa mú anybody in this movement can be called for questioning but tí mo lè fi tẹ gbogbo ẹni pé ìtagbédání kò ṣe criminal offence. Ṣebí Koiki àdúrà wa ni is our prayer wọ́n tẹ̀ gbọ́dọ̀ question ni. Kátẹ̀rí kankan sọ fọlọ́pàá. Báyà kó pe àbá Èkìtì náà ìjà àgbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbàdúrà mo ti gbọ́ ohun ìfúnmọ́ ẹ̀ báyìí ìjà àdàmú ni lẹ́gbọ́n mi ti gbọ́ ilé tó ti sọ. Oníbàdí Koiki ṣe lè jẹ sẹ́ẹ̀dì. Mo dẹ̀ rí pé. Àwọn ìmọ̀ tí a bá ti jí lé wa táwọn ṣe nǹkan tí kò dáa mo máa ń sọ mo dẹ̀ tún máa ń sọ tí má lè lọ sí free education ní Nàìjíríà tí jákàndé ìran mi lọ kò sí nǹkan tó ní kí Tinubu ó máa fún ọmọ aláìní yẹn ní free education. ṣé kò sí free education yìí sí ẹ wo owó tó ná fún election ni
ẹ wo owó tó ná fún ẹlẹ́ṣọ́ọ̀nì ẹ wá jókòó ẹ wá ní ká ní sùúrù kí Yorùbá kí Tinubu ṣe owó tó yẹ kó fi tọ́jú Yorùbá owó tó yẹ kó lò fún ìpín ìlú gidi fún Yorùbá ó lọ ń gbò kiri fún everybody owó tó yẹ kó fún yín kẹbi ṣègbádùn ìlú yín ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ jù tó jẹ fọdí jù APC tó bẹ APC jà APC ló wà ní pàwà ó tún bá APC ẹgbẹ́ ẹ̀jà. Bẹ́ẹ̀ni, unbelievable. Iṣẹ́ ẹgbẹ́ tiwa bẹ́ẹ̀ a sọ wípé Fúlàní ò gbádùn wọn ṣe tẹ̀lé ọ̀tẹ̀ ọ̀fẹ́ wọn ọ̀fẹ́ gbọ́ àmàlí rìsọ́ọ̀tì wọn bàbá àkọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ní àwọn bébì afẹ́ foodbank àti àwọn òdúró sà ẹ̀bà tó bímúndò kan gbé wọn mẹ́wàá wá tán wá ń ṣoríṣi mẹ́wàá ibi tó bọ́ síta lẹ́gbọ́n èmi tó ní pé eléyìí tó tún dọ́gbọ́n smart ju so many people lẹ́gbẹ́ fún study gbàgbà akọ́bẹ̀rẹ̀ kìíní mo pe bàbá jẹ́ ọ̀kan mo ní bàbá ẹ̀ wá lè máa allow everybody bàbá níyà ọmọ mi ẹ̀ẹ́dẹ́gẹ́ everybody máa ṣe ká má dénú tọ́lẹ̀ àyọjú síta so many groups ló wọlé wá tó ẹgbẹ́ torí owó lọ́sí wá ẹlòmíì torí ipò káyé ìmájì kọ́ máa fúnra wọn ní ipò lórí káyé bó ṣe ní báyẹn rí kọ́ máa fúnra wọn ní ipò sẹ́ni ẹni bá fẹ́ jàjà fún ìlú tó bá jà fún ipò ẹ̀mọ̀ orí orí tóun ti gbàlẹ̀ ẹni tó ń jà fún ìlú kò kí ń jà fún ipò kí ló kàn mí pẹ̀lú ipò ẹ̀ṣẹ́ ní àwọn èèyàn afọ́nìgbò ẹni pọ́lì tó bá fẹ́ ṣe mú bẹ́ẹ̀tì yìí ẹ bá mi pín kínní tó bá mọ̀ pé ipò lòun ní ìdí kó má kúndà bọ́jà wà bá wà lórí kò sáyè fún ipò àwọn tó máa jẹ pa gbogbo òtí ìwọ̀ wọ́n tèmi iṣẹ́ títí wájà máa ń ṣe káwa jáde ká sọ ká analyze fún yín ká fún yín gbogbo tó ti ń ṣí ẹ wò náà ẹ wò kó tó wà ń ta ta ló ti rí pé a ní mínísítì tó pọ̀ tó ní Nàìjíríà yìí ṣáàgìṣàfọ ẹ̀ tí wọ́n fi wọ̀ lọ́bẹ̀ wọ́n ń gbé mọ́tò wọ́n ṣe Lagos Ìbàdàn express road wọ́n kidnapping ẹgbẹ́ ọ̀kọ́tẹ́lẹ̀ kan sọ ni ó ní ṣe ẹ̀yin gbọ́kọ̀ kidnap lẹ́nijọ́ mẹ́ta yìí kò lè sí kidnapping mọ́ because àwọn tó fẹ́ kidnap wo gbọ̀ngàn wọ́n ṣe bísẹ̀sì lọ́wọ́ àwọn gbọ̀ngàn lè fẹ́ dìbò fún wọlé tó tó wọ́n lè kidnap yín bẹ́ẹ̀ lè fẹ́ dìbò ẹ̀yin ẹjọ́ lẹ́yìn ìbò àwọn abẹ́rẹ́ bísẹ̀sì wọlé fún táyì anyway break. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thank you so much. Matthias, under 2 minutes, briefly, kí ni situation ní the borderline tí a lè gbọ́ látọ̀dọ̀ in terms of reportage? Mo pe nọ́mbà ẹni tó ní nọ́mbà yẹn mo rí mọ́ ìdí ẹni ẹ ti change orúkọ ni. I hope they've changed their names. Àgbọ̀ ẹ̀gbọ́n sókè. Alẹ́ káàárọ̀ láti ṣe àbúrò wa gbogbo àfihàn ọ̀rọ̀ nínú èdè ìdúró báyìí bẹ́ẹ̀ ṣe wà yẹn ìṣe ọlọ́run wà á lọ lọ́lẹ̀ ó ti máa sọ̀rọ̀ yìí tó ọlọ́run ló ń jà lọ́wọ́ ó ti wà fún wọn gan ọlọ́run ló ń jà lọ́wọ́ oníṣègùn ń báyìí sí ni pé everybody ń bí ara mi bí báyìí àti ní ìrẹ́lá tó ti lè fi ìpínlẹ̀ ìbẹ̀rẹ̀ tó ti lè lọ bẹ̀rẹ̀ ló wá fún ní láti ṣe àwọn afẹ́fẹ́ ṣe permanent election yẹn. Ohun tí àwọn àṣà ṣe àwọn ọ̀pọ̀ ọ̀hún ṣe ṣe àkàtúntò ìṣẹ̀lẹ̀ báyìí ẹgbẹ́ tó àwọn ọ̀gbìnà ní àwọn òkú dáhùn ọkọ̀ ọ̀mù ọ̀tún. Látò láti àárọ̀ yìí àwọn ìṣẹ̀kọ́ èdè ó máa wà ókè àwọn ìṣẹ́ wọn ni àwọn ọ̀gbìnà máa fi jẹ́wọ́ sílá yìí lọ́wọ́ aago mẹ́jọ sí aago mẹ́sàn-án báyìí àwọn ẹgbẹ́ ti tó káàkiri àtọ́ ní pé àwọn ní ọ̀ṣọ́ tó ń tẹ̀lé ẹ̀sìn sí àwọn ní ìtọ́ ẹ̀sìn ẹ̀kọ́ wọn á dráì ní ìdíjáì tó dáa lẹ́yìn ìlànà ìfẹ́ ìjọ táwọlé ṣiṣẹ́ ẹgbẹ́ táwọlé àwọn ìjọba wà á kọ́kọ́ ọ̀rọ̀ tó yẹ láti ṣe ìṣẹ̀lẹ̀ láì ní ìṣe tó bá ti lọ́nà tó bá ti para wa ní ẹ̀sìn ìṣẹ̀lẹ̀ tó bá ti ṣe àti ara wọn àti ìṣẹ́ ilé
Nàìjíríà lè pọ̀ àti àwọn ibi wá táìmì olóṣèlú táìmì ìgbàlagbádá mi ò ti pa owó lọ ní kòkòrò dáadáa ó ti jẹ́ ìrìnà ìyẹn. Ètò tí wàá ṣe ẹgbẹ́ bí yìí ètò tí wàá ti ní wọ́n tó wá yà rẹ̀ ẹgbẹ́ pé ọ̀rọ̀ ìlú wa wàá lọ sí máa kó mọ́ jáde ìdílé ẹ̀ṣẹ̀ tán. Kódà gan mo àkọ́tà tó ní kọ́ni sábà rẹ̀ ní ìgbèrè pé bàbá wa fáwọn Fálànà jẹ́ Fálànà ètò tó jẹ́ ẹgbẹ́ yóò àgbà ní fáànà fẹ́rẹ̀ tó ń bá gbogbo àkókò kan ó ṣe ọ̀sùn wọn àtàwọn tó kọ̀ọ̀kan ẹ̀sìn àwọn wọ́n pa àwọn ọ̀rọ̀ kan wọ́n sì ní ọ̀sùn àárín bẹ̀rẹ̀ àná wípé tó jẹ́ pé wọ́n á ti wá kó ní ìjáde wípé ó wà dẹnu láti dára tó Russia àti Pakistan lọ fáwọn èèyàn jẹ́ kó kàn dé ìjọba sẹ́yìn ìgbò àwọn plan ní ìfẹ́ lẹ́rù àwọn plan tó àwọn wọ́n ṣe ìṣẹ̀lẹ̀ yìí fún wa bẹ́ẹ̀ òṣìṣẹ́ ni wọ́n ti pa wá sí ẹ̀kọ́ sí àwọn ará tí wọ́n sọ wọ́n ti pa wá wọ́n ti fẹ́ ti pẹ́ ó ẹ̀jẹ̀ wá àjẹ̀ wá ń fi àìṣègbè wọ́n ń fi àgbà ètò ìṣèlú ìfàwọn ìṣèlú ọ̀pọ̀lọpọ̀ àwọn fún ìrìn àjò láti máa rí àwọn àpéjọ fún àwọn ètò ìfàwọn fún àwọn ìrìn àjò ìlú ìṣèlú nígbà tí ó là níwọ̀n bàtà bá lè ṣe balùwẹ̀ káwọn ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ náà ti ṣe báyìí. Àpọ̀lọpọ̀ ìlú ìlú ayé balùwẹ̀ Thank you so much. Ìṣòro wa kò gbọdọ̀ jẹ́ nìyẹn. Ẹ ṣe gan ni. Ẹ̀jẹ̀ ká sórí ara wa bá a tẹ̀lé wa ìṣòro ìbánu ìṣẹ̀lẹ̀ àti àgbẹ̀ ìgbọ̀dọ̀ tó ti yára pamọ́ àwọn àgbẹ̀ àti ìbánu ìṣòro pọ̀ sí ẹ̀rọ. Ilé ayé yìí wọ́n máa ń mọ ẹni tí ó ní sùn. Àlá mi máa wà, ìyáre máa wà. Wọ́n ti gbé sí ẹni tí àti ara ẹ̀. Ẹ ṣé gan ni bàbá Mata àti Rásìkò. Thank you so much for that quick reportage. Bàbá wa Oyèrìndé Olúwatósìn wọ́n rà pẹ̀lú wọn lẹ́ẹ̀kan. If I'm right, ẹ bá wa unmute ká gbọ́ briefly. Torí a fẹ́ wà to time. Time yẹn dẹ̀ ti ń take, so we only have 15 minutes. Ẹ unmute kí bàbá Jimoh Ọláwálé máa prepare. Denix ọ̀pọ̀ àti pèlè lẹ́ẹ̀kan ìdáhùn. Ẹ̀gbọ́n sókè. Ẹ ṣé bàbá. Inú Zoom náà la ṣe wá. Inú Zoom náà la ṣe wá. Kan stream ẹ̀ síta ni. À ń gbọ́ yín sà. Ẹ̀jẹ̀ kú ètò ìtàn. Inú mi dùn láti wà níbílẹ̀ ní inú mi dùn gan. Because nípa election tó fẹ́ ṣe yìí, even èmi fara mi náà, àwọn parents mi ló jẹ́ kó yé wọn. Ìyàtọ̀ ní oníkálukú wọn ń jẹ, tó bá jẹ́ kó tẹ́ wọn lọ́rùn, wọ́n jáde lọ́dọ̀. Tó bá jẹ́ pé ìyàtọ̀ ń jẹ, tó bá tẹ́ wọn lọ́rùn, tó dẹ̀ tó wọlé dáhùn, lọ́kọ̀ kan lọ dì. Bọ̀ tó bá jẹ́ pé kò tẹ́ wọn lọ́rùn, wọ́n dẹ̀ rí mi inú wọn ń dùn. Wọ́n ṣe kí ni kán jòkó sílé lọ́la, wọn ò gbọ́dọ̀ jáde láti ẹni tó wà nílé. Ẹnikẹ́ni tó bá dẹ̀ mú owó wá sọ́dọ̀ wọn, tí wọ́n bá gbà á, tí n bá padà gbọ́ fún wọn gbà á, mo sọ fún wọn pé ìdè ni wọ́n máa ní problem. Kò jẹ́ kó yí wọn. Mo sọ fún wọn pé tí wọ́n bá ní kẹ́ni bá mú owó wá sọ́dọ̀ wọn, tí wọ́n dẹ̀ gbà á, tí mo padà gbọ́ lẹ́yìn, a máa ní problem. Kò jẹ́ kó yí wọn pé ṣé bí wọ́n ṣe ń rí mi tí wọ́n ń tì tí mo tẹ́ wọn lọ́rùn àti kò tẹ́ wọn lọ́rùn, wọn ló tẹ́ wọn lọ́rùn. Tí ìdúró mi àti kèmí tó bá ti tẹ́ wọn lọ́rùn, ẹ̀ gbọ́dọ̀ gbowó lọ́wọ́ olóṣèlú kan. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ di ọwọ́ àmì lẹ́yìn. Nítorí pé ló fẹ́ bọ́ òbí ẹ̀ ìkọ́ ló fẹ́ bọ́ mi. Nítorí pé òbí tó bá dẹ̀ ti ń rí sí ìgbọ̀ngàn láti dáfẹ̀ tó ọmọ gbọ́dọ̀ máa ṣe nǹkan tí ọmọ náà fẹ́. Torí òbí máa pàṣẹ fún ọmọ náà máa pàṣẹ fún òbí ẹ̀. Tó obìnrin lẹ́nu báyìí mo ti jáde díẹ̀ tí mo lọ sí iṣẹ́ mi nígbà nígbà tá a débẹ̀ tó ń sọ̀rọ̀ lọ́wọ́ orí wọn náà forúkọ. Wọ́n fẹ́ máa sálọ mí ní kílẹ̀ ń sálọ sí. Mo ní kọ́ ẹ̀wò ògbó ní ẹ̀dí gíráduwétì náà. Ìjòkó sábẹ́ òfin ní ìjẹun. Tí ó pè é ní ìjòkó sábẹ́ òfin ní ìjẹun gbà. Iṣẹ́ ìfẹ́ owó tó ń fún ní kẹ́kọ̀ọ́ onífẹ́sí àkíyèsí ìṣẹ́ ẹni tó gbogbo nígbà election. Tọ́dún mẹ́rin yẹn máa fi pé ọ̀gbìn balance. Kí náà máa ṣe wàhálà tí ó ṣe fún ọ̀hún ọ̀gbìn tẹ́nu. Mo ní kọ́ lọ ṣe àkíyèsí. Àwọn ìgbà yẹn làwọn náà yóò sọ wá ń sọ ìṣẹ́ ìgbọ́dẹ̀ ní ọ̀rọ̀ yìí o.
tí wọ́n máa ti gbowó yẹn lóòótọ́ pé ìlú yẹn máa ti gbowó yẹn lọ́wọ́ ìfọ̀mọ́ mọ̀ láti padà náwó yẹn tán òkú wọn tẹ̀ máa ń ṣí. tó o kò wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀ ṣọ́ọ̀bù mi gbé ìlú jẹ́ kó yé wọn ó kẹ́ nígbà tó gbà tí wọ́n á fún ọ ní aráàlú pé àwọn tó ń gba owó lọ́wọ́ lóṣèlú kan tó dé wọn rí ibẹ̀ yẹn náà ní sáà máa fún tí wà lára àwọn sáà máa àwọn ohun yẹn ti wọ́n sọ̀rọ̀ pé fóun ṣe wà òun lè fẹ́ ní bọ́ọ̀dì lọ́wọ́ òun lọ já 3 million nígbà tó ń fẹ́ ṣe kọ́lé nígbà tó fẹ́ gbé àpótí fóun tó wọlé 3 million ló ń já tí òun lè dé kojú owó débi tó ń rí èrè fóun lè fẹ́ ní bọ́ọ̀dì lọ́wọ́ wọ́n ṣe bẹ́ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn gbogbo ilé ẹ̀yẹ tẹ́ ẹ lọ gbowó tẹ́ ẹ wọ́n fi 5,000 50,000 àdéhùn ti 4 years ẹ̀ ti yá ẹ̀ wọ́n kí ni èrè yín tó mo ti fún àwọn tí mo lè bá sọ mo bá wọn sọ àdúrà mi ní kọ́nà jẹ́ tó ń gbọ́ torí ojú kò ló pa ọ̀pọ̀lọpọ̀ nígbàgbé wọ́n ti ń gbàgbé ọ̀la tó jẹ́ pé ìdí nìkan ló ń rò ìyá ń jẹ ṣùgbọ́n ẹni tó bá ro ọ̀la fún ìrìn àjò ayé ẹ̀ kò ní ẹ̀fà gbogbo owó lọ́wọ́ lóṣèlú àrònú ẹ̀ pé owó tí mo fẹ́ gbà tí n bá gbà á kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la mo jẹ́ kó yẹ wọn pé òkè ó kọ́ àti líìsì owó tó máa fún yín di àti líìsì tó máa fún yín di 10,000 naira ṣé 10,000 yẹn tó ń ra ní fún yín àti ó ra mọ́tò fún yín ṣé 10,000 yẹn sanwó sí àti 10,000 yẹn tó ti ọbẹ̀ nínú ilé oníkẹ́ lọ ọjà kẹ́ lọ ra ọbẹ̀ kẹ́kẹ́ ní kaná ní ìdé ṣé wo ṣé ìjọ máa gbà ní tẹ́sí ẹ̀ fẹ́ gbé ọ̀kadà kí ni èrè yín mo ní ètò òkè fún Yorùbá nation òní solution Yorùbá nation solution lẹ́yìn Yorùbá nation kò sí solution tá a bá lè dá tí Ọlọ́run bá lè rìn Ọlọ́run bá kó ràn wá lọ́wọ́ jẹ́ kí kò ṣeé ṣe fún wa gbogbo àdúrà wa kọ́ náà bá a mú lọ fún mu wọn dé àjẹ kí Yorùbá nation kó lè tó wá sí dúró ìyàpò nù ìyà ó fi mo jẹ́ kó kí èsì kan pé ṣé àpẹẹrẹ gbogbo wọn náà sọ pé lóyìnbó mo ní bí àwọn ìbò ti wà ẹ́ mo ní bọ́sẹ̀ máa ń ta àwọn lọ orí òkè láti ṣàdúrà mo ní àwọn Yorùbá ni a máa pariwo lórí òkè àní ìsúnlé àti máa fi òkè ọ̀yà pátá a máa fi nígbà tí a máa gbàdúrà nígbà tí a máa lóyún Yorùbá nígbà tí àwọn sọ́kùtà yóò wọ̀ dájú ayé wa mọ́ ìgbà ayé wa mo ní àwa là ń ṣera wa ẹgbẹ́ ń ṣe wa àwa fún ara wa gbọ́dọ̀ lọ sára wa mo ní kàn nígbà tó bá jẹ́ tọ́wálẹ̀ ní determination pé ẹ má jẹ́ ká òkè ní tọ́ta owó ìgbọ̀mìtẹ̀ nígbà lílé ìjẹ́kọ̀ wọ́n bá ṣẹlẹ̀ ó ní ẹ̀ sáà yẹ̀ wò kọ́mọ owó lọ́dọ̀ yín kọ́mọ owó lọ́dọ̀ òfin kófin pọ̀ tẹ̀sẹ̀ ló bá ẹ̀kọ́ ẹ̀dá owó yẹn ti ń fún wọn láyà ní ẹ̀ nílò owó wọ́n jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ tẹ̀lé ẹ wá òwò ẹ̀rẹ̀ ẹ̀ tẹ̀ ẹ̀ wá òwò ta tẹ̀lé lápapọ̀ yìí ẹ̀ ń rí ìgbé ayé ní bá nítumọ̀ tó àjọ̀dún àwọn náà ní pé àtúkò máa gbàdúrà ní kọ́nà ọ̀gá fún báwa wọnú ayé àwọn ọmọ ìyẹn wa nígbà tá a máa wọnú ayé wọn wọ́n yẹn ṣe ìfáàdé kòkòrò àìlèdè jẹ́ ọ̀lẹ́ nítorí ifá òun lọ́pọ̀lọpọ̀ rí mo jẹ́ kó tún jẹ́ wọn pé mo ní ẹni tó kàwé kò rí jẹ́ mo ní ta ló lówó jù báyìí wọ́n máa sọ fáwọn tó lówó báyìí wọ́n ní politician lẹ́yìn ẹ̀tọ́ mo ní jẹ́ òkè ìgbésẹ̀ kàwé àtàwọn àwùjọ fọ́ọ̀gì ló kè é ti tẹ̀mọ̀ wáyé kí ni tẹ́tẹ́ máa rówó nìyẹn. kí èsì yẹn ó fún wọn ní ẹ̀mí ìgbọ́ràn. Thank you, Bruno. That's a very nice one. Again, this is sitting just to sọ fáwọn èèyàn wa nílé ọ̀la olúkálukú jókòó sínú ilé ẹ̀ wọ́n lè fà yín jáde kúrò nínú yàrá yín ẹ̀ jókòó sínú ilé yín ẹ jẹ́ agbọ́ látọ̀dọ̀ bàbá wa Jimoh Ọláwálé ẹ bá wa mute lẹ́yìn yín ni àtúntà Denix lẹ́ẹ̀kan sí ẹgbọ́n sókè dáàdì. Hello, ẹ káàsán ẹ káàárọ̀ ẹ kálẹ́. ẹ rà sà. nǹkan tẹ́lẹ̀ kọ́ rẹ sọ ni pé kí ló dé tí ní level tí a dé sìn mo rí i pé ó dàbí pé a ní láti retrain àwọn tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn tó yẹ pé wọ́n gbé nǹkan kan jáde nínú media because a lot of things tí wọ́n gbé jáde àgbékalẹ̀ bí wọ́n ṣe ń gbé kalẹ̀ lóṣìíríṣìí kò ń ṣe bẹ́ẹ̀ yẹn ni ó yẹ kí wọ́n máa gbé kalẹ̀ yẹn kò yẹ ṣe pé wọn ò gẹ́ẹ̀tì mẹ́sẹ̀gì yẹn àwọn bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ yẹn kalẹ̀ wọ́n á rò pé at this level tá a dé yìí akínbákínì bọ̀ ó ti tó level pé one umbrella ó yẹ kí gbogbo wa wà lọ́ndà kí mẹ́sẹ̀gì yẹn máa jáde síta because lára ẹ̀ ní tí Mr. Koiki sọ pa Yorùbá World Media
because mo rí pé kì í tí message tí nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá wà àbí tí message bẹ́ẹ̀ yẹn bá wà gbogbo wa kò ní sí pé bóyá àwọn tí because tí bá sọ wípé gbogbo Yorùbá tó wà lágbàáyé ló fi gba Yorùbá media àti kanra wa ni àwọn kan wà bẹ́ẹ̀ pé wọ́n fara mọ́ wa but àwọn kankan tí wọ́n rí kò lè jẹ́ pé kí wọ́n sọ pé ó yá torí pé wọ́n kàn ní pé no àwọn pípé yẹn get it right but àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe rí pé kí ló dé tí gbogbo òṣèré wà níṣọ̀kan then nípa pé ká tún train ní ara wa yẹn ó ṣe pàtàkì àti tó level sí pé we just need to train ourselves pé nǹkan báyìí má ṣe báyìí kò ń ṣe pé a fi correct ẹni àbáfíjẹ́ ni yẹn ní àmọ́ a fẹ́ ṣàwọn àtúnṣe tó pé sókè nìyẹn lè understand bó ṣe jẹ́ so that àwọn tó wáyé pé ó súnmọ́ wọn ò ní máa fi bú àbáwọn tó yẹ kí wọ́n wo show ẹ̀ wọn ò ní máa sọ pé oh no báyìí kọ́ ni àti ìbúra wa àjẹsí sọ pé bóyá tábà sọ pé òkè ẹ̀jẹ̀ ká kọ́ ara wa ní kíní èèyàn ń kọ́ ìmọ̀ ni èèyàn dẹ̀ ń mọ̀ sí ní gbogbo ìgbà ọ̀rọ̀ ti ní ìyẹn then again nípa tọ́lá màá fẹ́ pé tó wáyé pé preparation ti wà àti kọ̀ọ̀kan ó yẹ ká ti ní calculation tó wá máa jáde sí nípa ọ̀rọ̀ ìbò publicity ẹ jẹ́ kí a máa ní fídíò àti ọ́díò ẹ̀ so that in both ways káwa gan máa circulate ẹ̀ ìyẹn lédè Yorùbá àti English because àwọn kan wà ní wa tó yẹ pé àwọn màmá wa àwọn parents wa wọ́n gbọ́ Yorùbá irú ìyẹn lè ká máa fi convince wọn kékeré yẹn kò máa wọnú media and ìkẹta tí mo fẹ́ sọ ó possible ó ṣe é ṣe but ọ̀nà máa bẹ̀rù bó ṣe é ṣe there is a way láti lè já communication Nàìjíríà ó ṣe é ṣe kò ṣe pé kò ṣe é ṣe pàtẹ wọn sọ pé yàn bridging ni but ó ti ṣẹlẹ̀ rí wọ́n dẹ̀ ti lò ó rí nírú àsìkò yìí tó ń pè preparation irú ìyẹn lẹ́ka ti dánwò pé gbogbo media wọ́n kọ̀ pé ó kọ́tọ̀ for 1 hour àwọn àdìpọ̀ lọ́ máa gbọ́ it has to happen lára àwọn preparation wa náà nìyẹn pé wọ́n fẹ́ ṣe ẹ wo bí àwọn lọ́la ń sìn àwa Yorùbá ṣì máa fẹ́ jáde àwọn tó lẹ yíbò ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń sìn àwọn ti kàkó pé wọ́n máa jẹ́ ikú àwọn pa wọ́n tó bá tí sójà kan bá wá pa wọ́n pé ládùúgbò tàwa o àwọn ò jáde àwọn ò ní population yẹn láti sọ pé ládùúgbò tiwa ẹ má wà àwọn yíbò ti rẹ́dí pèsè má wà sádùúgbò tiwa o a máa pa ẹni wọ́n dẹ̀ ti mí nẹ̀ wọ́n dẹ̀ ti rẹ́dí ẹ̀ so ìyẹn ni mo ṣe sọ pé tabari train ara wa kìíní àti circulate ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gan ni màá jẹ́ kẹ́gbọ́n mi Gbẹ̀du kọ́ respond sí the 3 questions which I know wà ní mọ́ ẹ̀rọ tó máa fi ṣàlàyé fún yín. Ẹ ṣé gan ni Daddy wa Jimoh I'm sure this is the first time to communicate àbí tí bá wrong. Yes, well, this is the first time mi ní ṣe kí ní Yorùbá in diaspora lórí Facebook. Okay ẹ ṣé gan ni and we appreciate it. Ẹ bá máa send the link ẹ sí mi náà káwa náà lè máa ká lè máa tẹ̀lé ẹ̀gbọ́n mi Gbẹ̀du mo wá ń do wà fún yín ẹ bá mi. ó sọ̀rọ̀ pọ̀ pépà ló máa ń kọ. ààrẹ náà ni pépà tẹ́kọ̀ ẹ̀ náà ààrẹ náà ni ẹ máa send ẹ̀ sí wa màá share email mi pẹ̀lú yín náà as well. ẹ ṣe kọ dájú wa àtẹ̀kù ọ̀rọ̀ tẹ̀sán sẹ́ni ẹ̀rọ tẹ̀sán yẹn àti látọjọ́ tó ti pẹ́ but Sasha àbúrò mi we have so many modern Ghanaian medias tó wà láàrin wọn but kò sí nǹkan tá a lè fi wọ́n ṣe ju ká fi wọ́n lẹ̀ because pẹ̀lú wàhálà kan dá sílẹ̀ láàrin wa wọ́n ṣe ń fún wa ní little bit of going up or going down wọ́n lé wọn kan dànù ọkọ̀ sì tẹ̀lé wọn àti ìsọ́sì mú àwọn lórí tábà nílé ká wò ní ọ̀dẹ̀ tó yẹ àwọn tó understand media yìí àwọn ọmọ tí bá rí media láti sọ̀rọ̀ ọ̀tún bá pèsè ní program ẹgbọ́n mi ọ̀rẹ́ lè media yìí wọ́n ọ̀tẹ̀ bá rí ẹni tó ń bọ́ta tó kọ̀ sọ̀rọ̀ tó ń ṣépè ẹ̀ ti wò pé eléyìí yẹ kó wà láàrin wa ṣé kò yẹ ìmọ̀ràn òkè kò tọ́ síbì kan àti bí mo yẹ sọ lẹ́ẹ̀kan ibi tá à ń lọ kò jì ibi tá a fẹ́ yà ló pọ̀ tàbádẹ́ ẹni gbogbo ọ̀tá rí yìí we won't be able to
ànílè dúró gbàdé dúró yìí torí àwọn akọ́ dúró tán. Àwọn kan lè máa fi wọ́n lè lọ gba 2,000 wọ́n lè gba 3,000 àwọn òkò tí gbọ̀ngàn tó lè ṣe pẹ̀lú àwa. Títí di àárọ̀ yìí wọ́n sì ń pè pé kí n jọ kí n ṣàtọ̀ pa Tinubu mo ní no mi ò ní sọ́ pa ẹ̀ because mi ò ní kankan tó ní èkó mi ò ní kankan tó fẹ́ sọ́ pa ẹ̀ tó bá yá ojú gbogbo yá jà. Nígbà tí Buhari ń bọ̀ ń jọ kí ní àdọ́sà pé kì bá ṣe pariwo fún ọgbà ẹ̀ náà kọ́ yìí. Ẹ ṣe wo kí ìṣọmọ 1983 yìí àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ìsà support everybody la need. Ẹ gbàgbé pa gbogbo wọn tó ń ṣe bọ́lẹ̀kájà àti tó ń ṣe ẹ gbàgbé pa ọmọ yẹn wọ́n pọ̀ wá láti ṣe wàhálà láti fún ìṣìbọ́lé méjì tí wọ́n nìyẹn ìmí ìlú wọn fẹ́ agbowó ìmí ìlú wọn fẹ́ jẹ orúkọ ìmí ìlú wọn kọ̀ fẹ́ kó fẹ́ ṣe kankan ìmí ìlú wọn dẹ̀ ti sọ lórí lẹ́gbẹ̀ẹ́ pé tó bá kù díẹ̀ sẹ́ẹ̀lì kó lọ lò fún ẹ̀ orí Facebook àbí íńtánẹ́ẹ̀tì ló máa tàn ibẹ̀ ló ti máa lò fún ẹ̀ tí o bá tí ì ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn kò ní wálẹ̀ kò ní ẹsìn kọ́tà lè dé sí. Àní mídíà àní world media níbẹ̀ wọ́n wá nígbà tí wọ́n ní pé títí wọ́n bá ti wọ́n mú wọ́n tún bọ́ta. So mọ́lẹ̀ tí bọ́ta kò sí kọ́tà lè fi wọ́n ṣe ju ká máa wù wọ́n lọ. Àlẹ́ lè stop wọn everybody ló ní right. O àlẹ́ stop ilé ìkó má ṣe Yorùbá nation. Ìrọ̀wọ̀n kan sọ pé bàbá ti stop ìyá yẹn kó máa ṣe nobody tó lè stop ẹ̀. Ó ní right láti ṣe nǹkan tó wù. Ọtí ibi tá à ń lọ là á máa gbájú mọ́. Ẹni mo lè dá yín lóhùn lórí àwọn question tẹ̀síwájú. Kí ni second question wọn yẹn náà? The second question again is got to do with the communication, which I believe again is a very sensitive area. Tabatemaso Onidel in life. I know there's a lot of ibi tí sọtẹ́lẹ̀ náà lórí program pé àwọn ọjọ́ kan wà yẹ kọ́ máa tan NTA kọ́kọ́ rí Yorùbá nation káyà wọn já kọ́pa gbogbo ìpadà again. I mean, the technology is there, but again, everybody ló ní expertise. Then irú the last one tẹ́ sọ pé irú èmi tó yẹ kí message jáde in either audio and video format pé káwọn èèyàn wá lè wà aware of what tomorrow is. Again, this part of why we are doing this, there's always been messages coming out, but I'm not sure I'm sure why is there not? They are doing their best, but the best can never be best. So we can only say that moving forward, communication is a very, very powerful tool. And what they did was what destroy Yoruba world media actually. You know, it was meant to be the push, but the first thing they did was to knock it off. Ìgbà táwọn ọmọ Yorùbá bá dẹ̀ ti sọ pé àwọn trust media kan torí pé kò support èèyàn kan tó gbé Yorùbá nation dání tí kò lè align pẹ̀lú kan táwọn bàbá yẹn gbé dání 35-page manual script ó wà lórí koikimedia.com ni àwọn bàbá kí tó yẹ kọ síta when we started the movement láti guide wa, but there is still the strong media. There's still about 40 of us that are still speaking in different shapes, different timing, and the numbers of our viewers are not very bad. The target might not be as every part of Yoruba land, but I can say that one or two things nípa Yoruba nation, but we can work on the communication, further. So just to answer, Mama, very respond again because we okay. Okay, she gone. Denix, one more time. Okay, Sheferes Okotiwale, she gone. Daddy wa Jim, but send email address me see so that tabari on communication, I will not lay it to an chat box. Denix, I'll call you one more time. Oh, possible or no? Well, I mean, we have few callers. Let's see if we can. I think it was just about. Okay, let me return to just two callers. Okay.
according to the passenger what is your Wednesday, your Sundays. Okay. You can watch the information from there. Ẹ má bínú ẹ̀ tẹ̀sí fẹ́ wọlé sórí Zoom yẹn because ẹ bá wọlé lè máa ń fi sọ̀rọ̀. Ẹ bá gbóhùn sókè ẹ tó ń pè ó ta tẹ̀ tá à ń bá sọ̀rọ̀ lórí line. Ẹ kálẹ̀ gbogbo lé. A kú ìdìbò tó ń bọ̀ lọ́la. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lálẹ́. I think majority of the nǹkan tí wọ́n ti sọ lórí Zoom, I think it's about rights. Ọ̀la yẹn á dá kí gbogbo àwọn tá à ń ṣe ti Yorùbá nation ká wo àrà tọ́lọ́run fẹ́ dá lọ́la. Because Baba Falana sọ kankan tó post jáde lórí media lẹ́yìn, and what he said is right. In a democratic country, wọn ò gbọ́rí kọ́ da military sí tàbí ẹni pé ọ̀fẹ́ lọ jagun torí election. So ìbéèrè tó máa bí ara wa ni pé nítorí títí ta ni wọ́n ṣe dá àwọn military sí tàbá yẹn. Ṣé láti fi dẹ́rù bà àwọn èèyàn ni kó má jáde lọ dìbò ni? Àbí ta ni wọ́n gbé ìbọn sórí àwọn táǹkì tó gbé sí ti yẹn? Ta ló fẹ́ máa yin àwọn ìbọn yẹn fún? So gbogbo àwọn kíní yìí ni ká fi sùúrù ká fi bí ara wa. Ẹ̀dẹ̀ sọ náà ẹ ní àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ń ṣe meeting pẹ̀lú àwọn ológun. Àtúnbíra wa náà ni pé kí ló lè fà á tí àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe meeting pẹ̀lú ológun? Ṣé ìsọgbọ́n ti meeting ọ̀hún là ń rí lórí àwọn títì lórí ilẹ̀ Yorùbá káàkiri tí ọkọ̀ páàkì táǹkì àwọn ológun sílẹ̀? Kí ló ń dúró dè? Ta ló fẹ́ bá jà? So àmọ̀ràn tèmi ni pé lọ́la yẹn ká ṣáà wo nǹkan tọ́lọ́run fẹ́ ṣe. Because géèmù tó ń play yìí ọ̀nà bíi 3 sí 4 ló kún sí. Wọ́n lè ṣe election wọ́n sìn kọ́ ní òkè ẹni tó bá wí ní ọ̀tọ̀ yàn pé òun ni ká jẹ́ kó jẹ president. Ṣé mo báwa ti dákẹ́ báyìí sí ìhà sọ̀rọ̀? Adẹ̀ ń pariwo for the last 3 years pé kò sí election lórí ilẹ̀ Yorùbá. So wọ́n ti ṣe lọ́kàn tí wọ́n ti subvert gbogbo ariwo tá à ń pa nìyẹn pé àwọn náà làwọn wí ní gbẹ̀ngbẹ̀yìn. Láì dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó wà lẹ́yìn iṣẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Ṣé ráwọn tẹ́ ń pè ní pásítọ̀ yẹn ìsìn ni Ọlọ́run fi àṣírí wọn ló fi ń wọ̀n sí gbogbo yín pé gbogbo ariwo tẹ́ ló ń pa ní church. Kí má sọ nǹkan mi, àwọn fake pastor lẹ́ tẹ̀lé. Àwọn tó jẹ́ wòlíì òótọ́, they speak truth and they can see into the future what is coming. Mr. Koiki, Yèyé Dára, gbogbo àwọn tó dúró lórí òtítọ́ tó rí ewu tó ń bọ̀ tó fi ń pariwo. Ẹ̀yin gangan ni wòlíì o. And what they call Christ, the meaning of Christ is truth. Òtítọ́ ló ń jẹ́ Christ. And the meaning of religion tó ń pariwo. There's what is called legion. Legion is a group of people. So tó bá ní religion, so form another group in the sense that àwa Yorùbá níṣẹ̀ǹbáyé kí ló ń jẹ́ Christianity, kí ló ń jẹ́ Islam? Ẹ̀sìn àbáláyé wa is spirituality. Tí àwọn ará bíbá ilẹ̀ bẹ̀rù. Torí agbára tí àwọn baba ńlá wa fílẹ̀ lé wa lọ́wọ́ tá a tẹ̀lé mọ́ lọ́rọ̀ ṣe dá ojú báyìí. Ṣé àwọn ọba tó ń fi ń jọba ń sìn? Ṣé wọ́n lè fi Ṣàngó àbí Ọbàtálá fi búra pé wọn ò ní da àwọn ọmọ ilẹ̀ lù? Tó dẹ̀ jẹ́ pé mi ò mọ̀ bí ó dalẹ̀ wa o. Ṣùgbọ́n tó bá mú wọn sí táǹsì kan ní kó wá búra táàrí tó sọ̀rọ̀ nù wọn. Ṣé rò bí àwọn máa láyà láti wá búra pẹ̀lú Ṣàngó tàbí Ọbàtálá? So àwọn
àṣà tá a fílẹ̀ nìyẹn tí irú ráhùnráhùn tá à ń forí kó sìn tó ṣe ráyè wọlé sí wa lára nìyẹn. Ni mo ṣe sọ́ngbà Mr. Koiki pé ṣẹ́rí a máa padà sẹ́sẹ̀ àárọ̀ ni. All of this is to learn a lesson. We were a great people. And àṣírí wa àtú síta. A kọ́ àwọn aráàta bó ṣe ń já ewé bó ṣe ń já epo. Ọ̀rọ̀ wa wá kò mọ̀. A lòdì sọ́rọ̀ Olódùmarè. So ìyá ẹ̀ là ń jẹ lọ́wọ́ báyìí ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ti dé ó ti sọ̀kalẹ̀ láti gbà wálẹ̀. So junction tá a wà yìí junction freedom ni ṣùgbọ́n bó ṣe fẹ́ ṣẹlẹ̀ ni èmi ò wá mọ̀ ṣùgbọ́n èmi ń gbàdúrà pé ìtàjẹ̀sílẹ̀ àwọn ọmọ Yorùbá kó má pọ̀ ní agbára Ọlọ́run torí wọ́n ti mislead enough of our youth. So gbogbo àwọn tó dẹ̀ máa jáde lọ́la tó máa láwọn fẹ́ lọ dìbò kọ́ lọ ń ṣọ́ wọn náà kọ́ lọ ń ṣọ́ wọn bọ̀ torí àwọn àbúrò wa àwọn ẹ̀gbọ́n wa náà ni ṣùgbọ́n àwọn òrojúrọ́ náà bọ́lọ́ ṣe fi ń mú àwa ẹ̀ because they said many will be called few will be chosen. So àdúrà wa náà ni pé kọ́ lọ mú wọn padà délé kọ́dẹ̀ látílẹ̀ kọ́ fọ́lọ̀ ẹ̀kọ́ ariwo tá à ń gbà ẹ̀ láti fi round it up. Kò sí bó ṣe fẹ́ ṣe o. Ọlọ́run ló ń bájà kò ń ṣàwà because the will of God will be done lórí ọmọ Yorùbá and it has been written and this is the time that is going to come to fruition. Ẹ ṣé gan Mr. Koiki. Thank you so much and that is a call there. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Gbẹ̀du ká tó máa dágbére fún gbogbo àwọn èèyàn wa torí ká lè tún lọ máa fẹ̀gbẹ́ lélẹ̀ lóòótọ́ ilẹ̀ ò tí ṣú púpọ̀ àmọ́ iṣẹ́ ṣì wà tá a tún bọ̀ wá ṣe lọ́la fọ́pọ̀lọpọ̀ ẹni tó bá mọ Yorùbá World Media ẹ bá a tún ṣàlàyé fáwọn èèyàn wa tó ń gbọ́ wa. Ló ṣe kó adúpẹ́lẹ́ gbogbo ẹ̀ tó join program àgbẹ̀ tẹ̀wò lórí YouTube àti tẹ̀wò lórí Facebook ẹ̀ náà wá ṣí àyẹ̀kí ẹ̀gbọ́n ilé ẹ̀kọ́ ọgbọ́n àti méjì nínú ọ̀tá sọ́lẹ̀ lórí kùjẹ́kùjẹ́ fáwọn nìkan. Ọ̀rọ̀ tí ọgbọ́n tó ṣe sọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ ni wọ́n ní kí ló dé bá ti da community síta. Ṣé ẹ̀yin ò tí ì mọ Nàìjíríà nígbà tí mínísítà bá da military síta báwo náà ṣe fẹ́ ṣe àkáǹtì owó? Ṣé ẹ̀yin ò wọ́n yẹn tó máa náà tó máa sọ pé ó kọ̀ sí wọn láti kó military yẹn síta tó bá di next week? Ṣé ẹ̀yin ò mọ̀? Okay. Ètò sọ̀rọ̀ tó ó dà pé the rest of the field padà di ẹ̀pọ̀ ọ̀gbọ̀dọ̀ fẹ́ sọ lọ́wọ́ pé. Ẹ jẹ́ ká unmute wọn. Ẹ bá wa unmute ara yín àti ní kẹ́ unmute látẹ̀kan ẹ sọ̀rọ̀. Kálẹ̀ sá kálẹ̀ mọ̀ kí gbogbo ẹ̀yin bàbá yín mọ̀ náà. Mo rí pé ọmọ òtí láti ìpínlẹ̀ mọ̀ ń sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n mi. Ẹ̀yin rẹ̀ jẹ́ ìpínlẹ̀ ara yín ìyá sí. Lẹ́yìn táṣà mo fi sẹ́ni mi sí bàbá gbẹ̀dú wà kí n ṣàkóṣẹ́ ṣàgbára kó ìdí. Ẹ̀kúṣẹ́ ọ̀gá bọ̀. Ṣé a rí ibi tí ìrìnàjò Yorùbá Nation dé dúró yìí? Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjì tó fì wá ó fẹ́ ká gbọ́n ni. Nítorí pé ohun tó ṣẹlẹ̀ wọn tó bá ṣẹlẹ̀ lẹ́ẹ̀mí ẹ tó yẹ kí position bọ́ sọ́wọ́ ẹ̀ tó bá lọ bọ́ sọ́wọ́ wrong person gbogbo ọmọ Yorùbá padà jìyà. Ṣùgbọ́n sì bá ṣe rí gbogbo ìrìnàjò yẹn ó ṣe rí Ọlọ́run fẹ́ ká kọ́ ẹ̀kọ́ ni pé àwọn kàńdá tó wà nù wa wọ́n sì kù ṣùgbọ́n ìyẹn ò ní dá wa dúró. Yẹ́rí kò ní sí ìbò máa wà threat ní fún Nàìjíríà nìyẹn kì í ṣe threat fún Yorùbá Nation. Wọ́n jẹ́ ṣe sọ ẹ̀ fún president mi lọ́la Yorùbá Nation máa dúró kò sí tó lè dá dúró. Èyí tí mo kàn fẹ́ ká ṣe ní àkókò ká dé dúró ni wípé ká bá pé 80% la strong tẹ́lẹ̀ ká lọ da ó lọ di 120% ká máa strong sí báyìí.
ìkejì ni pé ṣé gbogbo nǹkan tó display sí gbòòrò àwọn tí kò fi ní wá kó gbogbo ẹ̀ sí gbòòrò ẹjọ́ ṣé gbogbo kan tí gbogbo sójà nàìjíríà ní ṣó lè kọ́fà Lagos state ní ìgbẹ́jà ká kọ́kọ́ bí ìfọ́ṣẹ̀ lọ́wọ́ ara wa àbí ìsàní bí 35 local government ní Lagos state gbogbo tó ń kó pápátá sí ìgboro tá à ń rí fídíò ẹ̀ ṣé ó lè kọ́fà Lagos state nìkan so wọ́n ṣe film trick ni táwọn fúnra wọn bá rí wàhálà wọn á sá so àwọn fi ìyẹn pé nǹkan tí ibi tí wọ́n dé nìyí o ibi tí wọ́n mọ nìyí o àwa la máa lọ sí drawing board wa pé ẹ̀kọ́ mọ́ta láti síta báyà bí 100 síta ó kẹrin káwọn náà lọ fi kí a pé ó pé 1000 mọ́ta kìlọ́ ní. so owó tó kó síta yẹn ẹ má jẹ́ ká rí bí ìjayà ẹ jẹ́ ká rí wípé it's a part of awareness ṣé ẹni tó ń ṣe yẹn sì ó ti kó bá wọn ò mọ̀ ẹni lẹ́tà tó bá fẹ́ kọ́ ń sìn wọ́n máa include ẹ̀ sínú lẹ́tà àwọn pé ìgbà tó fẹ́ ṣe election ordinary election kan báyìí Nigeria government kó síta because of election so gbogbo fún yẹn evidence ni fún wa tó ti jẹ́ ká bá máa ṣe declaration so màá lọ gbogbo àwọn tó wà nílé ẹni wọ́n sọ pé òun fẹ́ lọ dìbò ló lè decide fúnra ẹ̀ àìsọ pé everybody sit at home nítorí everybody bá rí kó fara mọ́ wọ́n ní ìwọ̀nba ọ̀rọ̀ ó sọ pé ọmọlúwàbí tó bá dénú ẹ̀ adòdìndì ẹ̀dọ̀ wa pé a ní opportunity ká náà àwọn ọmọ tó ní kámẹ́rà àwọn ọmọ tó ṣẹlẹ̀ ní north side ààrí fídíò wọn ààrẹ ní tìbẹ̀tì ẹbẹ wá we know the way we use phone ìró dàbẹ́ yẹn pé gbogbo kan wá ń lọ viral jù ní nísàlẹ̀ ń bíbá ẹ̀ bóyá ọ̀dọ̀ wọn bóyá wọ́n block internet tó ààrẹ sọ so mo rọ gbogbo wa àwọn tó wà nílé ẹjọ́ ẹ má yẹ kí nǹkan tó kó síta ó dẹrù bà yín ẹ̀yin kẹsọkàn akin torí ìjà ń bọ̀ wòtòwòtò ń bọ̀ ẹ má jà tara wa pé kò ní sí wòtòwòtò yẹn ó máa di gbàásìgbò bẹ̀ẹ̀kí tó ń ṣe yìí á jẹ́ ká pìpíà láti rí gbàásìgbò wa successful ṣe ọlọ́run bá ràn wá lọ́wọ́ kó ṣe sàn. ẹ ṣé gan ni bàbá wa thank you so much. I believe we've been able to clear the last reportage is nílé ìgbẹ́ anybody wọlé mọ́ torí pé tá a bá gbé wọn lé ẹ̀tún ní ìbéèrè adẹ̀fẹ́ end broadcast torí àwọn tíìmù àdẹ̀lẹ̀ mo ti drain gbogbo battery wọn ó yẹ pé battery wà on full charge for backup fún ọ̀la. I'm not sure if Afolabi is still in the house with us. That's one of our last report. Afoya, I think I can cite him there. Ẹ bá wa sáré fún wa ní latest update. Ẹ má dárúkọ location yìí, but inú Èkó gangan làwọn wà. Kí ni the current feelings as at now ní 10 p.m. local time ní Nàìjíríà? Ẹ má dárúkọ àdúgbò yìí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ níbi tó bá ti ń bọ̀ wá ní dídé àsìkò yìí. Lálẹ́gbàá alákòókò tension arise right now ní Èkó torí wọ́n sọ pé by 12 o'clock lẹ́yìn kò ní sí movement mọ́ ó tún di ọ̀la after election kí movement tó wà and again láti nǹkan bí ìrọ̀lẹ́ yìí gbogbo everywhere wà busy ọjà ní o àwọn yòórí cash wọ́n try to transfer àwọn tó fẹ́ ra nǹkan sílé each junction we were very very busy and try to rush láti lè get one or two things wọ́n lè fi stop sílé and again ó ní àwọn area àwọn tẹ́ pé àwọn sójà àwọn on patrol around 6 7 yẹn so and again onílé tí àwọn èèyàn most of èèyàn tí mo mọ̀ ládùúgbò àwọn yóò jáde so a lot of people wọn náà wò ní jáde àwọn kan tó kọ àwọn máa jáde àwọn kan lè ṣáà láti tún travel lọ síbi tí wọ́ọ̀dù wọn wà láti lè sùn bẹ̀ lálẹ́ yìí torí pé kò ní sí movement tó bá ti di 12 o'clock wọ tó bá tún máa di ayé náà kò ní sí movement mọ́ pé bọ́ ṣe announce but tension arise tension wà gan-an ní each junction sí bus stop ní sí other location ni so àwọn èèyàn ń bẹ̀rù lọ so tó bá di ọ̀làṣà àwọn máa mú àwọn àfi àwọn aṣáájú wálé dìde àwọn aṣáájú jẹ́ kí
jẹ́ kí a mọ̀ nǹkan tí ó lè ṣẹlẹ̀. So ẹ ṣe gan, ọlọ́run wà pẹ̀lú wa o, ìlú á gbé wa o. And this has been all our reporter, and there are also some that are just on a standby. Lágbára Ọlọ́run wá mú live footage wá tí ẹ bá rí lórí NTA, mo lè guarantee pé lórí Koiki Media wà kàn ní sọ location tí ó ti máa jáde ni. Ẹ jẹ́ kí ẹ̀gbọ́n mi bá ń kí gbogbo lé, mo kí ìyàwó Àdìgún, mo mọ̀ pé wà ń bẹ̀, mo kí gbọ́ etí ẹ̀ wà ní wọ́n. We have 30 something, but we are about 31 now, so not too bad. And we are full on all our mo kí gbọ́ etí ẹ̀ wà ní Owódé, broadcast máa jáde náà ní gbogbo eré àyìn lọ́la, gbogbo ilẹ̀ Yorùbá níbi tá láwọn ẹ̀ka wa sí. A máa ṣí Zoom lọ́la náà, so ẹni tó bá join wa ẹ kàn lè tàn kámẹ́rà yín, Mr. Koiki àdúgbò mi gbogbo ẹ lọ báyìí ní o. And because of a lot of other reasons, a máa tètè wá lọ́la, ìyẹn mo ṣe fẹ́ tètè make sure pé mo wọ bẹ́ẹ̀ lálẹ́ yìí kí lè tètè dìde lọ́la kan gbára Ọlọ́run. Ẹ̀gbọ́n mi bá mi kí gbogbo àwọn èèyàn wa dáadáa ká tó máa play anthem wa ká tó wá máa dára gbé. Ẹ ṣe nǹkan gbogbo ẹ̀yin tẹ́ join ní movement. Mo fẹ́ sáré sọ̀rọ̀ láti ti gbogbo àdúgbò ìyá mi wá tọkùnrin àwọn ọjọ́ síbẹ̀. Mo fẹ́ sọ kí nìkan fún yín tó bá máa tásìkò bá máa ṣe rálì títí wa. Ṣẹ́rí tá a bá pé 2 million lórí ilẹ̀, kò sí nǹkan kan tábí kankan fẹ́ ṣe níbi kankan. Tá a bá pé ká jáde pé enough is enough. Ká pé at least 1 million ní gbogbo àdúgbò, kò sí nǹkan kan tábí fẹ́ ṣe. Á ní nǹkan kan máa ju mọ́tò wọn lẹ̀ mí. So àsìkò yẹn dẹ̀ ń bọ̀, àsìkò yẹn lè máa ṣe dé ìgbà àti ó kí gbogbo ẹni tẹwà lórí ètò ìlálẹ̀ ẹ ṣe kan. Ní ọ̀la ẹ lè ṣe wá láǹfààní kan, gbogbo yín tẹ bá ti lọ fẹ́ jáde àti tẹ bá wà wájú ilé yín, ẹ kàn bá wa tọ kámẹ́rà lẹ̀ ẹ̀pà iwájú ilé mi nìyí o, kí gbogbo àgbè kárí pé bó ṣe lọ ládùúgbò mi yìí, gbogbo àlejò ṣiṣẹ́ yìí papọ̀. Ẹ̀rọ tó bá dẹ̀ ń jà lábẹ́ ládùúgbò ẹ bá rí fídíò kan tí mo ṣe lórí program mi last time. Wọ́n yí ìbọn ní abẹ́ mọ́tò ní kí ẹ wà lóde rékọ́ọ̀dù. Tó ní abẹ́ mọ́tò ní wà tí mo rékọ́ọ̀dù yìí o. Ẹ wò wọ́n yí ìbọn lókè lọ́wọ́ ọ̀gá kí ìbọn bá wọn. Ó láti kó sábẹ́ mọ́tò ẹ̀ tó bá wà rékọ́ọ̀dù ẹ̀ láti wò ayé gbọ́. Gbogbo ara níṣẹ́ ìlànà ṣe papọ̀. Iṣẹ́ kó yìí kì í pọ̀. Kì í ṣiṣẹ́ ìgbẹ̀jú bẹ́ẹ̀ ni kì í ṣiṣẹ́ wọ́n fi ń jà nìkan. Iṣẹ́ gbogbo wa ni. Fún àǹfààní ìtẹ́ tí ìgbọ́n pa wọ́n mi jà. Ọ̀ọ́ pè ní wàhálà mi jà. Wọ́n mi jà ṣiṣẹ́ wọn lọ. Wọ́n ṣe yan new chairman mi ní ìkẹta ni. So wọ́n ń ṣiṣẹ́ wọn lọ bó ṣe yẹ kó ṣe wọn sẹ́yìn anybody. Ẹ̀yin Yorùbá ni wọ́n wà. Ẹ̀yin Yorùbá tó ń sọ tọ̀rọ̀ òun ni wọ́n mi jà wà. Wọ́n mi jà ò sí lẹ́yìn alábòsí. Àpòsí tá a sọ títí dé kọ́ ni ẹ ṣe mọ́. Wọ́n mú àwọn distẹ̀ níjẹta nílá ibi tí ìrìnsìpò àwọn distẹ̀ yẹn ibẹ̀ lọ́ti máa ṣe fún wọn. Nóòtù ti jáde láti jọ tọ́ọ̀sì pé ọ̀yẹ́ bá ti gbà wọ́n náà dé ilé láti 2 weeks ago láti bá wọn fẹsẹ̀ sí kí ni wọ́n gbé wá wọ́n náà wà kọ̀ọ̀kan láti lọ wọlé àdé ìbò wọn látọ̀ wọn. Àwọn ọmọlọ́mọ ṣì wà bẹ́ẹ̀ o. Lágbàjọ ṣe bọ̀kan kájọ́ sára wa ní ọ̀bọ̀ ìsìn ẹ̀ tóbi yẹ oníyàpá mi máa ti dà ní. But àwa Yorùbá náà dúró fún gbọ́kọ̀ ju Yorùbá lọ. Àwọn tàbá dẹ̀ rí tí wọ́n ṣòtítọ́ bí bàbá wa Pòfẹ́sọ̀ àti Sunday Ìgbòho a máa tì wọ́n lẹ́yìn. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé lóòótọ́ náà ó gbé dání tó mọ̀ pé yóòótọ́ tó mọ̀ pé yóòótọ́ gidi. Jẹ́ ká bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀. Àwọn òbá lábòsí ṣe. Mo lọ sí mítìn kanjọ́ kan, wọ́n bẹ̀rẹ̀ mítìn, wọ́n lọ bẹ̀ ṣe rálì, wọ́n bẹ̀ ṣe gbá kan. Ìrẹsì tẹ́lẹ̀ kan máa sọ bẹ́ẹ̀ ni pé ẹnìbọ̀dì tó bá ti nínú mítìn nínú rálì tó fẹ́ ṣe wọ́n gbọ́dọ̀ ṣe wọ́n gbọ́dọ̀ kí orúkọ Ìgbòho. Wọ́n ní kí ló ní kí wáyé. Tí ò bá ń ṣe Ìgbòho ni ṣé wọ́n lè mọ ìbò ni? Àbí Koiki tí mo purọ́ ni? Ẹ parọ́. Ṣé ìgbà tá a bẹ̀rẹ̀ sí fẹ̀mí ṣe pé ká sọ sọ́ọ̀lì fún wọn náà bí bí wọ́n tẹ̀ mọ́ kí sórí ti bẹ̀rẹ̀ jọ pọ̀? Nígbà tá a bẹ̀rẹ̀ fún àwa 10, àwa 15, àwa 20 táwọn máa lọ kiri láti ṣe rálì.
tó máa ṣe rálì tó máa pọ̀ jù bẹ́ẹ̀ yẹn máa pọ̀ jù ní 30 or 50. Nígbà tí gbòòrò borí wọlé dé nǹkan change. A bẹ̀ sí ní 200, 300. The last one is actually UK we have up to 4,000 people àti mo kúrọ́. Bẹ́ẹ̀ni. So tí o bá ń ṣe Ìgbòho ní báyìí àti fẹ́ dé orúkọ Ìgbòho ní báyìí àti fẹ́ dé níta dé yẹn. A ní Ìgbòho kọ́kọ́ fúnlẹ̀ kò já wa fúnlẹ̀. Òun náà ṣe ti tiẹ̀ ní Nàìjíríà tó jẹ́ òun yàn lójú. Ó wá dé ìsìn ìtàn ìwọ àti ìwọ olùwà ń ṣépè fún. Àwọn orí inú ẹ̀ o. Nǹkan tí ò tẹ tó rí proof tí ò tẹ lọ́rùn olólọ òun ti gbowó oníbàbá kí tó yẹ gbowó nínú bí ìfẹ́ sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ìbò máa sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tí máa tó jáde yìí wọ́n lọ bọ́bìnrin kan wá obìnrin yẹn ní Amẹ́ríkà wọ́n fún bàbá kí tó yẹ ní owó láti ra ilé fún fámílì ẹ̀ bàbá lọ́wọ́ yẹn sórí Yorùbá nation tẹ́ẹ̀ bá gbọ́dọ̀ ẹ lọ gbọ́ torí tí ẹ bá lọ gbọ́ bí a bá yàn jẹ́ atúmù kọ̀mí tó máa fi tó ní tọ̀hún ṣe. Àwọn òsínfẹ́ kò sí. Òótọ́ ọ̀rọ̀ làwọn bàbá sọ. Àtẹ̀lé gbé sóòótọ́ rẹ̀. Bàbá rí ẹ tó bá wá tó bá gbé nǹkan gidi dání. A máa sọ pọ́ọ̀tẹ̀. Ọ̀tá bá rí kéyìn tó gbé dání yẹn. Òun ṣe gidi mọ́ kí Adama tàbí lẹ́yìn torí òun ìwà ń ta nǹkan sínú aṣọ fún wa. Ìkọ̀sí gbàtàgé 5 dájẹ́ 6 tá à ń ṣe kiri àtàlítẹ́ níbọ̀dì ni. So mo bẹ̀ yín ni ní ọ̀la ẹ play same game. Ọlọ́run ló máa jà fún wa. Ọlọ́run máa fi ọ̀nà wá. Pé a ò ní structure yẹn pé àdánù ó ń yí. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì náà bá lò pọ̀. Lápẹ́ UK àbí Amẹ́ríkà ní ìsinsìnyí tó bá yí sábà gbogbo pé báyìí la fẹ́ ṣe. But à ń kọ́ sí ìsìn wọn, wọ́n sì lè sí ìsìn wa náà. Ká ní èrò, tàbá ní enough èrò tó máa tẹ̀lé wa. Ìgbà yẹn gbọ́ngàn ní gọ́ọ̀mẹ̀ntì abẹ̀sí máa ní ìsìn wa. But àgbà ní èrò tó máa lè pe agents wa ni. Ìkọ́jà lè sọ fọ́wọ́ ọ̀yọ́gbọ́n ojú gbogbo wọn sì ní pé táyà pé ẹ ti darapọ̀ mọ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ìbò. Káwọn sọ wípé Yorùbá nation wọ́n ti máa orí àti máa fọ́ wọn. Wọ́n ti máa ṣe pọ́npá ẹ̀ o. Anyway, ẹni gbogbo wa lọ sùn. Ní ọ̀nà àtọ́wá ti tọ́ Zoom gbogbo wa máa translate láì lórí channel wa. Láti everybody ọmọlé ẹni tí tó bá dé tó fẹ́ tó jáde gbogbo wa ní àdúgbò ẹ̀ káti ẹ̀rí bó ṣe ń lọ. Ọmọ pé àwọn akọ̀kọ̀ náà àwà ní ọ̀nà ìfúnọ̀ láṣọ gbogbo àgbé yìí tó ṣe lọ. Ẹ ṣe gan ni mo kí gbogbo ẹ̀yin mothers wa tí ẹ wà tẹni tó dá sí àtẹni tó bá wa dá sí mo kí ìyàwó Fatima lẹ́ǹkan sí àti ìyàwó Àdìgún ní Manchester àti ẹ̀yin aunties wa mo kí yín bàbá wa Jimoh Ọláwálé ẹ̀yin ẹ̀gbọ́n mi àbúrò wa Yonkan mo kí yín mo kí gbogbo wa Young Sweden àti ìyàwó Linda Oyegun Afọlábí mo kí gbogbo ẹ̀yin team wa lọ́la like I said we will have a link probably maybe we will keep that link within the media. But we see how it goes so that our medias are not if they have to broadcast. But we will see. But definitely, I'm going to transmit the Zoom not Lola. I'm going to play Asiawa. Akukuru mi, ma reduce volume yẹn tó rárí wẹlé lọ pàṣítà púpọ̀ kó má lọ di wa létí. Àwa ọ̀mí ti gbogbo ara wa ẹni tó bá mọ̀ ẹlòmíì ò tí mọ orin yìí ẹjọ́ ó wà important pé kí gbogbo wa ká lọ mo bá ṣe máa mọ orin yìí wà very very important èmi náà àwa náà lẹ́nu ẹ̀mí bẹ́ẹ̀ tó ń kọ́ orin Wàsíù ni àdẹ̀gbọ́n orin Wàsíù for now at least anthem wọn ni and on that note adúpẹ́ fún náà ọba tó fún wa ṣe lálẹ́ mú kí gbogbo ẹni tí ẹ wà lórí platforms náà ní gbogbo ibi tẹ́tí gbọ́ wa Instagram tẹ́tí kú ó ṣèpà ti ṣe 4 hours already so adúpẹ́ lọ́wọ́ àwọn náà tí wọ́n bá wa darapọ̀ mọ́ mo kẹ́yìn tẹ́ wà lórí Mixlr ẹ jẹ́ kí gbogbo wa bí ẹ̀gbọ́n mi pẹ̀lú ṣe sọ the only thing tẹ́lẹ̀ fi help wa èyí tẹ́ wà ń lé fóònù yín quick video ẹ bá ti ń ṣe pápápá ẹ lè send ẹ tó bá tẹ̀ fẹ́ mú yín gan ẹ send ẹ sí wa àní kí ọ̀kankan jáde lọ́la o ẹ gbọ́ wa dáadáa àní kẹ́ jáde lọ́la but for security reason bí a ẹ rí pé sójà fi ń yìnbọn pààyàn ẹ record ẹ sáré send ẹ sí wa kẹ́ delete ẹ kúrò lórí fóònù yín
torí pé fóònù yìí gangan ló fi mú lọ́la and that's what they're going to do. And on that note, mo kí àtọ́ bíbí lọ́mọ náà kọ́ mo ti rí lógo wọn. And on that note, ẹ jẹ́ ká play anthem wọn. Orílẹ̀-èdè àgbéga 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 ìgbàgbọ́ láti bẹ̀rù ṣiṣẹ́ ìṣọ̀kan ìkẹjẹ tó wọ ẹ ṣe gan ni o àní rí wàhálà ìbò adúláwọ̀ ọlọ́run máa fi fẹ́ ṣọ́ wa kọ̀ǹténà kan tó tún jábọ́ ní ojú ẹlẹ́gba but information is saying that nobody have died but I can confirm that ní ojú ẹlẹ́gba kọ̀ǹténà kan tó tún dàwó ọlọ́run máa fi fẹ́ ṣọ́ wa ní location 419 so àrírí jù bẹ́ẹ̀ lọ mo kí gbogbo alẹ́ kan sí o and on that note we will end this Zoom transmission bye for now ẹ keep ẹ òun náà la máa fẹ́ ló lọ́la lágbára ọlọ́run ó dàárọ̀ bye for now. Ó dàárọ̀ tó gbogbo ọmọ káàárọ̀ òjìrè ibi tí a máa rí mọ ní ìní nìyẹn ẹ darapọ̀ mọ́ wa lẹ́yìn ọ̀la ní agbára tẹlẹ́dùmarè ọlọ́run máa fi ṣọ́ọ̀ṣọ́ wa Koiki Media live as we end this transmission from this part of the globe kákọ̀ play orin bàbá wa Ìgbòho Òòṣà and then we will now end it jẹ́ kọ́mọ̀ ilẹ̀ Yorùbá.